So I'm speaking on from the temple of truth. People are on standby. The rebels are on standby. They will. It will come. Except they don't fall to that trap. They charge the case to court before everything get messed up. Yeah, they didn't want me to say it, but I asked. They give loyalty to the extreme to Asiwaju. Not because I am trying to be political, because to be loyal to me, I'll be loyal back to you. To be shadada to me, I'll be good to you until you mess it up and prove to me that you have no reason to be with us. So it's a deliberate attempt. Like make sure but she just very, very efficient. Kobo baba. Kobodo. Come on, boy Sauku. Come create Orori and Mubad. But this is your burial ground. Or whatever it is, Tobamashi. I don't know how they do their stuff, but she shall I. Then they will pray. That's why people are potent. Oh my shagidi. We have to bring it out so that they will have the traction at the and the controversy to Ekofu. Then case in Jipada. The public will like, yes, this is the right thing we are so this is what they are doing. So Ashiri, I want to shake at Joba, Ashiratu. Then the question is, then the government will now be seen to be say, Sheripe losing the day now. They are now seeking spiritual justice because they feel that you are unable to give the right justice. Part of the things now international community must sign. But the public are really doing everything to say they want this justice by all means. I mean, I need you to body. Say me, me, she unifa, me, she unifa. In no go me, Timoki dada. Bible ti mo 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 ti gbàgbé ọ̀pọ̀lọpọ̀ to respect mo ti lọ church. Mo ko mo di wa, ìwà mi o clean. Ìwà le mi ni, ìwà lẹ̀sìn tèmi. Mi bá te yan jẹ́, mi mú nǹkan ní nǹkan. Mi ṣe kó máa lọ gbàràdá, mi ṣe kó lọ wógún kìkì, mi ṣàwòrò, mi ṣe lẹ́yìn normal má bà tèmi jẹ́. Ìyẹn wà ńlẹ̀ dáadáa, ó pọ̀ ńlẹ̀ dáadáa, pé mi ní tán anybody. Èèyàn kọ́ lè máa gbójú kúrò kó máa wọ ẹlòmíì pé ọmọdé làwọn eléyìí, ẹni tó máa fi ṣe wọn kó bá lọ́wọ́. Because on a very good day, ẹni tí ó yẹ kó fún l'audience àbí kó bínú sí àbí tó wọ́n kéwòn ilé kan ṣe bálabàlá ó pariwo bẹ́ẹ̀ kò ní relevance, you look away. Because not everybody kò ṣe gbajá tó bá ń gbó ló máa ṣe kí ló máa sọkò sí. You waste your time. Nkárèrè lásọ̀rọ̀ sọ́bọ̀tò torí tó ń bá ti sọ̀rọ̀ àsọtọ̀ ọ̀rọ̀ ló wá tún sọ tó wá tún fi tọrọ ṣe àsọ̀sọ̀tọ̀ ọ̀rọ̀ ṣòun ló padà bú lọ́wọ́ kórí màmá ṣe wá bí ti Bánkárèrè. Bánkárèrè ṣèrí Bánkárèrè lásọ̀rọ̀ sọ́bọ̀tò torí tó ń bá ti sọ̀rọ̀ àsọtọ̀ ọ̀rọ̀ ló wá tún sọ tó wá tún fi tọrọ ṣe àsọ̀sọ̀tọ̀ ọ̀rọ̀ ṣòun ló padà bú lọ́wọ́. All right, ladies and gentlemen, we're still on justice for Mohbad. Wọ́n dé sọ̀rọ̀. Wọ́n á parọ́. Àní kì í ṣe bí Yomi yẹn ni, kò kí ní kàn ni. Marry justice ten sasuno òkùnkùn ten tafa sunu mọ́lẹ̀ ẹ ti ń tọ́jú ilẹ̀ mọ́lẹ̀ o àwọn tó nílẹ̀ àwọn ò nílẹ̀ àwọn tó láyé tí wọ́n ti wá ń dìde báyìí wọ́n ti ń fẹ́ máa gbèjà arákùnrin yìí o èèyàn kú òmíì pé bóyá àwọn ayé ò lè dìde kó gbèjà o àti ké gbàjarè síta ẹ̀yin tọ́lọ̀ ń gbélé ayé lọ́wọ́ ẹ̀yin onímọ̀ pastors àfáà ẹ̀yin oníṣẹ̀ṣe ẹ̀yin onífá ẹ̀yin bàbá ẹ dìde ẹ wá gbèjà arákùnrin yìí ẹ wá gbèjà o ẹ wá dáná fún àwọn tí ó pa Mohbad ẹ wá ṣe oúnjẹ fún wọn tí ẹ̀yin ayé bá dìde tẹ́ bá dáná fún wọn wọ́n máa jẹ lájẹbí ni o
wọ́n á jẹ́ lájẹṣẹlẹ́yà ni o wọ́n á jẹ́ báyìí ìfẹ́ mọ pò tó nítàn wà lórílẹ̀‐èdè nàìjíríà ó máa jẹ́ lájẹtẹ́ ni o ohun táwa ń bẹ̀yìn kékeré á dìde ṣe nìyẹn because as it is now wọ́n kàn ń ṣọwọ́ agbára lónìí. The Mohbad case is direct and very clear. It's quite unfortunate. Àwọn tó gbójú okùn lé wọn jẹ ní àgbà wọn dalẹ̀. And when you look at it, let's be honest with ourselves. Ó tọ́ ilé ẹ dìímú sọ́wọ́ sí. Kí lè máa jẹ́kọ̀ọ́ fún gbogbo ẹ̀yin tẹ jẹ́ èèyàn lọ ayé. Ẹ wo love. Mohbad yẹn humble. Gbogbo èèyàn ló like Mohbad yẹn. Look at how many people are fighting for his justice now. So what is the definition of their love? Onírẹ̀lẹ̀ tó ń pariwo. Ó fẹ́ kí gbogbo ayé like ẹ. Ó ṣọ́pọ̀ tó bá kú bí Mohbad bó ṣe pa Mohbad pa ìka yìí. Àwọn tó ń sọ pé ìdí táwọn ṣe like ẹ humble ó ṣe kíní kan ṣé wọ́n lè dúró wọ́n lè fẹ̀mí rọ báwa ṣe fẹ̀mí rọ. I didn't see him physically in my life. But we want a system that can fight the way we are fighting now. That is the message. Let me pass. I don't need to be his friend. I don't need to have dined with him. I don't need to have said I love you. Òyìnbó ò rí mi kò ní rí mi rí. Òyìnbó tí ò rí mi rí tí ò mọ̀ bí tí mo wà tí ẹ bá fọwọ́ lágbá mi lójú kò rí mi rí kò mọ̀ bóyá mo like òun kò mọ̀ bóyá òun like mi. Á dúró ní dúró ṣọmọ ẹ lú àbí because he is part of the system that believe that I deserve justice. I don't need to come and say I like him. Don't àwọn èèyàn lè kọ́ like yàn. Àbòsí ni pé máa sáré kọ́ like yẹ. You don't have to like you. Just do right by their side. Torí àwọn tó ń pariwo èèyàn báyìí lọ like jù àwọn tó ní 10 million followers. Ìwọ pàdé àgbákò ayé máa kẹ̀yìn sí ẹ straight. Ìwọ ní problem ló máa mọ̀ pé likeness yẹn ó níbi tó dé. I'm not doing this because I like Mohbad. I'm doing this because it's the right thing to do. I don't have to like him before fighting for him this way. Ìyí tó máa fi yàtọ̀ sí tèmi fi yàtọ̀ sí nìyẹn. Ẹ̀yin lẹ believe pé you must deceive people to be loved. Tó bá ní orúkọ o lè fi jà fún tó lẹ́tọ̀ọ́ àti tó right because ibi tẹ́lómi ti lọ ní orúkọ ẹ̀ ibi tó ṣe kíni tó wà very sensitive ibi rọ́ ni any small thing bá orúkọ ti lọ ni kò lè jẹ́yàn mi lọ ṣoògùn òkìkí mi lọ fọwọ́ mi fà gàngàn mi ò ṣoògùn awóró mi lé nǹkankan mi wá kí n lówó òjijì mi ń ṣe mi ò ń gbàdúrà sọ́nà ẹ̀yàn báyìí o jẹ́ kó máa fún mi lówó mi ṣe rí Ọlọ́run bless me jẹ́ rówó jẹun jẹ́ rówó ṣayé period anybody tó bá rán sí mi ni kó lè mọ̀ pé mi ò ní wọ́n kọ̀ decide nínú ẹ̀ pé o tó bá ń fún mi lówó tẹ́lẹ̀ kọ̀ decide pé ó fún mi kò sí náà tó máa ṣẹlẹ̀ kọ̀ decide kó ṣe pé okay in the next 2 years mi fẹ́ sọ fún it's your decision tó bá assist mi ó wù ẹ́ ní kọ̀ like mi ó kó mi jẹ ni natural kò sí náà tó jọ mi ń ṣe torí mi ń ronú mi ń lálàkàlà when I used to live in Ṣómólú mi ń tilẹ̀kùn lé mi because mi lé nǹkan tó lè jẹ̀mí mi lọ òun ló fi jẹ́ pé mo lè ṣe ensars ṣe kéésì bàbá ìjà ṣe lè mo tún tẹ́lẹ̀ bá ṣe lọ́tọ́ àtúbọ̀ sí mi àdèmàwà ní industry tọmọ yẹ lómi bá dánwò àwọn lọ nìyẹn o cause ibi tó ti lọ wá orúkọ wọn ibi ẹlẹgẹ́ ni ẹni hit báyìí àwọn lọ nìyẹn èmi kọ́ ni mi ò jẹ́ kọ́ rí mi mú láti ọjọ́ yìí ẹ mọ̀ yìí látòrí kéésì ẹ wo látòrí kéésì bàbá ìjà ẹ wò láti ensars náà tí wò pé Yomi yìí ọbọ yìí kò ní pẹ́ kú èyí pé Yomi yẹn kò lè last gbogbo àwọn tó sọ Yomi ò lè last majority wọn àti kú ṣáájú mi wọ́n fẹ́ Àfọlábí ò bá wa ṣe ensars kò jà fún bàbá Ìjẹ̀ṣà ọwọ́ ẹ̀ mélòó la fẹ́ kà ní Adépèlé tọ́lá ẹ̀ kó wọ́n lórúkọ in fact àwọn mílíọ̀nù sọ pé lórúkọ jù mí lọ they might have even tweeted wọ́n lè ti post gan pé kọ́ fi pa lówe fún yín Yomi yẹn ẹlòmíì bó ṣe wà yẹn kò ní pẹ́ kú ìjọ tó ti ń retí ẹwọ ọjọ́ tó ti ń retí most of my colleagues ẹ mọ̀ iye àwọn host kan tó wà ń bì ẹ mọ̀ iye àwọn àgbàlagbà tó jẹ́ pé àwọn ọmọ tó bí gan wọ́n ti gbègbó sórí ara wọn wọ́n ti dá owó sí wọ́n ń retí jọ ọya couples ẹ̀rí wèrè bọ́ọ̀yà àrífà yẹn ẹni tẹ́mi yọ kókó má bàa rẹ́wọ̀n yìí tí mo tún kúnlẹ̀ fọlọ́pàá mo tún mú owó mi lẹ̀ mo ṣe gbó nǹkan òun ló ń lọ lẹ́yìn kọ́ta mi ṣáà lè rẹ́wọ̀n yìí ó tún di tàbújá náà mo tún dé sẹ́kọ̀ọ́ èmi ń fèsì ọ̀nà London wọ́n ti dẹ pápẹ́ kí ló kọ́ bẹ̀yẹn alágbọ̀n òun ló kọ́ bọ́ta wọ́n máa tó arrest èèyàn kan ohun tí ò ṣẹlẹ̀ mi ò ṣe frog jump ọlọ́pàá ní kí ló mi ṣe fún frog jump 45 tí n bá bọ́ta station yẹn
tọ́lọ́ ṣe tí mo jáde lóye mo fi gbogbo wọn tí mo ní mo fi búra nílé ayé mi máa wádìí onítàn délẹ̀ mi ò lè wá jẹ́ last thing tí máa ṣe nìyẹn o pé mi ò ní pa gbogbo ìdílé onítàn yẹn máa parun mo fi Ọlọ́run bá búra bí tí mo bá láìfù dé yìí o mi ò lè sọ gba tí mi bí tí mo bá láìfù dé yìí ẹ̀yàn á ṣe mi bẹ́ẹ̀ tí mi ò jalè tí mi ò mọ̀ọ́mọ̀ gba owó pé o fẹ́ fi ọwọ́ agbára o ń ṣe ọlọ́pàá mọ́ lójú mi you are a criminal you are a kidnapper and I will give it back to you the right measure màá make sure pé mo wá délé onítàn yẹn ìyàwó gbogbo tó lọ́mọ sí o ìjọ kan náà ó máa go down I might kill myself afterwards but pé mi ò ní gbẹ̀sán yẹn kò possible tó bá jọ ga àwọn bó jẹ́ DPO ni bó jẹ́ commissioner ni màá wá di kọ́lẹ̀ màá make sure pé bó jẹ́ kí n sanwó fún yàn ni pé I want them down the same time and I will kill myself and I will go and I will put a note down because how can you dehumanize me that way for what pé èèyàn kan sanwó fún ẹ bí kò ṣe mí báṣubàṣu mi tí mo bá life day ọwọ́ a máa jẹ́ fún wa ni tó bá ti wá jẹ́ pé ó dé level yẹn oníbàkan ló ṣe jẹ́ ni màá sáré spiritual remedy màá kọ́kọ́ ṣe màá wá spiritual justice tèmi màá ṣe wá ṣe physical tèmi mo follow my brother that's what I would do. So for that guy to come up and say it àwọn host kan dẹ̀ fún ní audience you can see how disgusting they all be irú èmi ó wá rí dínkù èmi if I can fight I'm fighting for somebody that has been his right is being abused wọ́n wá ṣe èmi bẹ́yẹn mi wà ní jà mi ní kú síbẹ̀ èèyàn tó lóun wá ohun IPO kéèsì gan tó ń ṣe kéèsì lẹ́yìn tó tá à ń ṣe lábújá lọ lọ́wọ́ pé mo kọ̀ ní kókò ó dà mí ríboríbo ó dà mí síbòmí suspect yẹ kó arrest mo ti ṣe wàhálà lọ gbé fáwọn kan páwọn kan underground kọ́ lè gba yìí kọ́ máa tọ̀yìn pé àwọn làwọn ṣiṣẹ́ ó rí ní tí mo fojú òun rí kò ṣe kó mo kú sọ lẹ́yìn you saw it I posted everything wọ́n máa sọ fún ọmọ ẹ̀ pé wàhálà ti dé ẹ bèrè lọ́wọ́ pé mo ní kéèsì wá sí ẹ̀rí pé immediately tó stop látòrí omi ẹ̀rí pé àwọn tó sọ pé àwọn làwọn ṣe kéèsì wọn ò ní kankan ṣe mọ́ they are clinging on my effort mo ti bọ́ tàǹsì kò sí kankan mọ́ ẹ̀yin kan dẹ̀ ṣe ń gbà àwọn wòlé yẹn gbọ́ ẹ̀ wá ní ẹ̀kẹ́ ẹ̀ kì í ṣe part of the problem tó ń kó bọ́ ọmọ yẹn mọ́ níbi tó wà tó bá ṣe pé bóyá mo jókòó sórí TikTok bàbá yín ṣe wo òde tájọ́ ṣe papọ̀ ẹni on a good day at this kind of people I should be giving audience tí mo fi wà nílò ìmọ̀ tí mo fi dé padà tí mo fi protest l'Abuja tí mo fi bẹ̀rẹ̀ arrest kò sí kankan mo bẹ̀rẹ̀ báyìí wọ́n wá ìwé láti sọ pé àwọn làwọn wà bẹ́ẹ̀ if they have not tried to hijack it naturally I will be working with those people báyìí ṣe lọ quietly torí tá bá ti múyàn tán tó ti dé Abuja tán lè máa tó gbọ́ pé wọ́n ti múyàn wèrè wọn máa ní mi sọ pé àwọn lè jẹ́ kó múyàn báwo làwọn tẹ́mi ṣe wá fẹ́ ta ṣe mú yẹn báwo la ṣe rí wọn mú tó bá jẹ́ pé èmi mò ń sọ nǹkan lẹ̀ lórí social media mi jẹ́ kẹ́ rí wọn nígbà tí báwo lọ ṣe wá rí wọn mú gbà títọ̀dọ̀ tiwa. So because for them to show pé àwọn làwọn ṣe because they are dealing with that corrupt woman Jokege Super Jokege that is where she refused to arrest Spending lẹ́yìn tí mo ti ṣiṣẹ́ tán mo ti gbé wọn débẹ̀ láti Abuja mo ti gbé wọn wá wọ́n ti wà ń bẹ̀ wọ́n ti láàdì sọ́dọ̀ DPO you all had her ẹgbọ́n mo play ẹ̀ jáde that is how dirty and rogue some police officers can be káwọn wèrè ilé sọ pé àwọn làwọn ṣiṣẹ́ wọn aláwọn làwọn gbìyànjú kí ló dandan ní kẹ bá ṣẹ́yàn jẹ́ ni if you are interested in justice for Mohbad and you want all these people in the house tó wà bẹ́ẹ̀ kọ́ bí wọn àti ṣiṣẹ́ yẹn lọ let them do it then you realize pé ẹ ṣe ń jà kókó lásìkò àpọ̀ ẹ ń ṣe gbéraga ẹni tẹ́ ẹ̀ tó the only difference is pé the public can donate bó láti jọ ó jìnnà síra wọn bí wèrè ṣebí torí mo takú sí láàrin if I choose to stay away and I continue my campaign anywhere else, even on my app, yeah, people will support. I want to support me or not. Kò ṣe dandan kó gbójú jáde náà. Kò ṣe dandan ká máa pariwo ẹ bá dáwọ́ báyìí o. Not all of them are interested in that. Ìgbà táwa ṣe gbò yẹn mọ́, tá dem progress. They want to start saying kò sí nígbà tó ti try wọ́n ti rán àwọn members wọn ẹ bá lọ bá ẹ lọ support àwọn èèyàn báyìí. Wọ́n gba kéèsì yẹn lọ́wọ́ Yomi. Ìgbà tó wọ́n rí ṣe wọ́n á padà wọ́n bẹ̀rẹ̀ sí sọ justice ti tán why must you do that if your heart is pure ṣèbájọ́ ń ṣiṣẹ́ papọ̀ tẹ́lẹ̀ ni the only thing I ask is give me my respect ẹ máa ń là lé mi lọ́wọ́ and ensure that time to yẹ kí n sọ̀rọ̀ ẹ máa disrespect me don't take my coming online as an excuse to rubbish me ẹ ṣàfẹ́ show pé kọ́lẹ̀ sọ pé ẹ̀yin lẹ ga kò ń ṣe kó rọrùn fún mi láti máa gun orí platform ẹni tí o why would I be doing that in the first place àwọn tó jẹ́ pé original news platform gan BBC channels gan wọ́n máa ṣe wàhálà àwọn producer máa pè
will you have time for us please kiriko we will give you transport we will do this wọ́n á fi gbogbo nǹkan lọ wá. They can't even appreciate pé okay òun fún ọ lọ́díẹ̀nsì ogun plan ẹ̀rọ bẹ́ẹ̀ náà lèèyàn ṣe sílẹ̀ pọ̀nlẹ̀ tó ní. And you can't continue to say because you are doing that and they are rubbish gbogbo nǹkan tó yẹ kẹ́ value. There are some things they are treasures. Ẹni yìí o kò ṣe ẹni tó yẹ ká máa nífi o mi ò ṣe ẹni àrífín náà because mi kọjá yàrá mi. Kébi tí a máa pa mí kí a máa tọrọ mi ò wá ní mọ ibi tí mo wá ń ṣe wèrè mi dé. So gbogbo nǹkan tẹ fi ń ba kíní ìjẹ́ nìyẹn nísìnyí wọn ò ní kankan ṣe mọ́ ẹjọ́ òwe lọ́tún bẹ̀rẹ̀. Àròjọ we are in court against the police. We are going traditional. We are doing things not afẹ́ ṣe kọ́ báyìí àti ṣe kò sáyé ẹjọ́ wẹ́wẹ́. But yet some disgusting individuals gbogbo àwọn tó ń bára wọn lọ́jọ́ ṣe camera down wọ́n kàn máa tọ́ra wọn they will say like àmàlà comment section lè bèmí lórúkọ jẹ́ èmi kọ́ lẹ̀ ń bá lórúkọ jẹ́ kàn ń ṣèkà fún Mohbad ni. You don't know how long mo iye ọdún tèmi fẹ́ lò ní ayé mọ̀ pé bóyá iṣẹ́ tọ́lọ́run rẹ̀ mi lè mí ṣe àsìkò tí Ọlọ́run bá dẹ̀ sọ pé máa ṣe dà ni máa ṣe dà torí mi ro bí anybody mi ro bí sọlọ́pàá mi ro bí sí bàbá Mohbad mi ro bí sí Mohbad mi ro bí sí ìyá Mohbad mi ro bí sí òfin ni kò tíṣẹ́ owó ẹ̀ tí wọ́n mi bá lọ́wọ́ nukú Mohbad gba level ẹ̀ bàbá Mohbad gba level ẹ̀ àdúrà gba level ẹ̀ because you have every right to speak the truth and you have every right to follow the law kò sófin tó sọ pé excuse wà fún yín láti follow the law ignorance is not an excuse under the law. Ẹ dẹ̀ ti parọ́ fáwọn èèyàn ti lọ ẹ ti jẹ́ lọ for a long period of time òótọ́ dẹ̀ ti cash up pẹ̀lú ẹ jẹ́ kó òótọ́ ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ torí irọ́ máa ń lọ fún 20 ọdún ìjọ kan báyìí lóòótọ́ máa bá èmi ò ní irọ́ tèmi ń pa. So I have been speaking my truth òótọ́ máa pàdé irọ́ lọ́dọ̀ tèmi ni òótọ́ lọ́dọ̀ mi ẹ̀yin ilẹ̀ parọ́ ẹ̀yin ni òótọ́ máa cash up pẹ̀lú. But me I've been speaking my truth tí bá yẹ sọ fún ẹgbẹ́ yẹn tí ó bá yí ẹ tó gbàgbọ́ tó bá take time you see. Analysis yàtọ̀ sí action o. Anybody can be a coach on the sideline. Ẹlòmí lè fẹ́ nu wa plane nu ọjà ẹlòmí gúdùn nù yẹn. Bó ṣe yẹ kẹ́ gbégbá rèé bó ṣe yẹ kó lọ rèé kẹfà gíà báyìí ó lọ kánúwèé tíọ́rì ni. Mo fọlọ́ bàbúrà ẹni tó ka tíọ́rì ó yàtọ̀ sẹ́ni tó ṣe practical. Tó bá wa mọ́tò wàá di steering báyìí wàá ju jíà ó ṣe sọ lẹ́nu. Ẹni tó sọ ẹ̀ jẹ́ kó bá yéé ó máa gbọ̀n á lóun driver ẹlòmíì driver ni tó bá ní kó jókòó sí orí kámẹ́rà báyìí kó wa mọ́tò vum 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 ju gear a lọ sí gear 1 a padà sí gear 2 bó ṣe wa mọ́tò nìyẹn tó tọ̀ bọ́ ẹ gbé síbẹ̀ pé wá lọ wá gangan ó máa la sẹ̀mọ́ reverse ni ó lọ pààyàn lànà ẹ wá ní pẹ̀lú gbogbo ṣe lẹ́nu tó that is how you define some people on this struggle. And they will tell you àwa láti sọ bó ṣe máa wa mọ́tò yẹn láti bẹ̀rẹ̀ ó lọ wa mọ́tò náà mọ́tò wà nílẹ̀ kí ló dé tó bọ́ síbẹ̀ lọ wà ẹnu ló ó ti sọ bó ṣe máa wà lẹ́nu àwọn tó lọ ń wá yẹn respect them before we can know you are true then come and show us ẹni tó sọ pé òun driver instructor fẹ́ approve ẹ bóyá kó lè gba license ó nígbà tó ṣe theory tán ò ṣe dáadáa ó kọ́ ẹ wọ́n á ní bó ṣe ẹ̀kọ́ wọ́n náà wá ká wò náà àṣọ òtí ẹ̀mọ́ mọ́tò wà ṣé possible ẹni tí ọmọ mọ́tò wà kan ní kọ́ lọ́wọ́ approve ẹni tó máa tí ó máa gba license so it's just like that so let's be Monjololuwa mi ò where they send ẹ bá ti send here sorry Monjololuwa yá mi. Ẹ bá ti kọ sínú comment section pé ẹ ti send request. Monjololuwa. Yes sir, ọ̀gá mi mo kí yín sá o. Tó gbọ́ ẹnu. Tó sá. Mo jẹ́ tó sá. Yes sir, ra sá. Ọlọ́run àdúgbò máa ròyìn lágbára sá. Àmín o. Ó ń jọra sá. Ó ń jọra sá. Ẹ ń jọlọ Ọlọ́run àbí? Bẹ́ẹ̀ ni mo ń jẹ náà ni lọ́wọ́ petition alágbọ̀n. Àwọn business center àwọn business center alágbọ̀n àwọn business center ló ń ṣe bẹ́ẹ̀ foot of this people. We will have to raise a serious concern out there. They are sick and tired of
All these people hiding under justice for Mohbad and writing disgusting petition here and there to rubbish the potency of the Nigerian police is getting absurd. And we just have to find a way to pass a message to the current IG. It's getting out of hand. Majority of these sick people, but unfortunately, the boy is until the paracetamol for me. To that be a doing. You know, my gallivant on social media, Amazon. And some people are giving such people relevance. You know, when you can supreme alone launch come more yatosu, come more see out also anybody to do our biddings. You can see the way, you know, the way they back people like that up. You will know that you are in a terrible situation. On a good day, to buy a quick 13 fame, time facing, got time facing. So you buy an angel so real. To know, I mean, when she buy much, but my facing, tea on your facing offline. Koniru Samijoju and Lofema so come back and forth, come back. It's absolute nonsense. So by anyone committee of real justice seekers. But nonsense don't shape those set of people. You see people that are going back and forth, speaking on the two sides of their mouth. You cannot be encouraging a double agent like that. On which strategy? Boy is valuable to the progression of this kind of struggle. They will use public funds to go and because most of our own country, they know how they are doing their stuff. And it's about work with spending. They are deceiving you. That's how they are working. Because more rating can padi a gongoninu or refuse the gongolo kini kole mope. Where they say one leno. Tola maso the real Yomi to mo teti bere. Me teti bere ara. Tori mi o se bobe ya mo fi wo kiki. Ko se ogun kiki. It's still my natural me. It's still my natural me. President London tó ṣe stage lè lọ gbé placard kan sọ Aṣíwájú give Mohbad justice. The killers are close to you. They know you. You know them. Give Mohbad justice. They can't do that. While I was in London, I want justice. If I was in London, I would do that. I would even stop and say, Your Excellency, Obari mi won. It's a quick masoro. Come back to London. I don't care if they arrest me. Man, draw masoro. Gbogbo àwọn commissioner méjì wọ́n sá fún mi ni àwọn their officers wọn ẹ lọ máa threaten Yomi yẹn kẹsàn-án pé nǹkan ta fẹ́ nìyẹn and I stood my ground. Ẹ̀rọ gbógun kékeré, it's a big war. It's a big war. So kò ń ṣe nǹkan táwọn èèyàn kan rò pé eré ọmọdé. Some people will sit there and say kí ni Yomi ṣe kí ni must I gbé nǹkan dání ṣé mi wà nígbà tí mo bá dé kú ni. The right thing a human rights organization needs to do is to apply the right pressure and engage the government the way we can engage. We are there to support the government to do the right thing. You see all these people, they will know these politicians and these leaders are coming into these countries. They cannot spare a day. They can't spare a few hours to go and say, what are you doing? Oh, my people should pa Mohbad yẹn. You know, any talent I don't feel like. Emma wa won ọlọ́pàá tó ń gbẹ́bọ̀dé àfi tọ́mọ ò bá fẹ́ ní talent rárá ni. Kò ní kọjá bí tó àwa lápá ló máa kọ kiri. Àwa lápá. They say my man, bam. You're not to be a you see why they took the life of that boy. Wọ́n ti rógún ẹ̀ tó fẹ́ jẹ. Àwọn náà fẹ́ di star. Wọ́n ti lọ America, wọ́n lọ wá kan. Wọ́n lọ bí bẹ́ẹ̀ ló ṣe easy ni. Wọ́n ní mi ò mọ bí olórí gbé yanrí o. Bóyá ń bá yan tèmi. Mo mọ bí àfọ̀àpẹ́ gbé yanrí o. Bóyá ń bá yan tèmi. Ibì kan náà la gbé yanrí o. Kádàrá ò papọ̀ ni. Ibì kan náà la gbé yanrí, kádàrá ò papọ̀ ni náà. And that's the honest truth I've just told you guys today. The only reason why you see them, is because mo lágídí yẹn pé èmi kọ́ lẹ máa bully kúrò lórí TikTok tí mo ti wá nìyẹn. Ẹ bá pé 5 million mo fọ́lọ́ bàbúrà, I will finish what I have started. Ẹ lọ bèrè mi dáadáa.
so lè ń bọ́ síbẹ̀ tí jẹ́ nǹkan lọ ayé ò mọ̀ pé wà nù ayé ṣẹlẹ̀ báwọn tó kọ̀ ní lórí social media náà mọ̀ pé wà ẹ bá mọ̀ nǹkan tó ń pè kéèyàn wà nù ayé kọ́mọ̀ nù ayé ní máa bu ẹnu àtẹ́lú èmi at any point. You see me as a very serious plus because all I just wanted to do is to respect the public. Ẹ wo mo ṣe farabalẹ̀ ọ̀nà àwọn èèyàn dúró àwọn tó bí Mohbad gan wá wáyé pé tí ò bá ṣe pé àwọn rìn ní ìdọ̀tí díẹ̀ irú ẹni táwọn ò bá ti máa táwọn àwọn nǹkan náà máa pèsè ìròyìn báyìí fáwọn. They thought Iyabo was is èèyàn gidi ni èèyàn giant ni tó máa dìde fáwọn tó ń fẹ́ jà fún wọn. Òun náà wá lọ́wọ́ tó ń gbé pé àwọn ilé òfin kankan kó máa lọ ó dẹ̀ra ó yẹ gẹ̀rẹ̀ you can't beat them you join them kí lélẹ̀ ẹlẹ́bọ̀tọ̀ rèé o. How can an activist say I regret asking that a victim should be exhumed? That is your total failure. Ibo ṣe regret yẹn o lè padà o ní dásí nǹkan gidi. You can't genuinely fight for a good cause again láyé ẹ mọ́ because why would you regret? Even if you ask that it should be exhumed, if it is not necessary according to the law, they won't exhume. So you are empty because you are still myopic. You don't even know the meaning of fighting for the voiceless. Oh, Niro Riba to Sonny. Oh, but who are very important, but because that is where the truth eventually comes. That is the beginning of justice for the boy. Because we want to that's the regret. Oh, first of all, I regret pé àṣé mi mọ̀ pé bí ṣe máa padà dúró tí lélẹ̀ bá má ti sọ pé kán wú kí àṣírí yẹn kán wú ọ̀rọ̀ nǹkan tó ti bò pa yẹn n tó sọ nìyẹn. You can't say you regret that they assume for proper investigation to be done because ohun tí bàbá yẹn ṣe ó lọ bò mọ́lẹ̀ yẹn àti corona inquest àti òfin ó ní ó wrong. So assuming is the right thing to do to substantiate and establish the case. Kò bá wà lórí orí ẹpẹ̀ fọdún mẹ́wàá tí investigation bá ṣe ń lọ kò ọ̀gá goes there until there is closure nǹkan ẹ̀ máa tó tú wọn lẹ̀ tó máa decide láti lọ sí padà so nọ́mbà máa wá padà bá wọn tó kù because wọ́n ti ta nǹkan mọ́ra gan. So wọ́n ní sọ fún yín ní o gbogbo tá à ń ṣe lọ yìí nǹkan máa bà wọ́n èmi à ń sún báyìí egbon anu ẹlòmíì bàjẹ́ pé ó mísì kéwù ni mo jẹ́ olúwa ṣètìlú tó máa náà tẹ́ bá mísì kéwù wọn ni àlè bá ta yìí tó kọ lọ́sà àlè bá ta àhún kì í táfà máa mú ẹni tó jẹ́ ẹni ọ̀rẹ́ fíofío àmọ́ lára. So that's just the old stuff. We go on a musical break. The person on the Dakoda. Okay, more. Soundtrack, Mr. Soundtrack, how you doing? ẹni ọba jẹ́ Súfí ó gbọ́dọ̀ mọ ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta ìsìlámù gbọ́dọ̀ yí ọ kìrìsìtẹ́nì gbọ́dọ̀ yí ọ ìṣẹ̀ṣe gbọ́dọ̀ yí ọ tóun ló dúró ní mẹ́tẹ̀ẹ̀ta kí ló fà á kí ìsìlámù tó dé kí kìrìsìtẹ́nì tó dé àwọn olódìskọ́fà pé Ọlọ́run Olúwa Olódùmarè àwọn olódìskọ́fà orúkọ Ọlọ́run yẹn ṣé ìsìlámù ni torí pé kò tí ì dé ṣé kìrìsìtẹ́nì ni kò tí ì dé àwọn oníṣẹ̀ṣe ló discover nígbà tí ìsìlámù dé ṣáàpárẹ́ nígbà kìrìsìtẹ́nì dé ṣáàpárẹ́ àwa tó orúkọ yẹn ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yẹn àwa ìsìlámù amú Ọlọ́run àwọn kìrìsìtẹ́nì wọ́n mú Olúwa àwọn bàbá wa àwọn mú Olódùmarè nítorí pé gbogbo ẹni tó ní ogun Ifá ni wọ́n papọ̀ pé ẹni tó ní gbogbo ogun Ifá ni Olódùmarè. Torí pé tá a bá mọ Ọlọ́run látara mẹ́tẹ̀ẹ̀ta yìí a lè gbádùn. Ẹ ti gbọ́. Àwọn bàbá wa àwọn ní ké sọ́lọ́run kó tó di pé ìsìlámù dé wọ́n ní èkíní rẹ ni o èkejì ni o ẹ̀kẹta ni o Ọlọ́run wà dáhùn
nígbà odori kìrìsìtẹ́nì àwọn náà nítò àwọn náà ò ní ṣe tiwọn àwọn náà ò ṣe ní mẹ́ta ní orúkọ bàbá ní orúkọ ọmọ ní orúkọ ẹ̀mí mọ́ ta ní bẹ́ẹ̀nu bàbá ta ní bẹ́ẹ̀nu ọmọ ta ní bẹ́ẹ̀nu ẹ̀mí mọ́ ìṣòro nìkan náà ni. nígbà odòdó àwa mùsùlùmí ọlọ́run ni wà nábì náà wọn náà ó dà tẹ̀sùbá àti ẹ̀ náà sọ́nà mẹ́ta subhanallah walhamdulillah Allahu akbar. gbogbo mẹ́tẹ̀ẹ̀ta yẹn ọlọ́run fi indicate pé ta ló ní àná ta ló lè ní ta ló tún lọ́la. ebe mi nìkan náà ìjọ tí èèyàn bá tí ì mọ láìláìlà láwùjọ ọgbọ́dọ̀ tún Kùránì o wàláì kò lè yé bí tí ì bá ṣe sún bí tí ọba náà fẹ́ tún Kùránì wọ́n máa wù ẹ́ báyìí nígbà torí pé ẹṣin inú ìwé kì í ta inú ìwé ló fẹ́ máa wù àwọn Súfì máa wù ẹ̀mí ni wọ̀nyá sí àdúrà ká àníró. I want to believe that message oye wa I can ṣé kí n play ẹlẹ́ẹ̀kan sí kẹ́gbọ́ ṣé n play ẹlẹ́ẹ̀kan sí. She can play a little. It's a very powerful message. Very short, but only deep thinking. No. Okay. Let me see if I'm going to get 2 more yeses. If I have 3 yeses, I'll play it again. So I'm going to play. If I get 2 more yeses, I'll play it. If not, do I play it again? Okay, 1 more, 2 more yeses, 2 yeses. Okay, so now let's listen. I'm going to busy by. No. Okay, okay, see. Let me play it again, guys. gbogbo ẹni ọba jẹ́ Súfì ó gbọ́dọ̀ mọ ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta ìsìlámù gbọ́dọ̀ yí ọ kìrìsìtẹ́nì gbọ́dọ̀ yí ọ ìṣẹ̀ṣe gbọ́dọ̀ yí ọ tóun ló gbódú mẹ́tẹ̀ẹ̀ta kí ló fà á kí ìsìlámù tó dé kí kìrìsìtẹ́nì tó dé àwọn olódìskọ́fà pé Ọlọ́run Olúwa Olódùmarè àwọn olódìskọ́fà orúkọ Ọlọ́run yẹn ṣé ìsìlámù ni torí pé kò tí ì dé ṣé kìrìsìtẹ́nì ni kò tí ì dé àwọn oníṣẹ̀ṣe ló discover nígbà tí ìsìlámù dé ṣáàpárẹ́ nígbà kìrìsìtẹ́nì dé ṣáàpárẹ́ àwa tó orúkọ yẹn ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yẹn àwa ìsìlámù amú Ọlọ́run àwọn kìrìsìtẹ́nì wọ́n mú Olúwa àwọn bàbá wa àwọn mú Olódùmarè nítorí pé gbogbo ẹni tó ní ogun fà ni wọ́n papọ̀ pé ẹni tó ní gbogbo ogun fà ni Olódùmarè. torí pé tá a bá mọ Ọlọ́run látara mẹ́tẹ̀ẹ̀ta yìí a lè gbádùn àwọn bàbá wa àwọn ní ké sọ́lọ́run kó tó di pé ìsìlámù dé wọ́n ní èkíní rẹ ni o èkejì ni o ẹ̀kẹta ni o Ọlọ́run wà dáhùn nígbà odori kìrìsìtẹ́nì àwọn náà nítò àwọn náà ò ní ṣe tiwọn àwọn náà ò ṣe ní mẹ́ta ní orúkọ bàbá ní orúkọ ọmọ ní orúkọ ẹ̀mí mọ́ ta ní bẹ́ẹ̀nu bàbá ta ní bẹ́ẹ̀nu ọmọ ta ní bẹ́ẹ̀nu ẹ̀mí mọ́ ìṣòro nìkan náà ni. nígbà odòdó àwa mùsùlùmí ọlọ́run ni wà nábì náà wọn náà ó dà tẹ̀sùbá àti ẹ̀ náà sọ́nà mẹ́ta subhanallah walhamdulillah Allahu akbar. gbogbo mẹ́tẹ̀ẹ̀ta yẹn ọlọ́run fi indicate pé ta ló ní àná ta ló lè ní ta ni ó tún lọ́la. ebe mi nìkan náà ìjọ tí èèyàn bá tí ì mọ láìláìlà láwùjọ ọgbọ́dọ̀ tún Kùránì o wàláì kò lè yé bí tí ì bá ṣe Súfì tí ọba náà fẹ́ tún Kùránì wọ́n máa wù ẹ́ báyìí nígbà torí pé ẹṣin inú ìwé kì í ta inú ìwé ló fẹ́ máa wù àwọn Súfì máa wù ẹ̀mí ni wọ̀nyá sí àdúrà ká àníró. So I just said, let me just bless us with this particular one, and that is why you realize that in Christian, it is Jesus to connect you to God, to Almighty God. In Islam, we have Anabi Muhammad Sallallahu Alaihi Wasallam, and then in Isheshe tradition, you have on our own side you have Ifa, and the which of course is the head of Olori Gbogbo Orisha Ifani. Kò dẹ̀ sáwo awo tẹ́lẹ̀bọ̀dì fẹ́ ṣe ń lé ayé yìí awo tó le jù tó heavy jù òun làwo Ifá kò sáwo tó strong ìtàwo Ifá ìfẹ́ mọ́tẹ́ so nobody can say awo tí wàá kò sí gbogbo awo tẹ́lẹ̀bọ̀dì fẹ́ ṣe ẹ̀ máa gbára Ifá kọjá ni
So it's very powerful. So because it's like another be Orunmila. Like I may not be able to explain for deep because on call me now on ṣàlàyé fún mi lẹ́bi torí máa ń béèrè nǹkan gan. I don't want to jump initially ìgbà táwa náà sì tójú dúdú mi ò ń ṣe born again mo ń lọ deeper life èmi náà bàbá wọn condemn ìgbà yẹn deeper life mo ń lọ bá ní mi lè ṣe muslim láíláí mi lè ṣe ìṣẹ̀ṣe oríire tó fẹ́ ṣe oríire tó wà létí lé lóṣù fẹ́ máa ṣe wá fẹ́ ṣe oríire gidi bàbá yìí sọ o gbọ́dọ̀ understand the three religion tó fẹ́ wà nù ayé táyé fẹ́ mọ̀ kó wà nù ayé ẹ má yẹ kẹ́ anybody gbogbo yín o máa sọ tọ́ fún yín so ẹni tó bá sọ wípé gbogbo process tá à ń gbé you cannot give timeline but it is the right thing to do òun ni pé ohun tó pamọ́ táwọn ò rí òun lọ sọ pé tó lẹ́ni tó lọ́la tó dẹ̀ lànà tàbá fi ó yá go and fight for us go and check for us òun ló máa róòtọ́ tó bá jẹ́ pé èèyàn báyìí ni tó bá jẹ́ ẹni tó lọ́wọ́ nukú Mohbad ó ti kú táwọn mọ̀ pé onítọ̀hún ti kú a bá ti wà lọ tí ó bá rí pé nìyẹn ti kú yẹn ó ti rí pé ó ti kú nìyẹn kó ṣàṣìṣe tiẹ̀ ni tẹ́ni ẹ bá ṣì wà láyé àbùjọ but àwa lè máa sọ pé èèyàn báyìí ni a lè máa rò pé okay this is our own theory this is our own analysis àwọn kìíní yẹn analysis tí wọn direct ni tẹ́ bá ṣe bẹ̀ wọ́n ṣẹ́ tí ìtàgẹ̀sílẹ̀ ti wà evolve ó tán they move so tó bá yẹ pé o parọ́ mọ́yàn ló fi wá bẹ̀ wọ́n ṣẹ́ yẹn tọ́dẹ̀ rí pé nìyẹn náà dúró dáadáa tó máa padà wá o ṣùgbọ́n tó bá yẹ pé wọ́n ṣe báyìí tẹ́ bẹ̀ wọ́n ṣẹ́ yẹn orí òótọ́ lẹ bẹ̀ wọ́n ṣẹ́ yẹn sí ibi òótọ́ yẹn ló ń lọ agam sẹ́yìn ibẹ̀ ló ń lọ straight up so wọn ò ní reason láti sọ pé kò sí pé gìrìwó kan and that is the reality and normally àwọn tó jẹ́ bí Mohbad gangan irú ìyá Mohbad yẹn bó ṣe tó wáyé pé kò sí bóyá ó lọ́wọ́ kan pé àwọn náà ń ṣe mọ̀nàfíkì wọ́n ṣe bálabàla as a mother tó bá parú ọmọ yẹn mọ́ lọ́wọ́ irú àwọn bíi nǹkan báyìí ló máa sá lọ́wọ́ pé gbà mí wọ́n máa ti dá mi lóró ọ̀kọ́ sọ pé òun gbà fọlọ́run either way but pé wọ́n fẹ́ dìde wọ́n fẹ́ rí ìdájọ́ òdodo pẹ̀lú gbogbo àwọn tó ń rí pé wọ́n wà ń díẹ̀ eré táwọn yẹn náà sá àwọn náà máa sáré báyìí ni so aláti ṣe báyìí torí gbogbo àwọn àwa là ń ṣe what we are doing àwọn ò ṣe nǹkan kọ̀ọ̀kan about anybody jẹ́ n tá à ń ṣe is open to the whole world to see so kò sí gírí èèyàn mi kò lè ṣiṣẹ́ èèyàn mi kò bóyá wọ́n máa ráyè ìsáré lọ kọ́nà ó máa jẹ́ fún wọn àwọn náà sẹ́fẹ́ lọ cross ẹ̀ kò ṣe gbọ̀ lọ́lẹ́ rí cross o kò ṣe gbọ̀ kò dẹ́ ṣe gbọ̀ tá à ń ṣe lẹ́ rí níta bóyá nǹkan ẹ̀kọ́ lè gbọ́ pé wọ́n bọ èṣù kò ṣe gbọ̀ náà lè máa rí níta so that's just the reality on that one so just ẹ jẹ́ kọ́wọ́ yín kọ́ mọ̀ ẹ má mú nǹkan mọ́kàn ẹ má gbàràdà ẹ má jalè ẹ má lu àwọn èèyàn lórí ẹ má don't use jazz láti fi ṣèkà láti fi gbà nǹkan èèyàn ẹ má fi lọ́yàn lọ́wọ́ gbà tẹ́ bá ti ṣe gbogbo yẹn tí ọwọ́ yín mọ́ tẹ́ ẹ jalè you do well ó ṣe gbogbo èèyàn lọ́lọ́run dá kó máa ní owó burúkú ìfọ̀kànbalẹ̀ ló jájú and happiness so that's my own message o tó mi mọ̀ ń pa ẹ̀ ni mo ti sọ yẹn so that's quite important so let me see request Africa Yomi okay Yosi mo dáhùn Yomi mọ̀ yé ṣé o pé mo ti gbé nrc wọlé o. ẹ káàsán sà. mo ń bọ̀ ẹjọ́. ẹ káàsán. gbọ́n mi yìí o. ṣé ń gbọ́ mi. báni ẹ. hello ìròyìn náà. ẹ káàsán sà. ẹ káàsán tá ni ẹ. Ọmọ́tóyọ̀sí ni ẹ kúrọ̀lẹ́. no ìròyìn náà yẹn mo bọ̀ yọ̀ sí àmúdá ọmọ yọ̀ sí náà ìròyìn náà yẹn ni mo ń sọ ìròyìn náà bí bá ni ẹ. Chelsea, go on, Jerry. I can hear you. Sheikh, ẹ káàbọ̀, ẹ káàsán. Sheikh. Ṣé ẹ gbọ́ mi bẹ́ẹ̀?
èmi ń gbọ́ yín báyìí o. ṣé wàá pa. hello. ẹ kúrọ̀lẹ́ ṣé mo ní àná ìgbà mo wà ní orí láìfù paparazzo náà so mo ṣe wà lórí láìfù wọn yẹn kọ́ ṣe Kàrímọ́ ṣe ń jẹ́wọ́ nìyẹn kó dà pé òun ní second nurse so ìgbà tó wọ́n ṣe wá ń bu kó ṣe wá fi orúkọ yín sí nìyẹn pé ikú tó wáyé kó òun parọ́ kọ́ pé Mr. Yomi wá kó wá bẹ́ ògùn fún wọn káwọn èèyàn ṣe bùn comment section nìyẹn pé kí ló kan ti Yomi lọ́rọ̀ tó ń sọ ẹ̀ wọ́n sọ fún ẹ pé ta ló fún ìwọ ní second nurse ó sáré ń fi ọ̀rọ̀ yín sí èmi rò bá Kàrímọ́ ẹ wà òkè o wọ́n fẹ́ bu pa ní comment section lánàá. wọ́n lè wọ́n ló ṣe dùn fún wọ́n ní sísítà mi kan tó pè mí tó wá pè mí. dájúdájú kẹ́ ṣe fi ògùn yẹn wọ̀n wá ní social media Kàrímọ́ ó ń fi fake account tó fi ń wò yìí torí ó ní kó pe Yomi wá kí Yomi wá bẹ́ ògùn fún kóun wá ṣépè kí ló kan ti Yomi pẹ̀lú ilé tó bẹ́ẹ̀ ń sọ wọ́n fẹ́ bu pa ní social ní ọ̀dọ̀ paparazzo lánàá ẹni tó gbádùn mo jẹ́ sáwẹ̀ kọ́ lọ́pọ̀ ẹ má dá ló ìyàn kọ́gọ́ ó kọ́ ní comment section ó ní ìyàn kò ní ẹ má dá ló ẹ̀yin tó bá ní kọ́ pẹ̀lú ẹ má pè mí wọn o ẹni tó bá fẹ́ kí n bóun jà má pè mí rẹ̀ ẹ má pè mí fún wèrè. kò sí ọ̀ tó lè pè yín náà wọn ò lè pè yín wọ́n bu lánàá wọ́n bu má ṣe wá pè yín ṣé ẹ ránṣẹ́ tẹ́ ẹ bá wọn pílẹ̀ ẹ̀kọ́ tún gbọ́ ẹ̀yìn ẹ̀ bá mi fà mí sí àwọn ọmọ bíi wíṣkì. tí ń ya wèrè kò gbádùn mọ́ Kàrímọ́ àtọ́lé ti Kàbọ̀dí. nǹkan tó ń fẹ́ gbọ́ nìyẹn bá ti gbọ́ pé lámbà yẹn wọlé wọn pé yé inú Mohbad máa dùn bí tó wà ní pé ó ṣe ẹ̀gbọ́n mi ẹ ṣe àwọn gba àwọn rúmọlẹ̀ ẹjọ́ ríra wa báyìí sìn èmi náà bá wọn sọ wọn gbọ́ ẹ̀yin bẹ́ẹ̀ ṣe ń bá wọn ilẹ̀ lè bá wọn sọ kọ́ gbọ́ torí wọn òun bá wọn sọ̀rọ̀ wọn á ní kí ló fún wa jẹ òun ò lè pèsè nǹkan fáwọn yẹn kọ́ lọ ṣe so ó ní ìdèyàn kó bá ṣe so àwọn atẹgẹ́ lọ́ra ara ta ti ń pèsè náà ń dùn ní pé ẹ ṣe àwọn ẹ̀ tó jẹ́ bíbí wọn ṣe so ẹ jẹ́ ẹ máa gbọ́ lẹ́ẹ̀ máa gbọ́ ọmọbùjọ́ òwèrè ń bọ̀. ọtí fún ta ọjọ́ náà lè jẹun mọ́lẹ̀ ògùnláka yóò ṣùgbọ́n gbogbo ọtọ́ lọ́wọ́ nínú ikú tó palẹ̀ èrè olúwa ọ̀la síjọ́ méje oṣù tó parí ògùnláka yóò ṣùgbọ́n kó wá lọ wá wọn rí kó lọ́wọ́ àwọn kan kó sùn kó lé wọn lójú kó lé wọn lójú ayé kára kó má balẹ̀ ọkàn kó má balẹ̀ ògùnláka yóò ṣùgbọ́n ẹjọ́ tá a bá fàgbò fún bàbá ọtí fún ta ọjọ́ náà lè jẹun mọ́lẹ̀ ògùnláka yóò ṣùgbọ́n gbogbo ọtọ́ lọ́wọ́ nínú ikú tó palẹ̀ èrè olúwa ọ̀làdìmẹ́jì alọ́ba ọba bọ́sẹ̀dì Mohbad ògùnláka yóò ṣùgbọ́n kó wá lọ wá wọn rí o kó lọ wá wọn kó lọ wá wọn rí kó lọ wá wọn kó báyìí ògùnláka yóò ṣùgbọ́n ẹ̀rọ rẹ̀ rí o ògùnláka yóò ṣùgbọ́n ẹ̀rọ rẹ̀ rí o ògùnláka yóò ṣùgbọ́n ẹ̀rọ rẹ̀ rí o ẹ̀mẹ́sàn-án ni ògùnláka yóò ṣùgbọ́n ẹ̀rọ rẹ̀ rí o ògùnláka yóò ṣùgbọ́n ẹ̀rọ rẹ̀ rí o ògùnláka yóò ṣùgbọ́n ẹ̀rọ rẹ̀ rí o tó bá ti mú kọ́ fi kanlẹ̀ lẹ́ẹ̀mẹ́sàn-án kọ́ fi kàn ògùn kó fọlọ́ máa búra. ògùnláka yóò ṣùgbọ́n ẹ̀rọ rẹ̀ rí báyìí láti bá ọ̀ṣẹ́ pọ̀ bàbá rẹ̀ yóò yá o. ṣẹfẹ́ ni wọ́n ṣe bẹ ẹ má jẹ́ fi hàn yín yéè ẹ máa wo ẹ máa gbọ́ ẹ kàn fi tí. One, 2, 3 ó yá. On full video ló fi sí yẹn. So ó sọ̀rọ̀ èṣù náà dẹ̀ jẹ́ mbẹ̀ ẹ̀yẹ́ máa wòran tí. ẹ lọ sórí èṣù yẹn náà wọ́n sì rí ẹ lọ sórí èṣù tó abẹ yẹn má jẹ́ kó rò dànù fún pé dání ẹ lọ sórí tó dáadáa. ṣáàṣì. ó ti kọ́ta díẹ̀ náà báyìí àwọn tó mọ̀ ṣèṣe gidi ẹni tó bá rógùn tó ń bọ̀ yẹn you know. ẹ rí. ọ̀gá bá ti ṣe ajá ẹ di ẹyẹ kó lè gbà lọ́wọ́ lọ́wọ́ kan náà. Àjọpẹ́ o ọba tẹ́rẹ̀ òsì àjọpẹ́ o. Wọ́n gbàgbà ń jẹun.
Àjọpẹ́ o, Fi àdá àjọpẹ́ o. yẹn. Wọ́n fi àdá yẹn síbẹ̀. Àjọpẹ́ o. Tàbá upload 7 tó go viral. Wọ́n máa edit ẹ̀, méjèèjì ẹ̀ wá pé wọ́n máa edit ẹ̀. A máa upload ẹ̀. A máa tò síbẹ̀. A wá jọ papọ̀. Àwọn ọba ìpè, yay! Wàhálà wà o. So the 7 will be together. A máa ṣe papọ̀. Àwọn àríwá ìpè, this is it. 7 different one. Wọ́n á fi tó kù. Wọ́n máa bó iṣu lọ. The other 20 stuff. Wọ́n á mọ̀ lára. It's understand? So wọ́n á mọ̀ pé kò sí rọ́ńbẹ̀. Àwọn òde àwọn alágbára ayé àwọn ilé ìtọ́lọ̀ ń gbáyé fún dísáìdì wọn láwọn hide, they are fighting for Mohbad. Inú ń bí wọn gan nígbà tó gbọ́ gan ni ìyàtọ̀ fi jọ wọn yẹn pọ̀ jù torí pé àwọn ẹbí ò dìde sí ni àwọn ẹbí ò dìde sí ni làwọn kàn ṣe ń wò, but now that ẹ̀yìn ìlú ti dìde, yeah, let's do it together and more people will still do and they will be doing. Àmàmà bẹ̀ wọ́n ni màmá jáde ṣe fídíò ibikíbi tẹ bá wà torí kò sílùú tá a ti lọ ṣe fíìmù tó ti ń pọ́n wálé. Advantage táwọn oní tíátà tó máa ń ní nìyẹn. Èyí tó bá táwọn yẹn bá kó jẹ́nu wa a lè délùbò míì. Ó lè jẹ́ àwọn tó wà ń bẹ̀ yẹn bóyá olúwo bẹ̀ yẹn èmi ló kọ̀ kó jẹ. Ó lè dáwọn artist tó kù kó jẹ́ Yomi yẹn lòun kọ̀ like òun máa ń like story ẹ̀. Wọ́n dẹ̀ máa pè é wọlé ni pé eléyìí o n tóun lò ní o á dẹ̀ mú jáde ó yá gbà. Kò sí ìtọ́ fún lógún àìkúnu wa o, kò sí ìtọ́ òníkúnu wa o. But àwọn ọ̀gá àtàwọn fún ẹ pé gbàgbé bóyá ṣẹlẹ̀ torí iṣẹ́ wa òru la máa ń rìn jù. A máa pàdé oríṣiríṣi nǹkan ṣùgbọ́n a máa kọjá àfiwọ́ tó bá yẹ pé òun mú nǹkan mọ́kan àwọn ẹlẹ́márì tó máa ń bẹ̀rù láàrin wa because wọ́n máa sá tó bá gbọ́ orúkọ níbi tí ò dá ò lè bẹ̀rù. Èmi ò ń bẹ̀rù pé kìnnì kan ṣẹlẹ̀ ìwèrè kan fẹ́ bú mi bì kan wọ́n jókòó sí comment section mi ì lọ wá mi ì fẹ̀jẹ̀ orúkọ mi ì wọ́gbọ́n òkìkí mi ì ṣẹ́nìtì. I'm just doing my bit. Mo ń ṣe nọ́mà mi gbogbo wọn tó bẹ̀rẹ̀ sí ya cinema movie ni mo ti yá gba ẹ tí mo gọ̀ tí mi mọ̀ kó yẹ kí n tiẹ̀ ṣe nọ́mà wọ́n fún mi jẹ gidi èmi kan orí mi pé láwọn sọ pé mi ò ní fíìmù yẹn ò ní jáde kò jáde mo jẹ́ nítorí oko pópò ni ẹ wò ń gbà yẹn ẹ wo fíìmù tí mo yà ó yẹ kí n yà kó lọ́dà yìí báyìí náà. This is the emergency broadcast system. This is breaking news from Silverman Television, Ogun State. What if you don't marry me tomorrow? What will I tell my husband? The only way to fight for God is to show love. I believe when I took those vows, I dedicated my life and consecrated my life to the service of God. This was just stop on the comment. Booklet of sport. Nígbà mo ya fíìmù yìí tí wọ́n dá mi láàmú ó yẹ kó heavy jù báyìí lọ because the millions involved then mo sọ̀rọ̀ 2013 to 2026 how many years ẹ wo years táwọn tó ṣe ń jẹ́ páwọn ṣe cinema movie bàbá wọn lèmi jẹ́ mo ṣe ta fún African Magic àtúnyà láti gbé lọ sinimá gbà yẹn wọ́n dá mi láàmú ẹmọjọ́ tí wọ́n ti ń gbógun tì mí ni torí ìjì tí mo jí ń jẹ ayé mi mo jí dára 13 years ago ṣé àwọn ọ̀rẹ́ ọ̀kọ́tẹ̀ ìwà tó tẹ̀ tí ń gẹ́ Mohbad 13 years even àwọn ọmọ olórin tẹ́ ń wò tó ń sọ pé èwo ló ti jáde gan tó ti jẹ́ star mo dẹ̀ ti ṣe fíìmù to cinema standard level èmi mo star ẹ̀ ṣùgbọ́n èmi ò ń parọ́ fún yàn
mo ń tọ́ra mi ń gbà yẹn mo lọ deeper life mi ìfẹ́ ṣe kíní kan mi ò ṣẹlẹ̀ ọfà wọ́n kó bòmí gidi mo ta mọ́tò mo ta jeep mi lónìí location mo ta mọ́tò mo ta space bus mi Desmond Elliot ò tí ì lára kó máa dọ́nọ́rébù ẹ mọ̀ pé Desmond ti ṣe ẹlẹ́kẹta lọ báyìí ẹ wo ní ẹ̀dùn gbogbo wa gbogbo àwọn tó yìnyẹn wọn tí lára kó wọn máa ṣe cinema movie campus bọ́ sí irú àwọn ìyàbò yẹn ń sìn àbí kankan so when people come out and say ṣùgbọ́n wọ́n fi mi lákàlàkà ẹ wo fíìmù náà ṣùgbọ́n lẹ́yìn ìgbà tẹ́mi náà dúró dáadáa wọ́n ń dán wèrè wò mọ́ mo wá dá dúró mo rí pé so fake ni pé gbogbo máa fẹ́ wá stand on your own kó dúró dáadáa mọ́ lọ́hùn ẹ má ṣe bàjẹ́ má bà téèyàn jẹ́ so ẹ wo nǹkan téèyàn ti gbé ṣe ní life ẹ wo fíìmù nígbà tó lọ́n tiẹ̀ tún dúró tì mí ẹ wo sinimá eléyìí lásán. Ǹjẹ́ ìmọ̀ bíbí ọmọ ṣe lágbára tó placenta ibi ọmọ lágbára sinimá tá à ń sọ rèé o ibi ọmọ placenta làkọlé rẹ̀ Yomi Fabiyi gbé jáde ó gbé ọkàn sókè róró. Bẹ́ẹ̀ mi tí mo fẹ́ orí mi tó fẹ́ jẹ̀yà náà ni mo sọ pé mi ní lọ gba grant bẹ́ẹ̀ pé mo fẹ́ jẹ̀yà fún ọdún 5 kí n máa rọṣẹ́ lọ́wọ́ ara mi kọ́n bá máa sọ pé Yomi is there for money àṣé àwọn kan sì máa jókòó síbi kan struggle the way it should be let's go offline ẹ need the foot soldier èèyàn tó máa on ground ẹ wá ń fund ẹni tó wà on ground ẹ̀yin náà lè sọ pé owó ló wá ṣé èèyàn ń ṣe mental problem báwo lẹ ṣe fẹ́ jà ẹlẹ́yìn jà fún justice àwa láti wà bẹ́ẹ̀ látàrí 1932 how can you be fighting for justice online and then you realize that you need people to be on the field physically so that it will yield the proper results. You need a structured body. So when you now have a structured body and you fund the structured body, how then you turn it to something that might abuse the body then low. That's what it's because everybody wants to, it's because they turn it to social media platform glory. They don't believe that oh yàtọ̀ sí pé kakọ sọmá sọ̀rọ̀ ẹni tó máa gàjà iná wàá ní tágbà ní ìwọ tó fẹ́ fèsì ìjà yẹn kò ṣèjà ìwọ tó bá dúró dáadáa tó ò tí wọ gbódú ò lè fèsì ìjà ibi fọlọ́ọ̀ bá búra ẹ̀mí ò gbé kí ló fẹ́ fi kún tẹ́ bá lọ bèrè gan wá sọ fẹ́ pé ẹni tó bá máa jà fún ọmọ yìí tó máa dúró o gbọ́dọ̀ dúró dáadáa báyìí ló bó ṣe gbọ́dọ̀ wà nù ayé kò ń ṣe mo wà lórí TikTok o máa dúró dáadáa nù ayé before you can face because kò tó lè face àwọn tó bí gan kò tó face àwọn tó pa ẹwà àwọn alágbára tó wà mẹ́ẹ̀ àwọn tó ń fẹ́ káṣírí ẹ̀ tó wà nù fídíò yẹn who knows so ẹni tó bá máa face ẹ̀ Ọlọ́run ti mọ̀ pé irú ẹni tóun lè ràn nìyẹn kò ṣe pé nìyẹn ní one super power kan bó ní bó ṣe máa jẹ́nu ayé kò tó lè sọ pé wọ́n ló máa lead onslaught yẹn because people are myopic wọn lójú inú lọ́ ṣe rò pé irú èmi lọ́wọ́ yẹn kọ́ máa bájà ẹlòmíì tó ti ń bẹ̀rẹ̀ sí bọ ẹnu àtẹ́lùmí kò mọ̀ pé gbogbo ọ̀rọ̀ òdì tóun sọ sáyé mi yẹn òun ẹbí ti ní ibodè báyìí máa bá ẹlòmíì ò mọ̀ and I can't tell people pé stop saying negative to somebody like me I can't preach to you mi ò lè wọ́n ló fẹ́ forí ẹ̀ kókó so mi ò lè máa dẹ́rù bẹ́ẹ̀ anybody lórí social media tó wẹ̀ torí ní tẹ́mi ń ṣe gan ó kọjá agbára tèmi I can be honest with you naturally it's not something I can sọ pé ordinary body ló fẹ́ lọ máa rọ́ sí ṣùgbọ́n ní bó ṣe máa dùn nínú ayé tó máa fi sọ pé ẹni tá fẹ́ lò lélẹ̀ ìwọ tó bá wá ń bárò ẹni yẹn jà to believe pé because you have a liberty of the or anonymity of social media òròbó ń sọ̀rọ̀ òròbó ń sọ àsọgbótò by the time you now see the consequence of those things tá lọ bá wá lọ tá bọ̀ bá wá bọ̀ kò sẹ́ni tó máa bẹ́ẹ̀ kí ń gbà yẹn ìwà máa wo orú èmi lọ́ọ̀kan wá báyìí pé ó lè sọ̀rọ̀ burúkú gbogbo nǹkan tí mo wá sọ sẹ́ni òun ló wá manifest in life mi àtàwọn ọmọ tí mo bí and I know why were you doing it it doesn't make any sense because some non-entity will come here and tell you Yomi ẹ̀ báyìí which tó mọ̀ pé they are just trying to create competition gbogbo ẹni tó bá lóun ti ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ Mohbad kò sí tí mo bá àwọn argue kò sẹ́ni tí mo bá ṣe competition kò sẹ́ni tí mo yẹ̀ lọ́wọ́ ẹ̀wò kò sẹ́ni tó jẹ́ pé nǹkan tó ń ṣe mo lọ ń block yẹ ká má sọ pé Yomi yẹn gan wàhálà ẹ̀ pọ̀ nǹkan táwọn ẹlẹ́ni ti ṣe lọ òun ló lọ bọ́ síbẹ̀ oníwọ̀ ló ń ṣe kò sí tó jọ even the single one tó wá fi salt rẹ mi lára pé kò fún wọn credit àwọn làwọn gbé spending there is no way I will win tí ẹ̀ rí wọn bẹ̀ because kò make any sense
mo fi Ọlọ́run bá búra mo fi gbogbo nǹkan tí mo ní nílé ayé ètí tó mí àti tí ò mí mi ever kò síbi tí mo tiẹ̀ ní idea pé wọ́n tiẹ̀ make attempt wọ́n ṣe máa ń ṣe gbé borun tán pera wọn lẹ́yìn yẹn mi ò ń gba àyè fún call kí ẹ máa sọ bẹ́ẹ̀ wọ́n máa lọ sí ń dá mi ò ń ṣe I don't give in for such I make sure I limit those people I discuss with maybe recently gan mo ṣe bẹ̀rẹ̀ sí máa ń mú ìjọba sọ̀rọ̀ tó bá ń sọ̀rọ̀ tó ń kọjá 2 minutes kò sírú àyè fún I'm not good with voice notes. Everybody now tell you and theater I need give I hardly give voice notes. I hardly o ma tó bá ti gùn jù gan mi ń gbọ́. Tó bá ti gbọ́ bẹ̀rẹ̀ báyìí mo ti decide pé mo ti mọ̀ nǹkan tẹ́lẹ̀ fẹ́ sọ. So and that is me kò ń ṣe gbéraga. So by the time we finish up, the wheat will be separated from the shaft. Ẹ̀yin lẹ ṣiṣẹ́ lọ l'Abuja ṣe gbà kan ṣiṣẹ́ gbà táwa stop náà mo travel náà we stop. They will be deceiving you. Again, dé padà ń sìn. Even like dé padà go, you see the workings. We are in court. Want to serve Nigerian police ń sìn. The new IG, there is a communication will get to you very soon. Then they will decide and say, okay, Yomi, we're not going to be, you are dealing with social media, we don't want to give you up. Don't deal with me, deal with the lawyer. Arrest the remaining suspect and deliver justice for the boy. Àwọn tó gbówó fún IG àbí whatever tó gbẹ́yìn lọ gbówó fún àbáwọn kan wọ́n dẹ̀ ti máa pàrọ̀ wọn wọ́n ti waste ni wọ́n ti wọgbó. But this set of people bó ṣe ń ṣiṣẹ́ fún wọn ẹ wo orú àwọn yẹn kíní kan lóhùn bossman òun bá Abíọ́dún Lawal sọ̀rọ̀ òun bá ya Mohbad sọ̀rọ̀ òun bá Dura sọ̀rọ̀ ó dẹ̀ níwọ̀ ló ń ṣe justice l'Abuja. Make it make sense. Ẹ kàn ń deceive ara yín. Wà ń bẹ̀ kíní kan ẹ̀ ń tọ́ra yín. Wọ́n náà ló ṣiṣẹ́ pẹ̀lú Famuyiwa. Àwọn ọlọ́pàá l'Abuja yẹn sọ pé Mr. Yomi, first time, how can you do it? Come arrest Baba Mohbad. Can we just avoid him? Money, sir, I don't understand what you're saying. Well, this one that you're doing now, is he aware? What is his opinion about? I said, I don't need his opinion, and you know I don't need it. I don't want. Am I coming for more? No, I'm sorry. I'm not going to yourself. Just do your job. Whoever that is found wanting. My own is to put the right pressure and ensure that justice is served. Me ò ṣojú ṣáájú mi ṣàbòsí, mi ò rubbish anybody. Even the fact that he has abused me, rubbished me, it doesn't mean I wish him dead, but I am talking about getting a straight justice. Because if I case Mohbad yẹn, kọ́ ni touch lórí bàbá yẹn, a lè wá jà fún, ká dìde, you can now speak to the IPO and say, we don't charge him to court. He has been able to help the investigation. Based on that, you can write and say, okay, on this basis, we'll put your name, but my lord, we don't want to file charges against him because part of our agreement is spoke the truth eventually. Whatever it is that led him to, betray the boy in the first place. But kò sí bẹ́ẹ̀ fẹ́ pọtí ilé kí role tí bàbá Mohbad play tó fi lọ sí Mohbad yẹn ó gbẹ́bọ̀dé Mohbad ni òun ló kó bá adébítadé. A parent should never do that. Kò sí excuse fún gbogbo wa láti gbọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà pé téèyàn bá kú sílẹ̀ àbí tó ro fúra pọ́ pa èèyàn ẹ má sáré fi kú sísin kọ́ sáré lọ bẹ́rí onítọ̀ ẹ má fi bo àṣírí àwọn tó pa èèyàn ó léwu ó léwu ẹ mọ ẹlẹ́dẹ̀ẹ́ni tí wọ́n pa èèyàn even kó jẹ́wọ́ ló bí. Be patient and allow the rule of law to take its course. Ṣùgbọ́n tó bá gbẹ́bọ̀dé tó torí jẹkújẹ tó bá ti fi gbẹ́bọ̀dé come out and say I am sorry. Ọmọ ẹ ló ṣẹ̀ bẹ́ẹ̀lẹ́dà ọmọ ẹ do the right thing and then the law can say okay we'll put you aside. So far tó ń ṣe gbọ́ ọ̀lọ́pàá but it will be there pé you did this. Adájọ́ ẹ ló wáyé pé I can give you warning or kẹ́ lọ san fine. Judge ní right láti lo discretion ẹ because you're a first-time offender and we realize you want justice for your son but you did a very serious mistake. Go and pay so fine, but you will still be punished for obstructing justice and give us this, Herculean task. But okay, we'll pursue it and it must come to fall.
The law of the land is direct, is sacrosanct and germane. They must follow the rule of law and deliver justice. She must go to prison for the crime she committed. No two ways about it. I'm going to embarrass anybody. Who embarrass anybody that think they can pervert. I want to shape with the we've been able to establish. We'll keep embarrassing. We'll keep doing everything we can until they do the right thing. I will embarrass anybody embarrassable. Mo fi Ọlọ́run babula kò sẹ́ni tí mo lè spear. Kò sẹ́ni tí mo bẹ̀rù lẹ́yìn pé kọ́lọ́run kọ́ pa mí àbí kọ́ sá nǹkan sí mi. But when I stop here, I will fight till I would never have the energy to fight again. Ṣùgbọ́n tí bá ṣì ń dún, mo fi Ọlọ́run babula kò sí tí mo fẹ́ fọ́ fún ogun. Bẹ́ẹ̀ ṣe rìn inú ayé ni mo rìn inú ayé. Bẹ́ẹ̀ ṣe wà nú ayé táyé mọ̀ pé wà nú ayé ni mo wà nú ayé. The only people tí mo fọ́ fún ni the honest Nigerian masses. Nigeria ni mo bẹ̀rù. The temple of justice ni mo bẹ̀rù ni mo bọ̀wọ̀ fún. But any other thing, criminals, disgusting individual, awalawa ambe, I don't give a hoot. I don't worship money. I don't lick asses. I want to fight for justice. I want to fight for human rights. I want to fight for the voiceless. Until mo yan láàyò nìyẹn. Mi de ti rí aláyẹ ẹni tó bídà tó máa ní until mo yan láàyò yẹn. Ìpinnu mi yẹn until mo yan pé mo fẹ́ máa ṣe tó máa ní mi ní right sí. You have problem with me. You can choose to be a criminal. You can choose to want to protect criminals. And I choose to fight for the voiceless and those that are spineless. It is my will and my wish. You must respect it. Then go to blazes. That is my own decision. Life because whatever it is, I have to what? I have to do the right thing. I have to what? I have to do the right thing. So let's continue to fight and fight hard, and let's fight for what is right. So, anything, to those of you that are supporting and genuinely supporting, continue to do what you're doing, continue to support us. Like I'm saying, and let's continue to stand by what is right. Well, there's no point, just continue to block all those. I won't glorify you by reading anything else. I deleted that. So, guys, let's follow the process, and don't forget that on the 2nd, Break the Silence Foundation, on behalf of the Justice from Bad Movement, we're going to be in Abuja and fighting the case. As a friend and colleague of Mohbad, and based on the directive of the presidency, most certainly the case, by the special grace of God, will see the light of the day and the right judgments will come. But hopefully before the case gets to the advanced stage, the police would have loved to do the right thing and would not want to be embarrassed. Like, why should the directive of the presidency be involved? And then the complainant and the petitioner will still need to go to court before you can carry it out. It's only message, So let's see who this current Inspector General of Police is and who truly is obstructing this particular reinvestigation from completion. Money. They took advantage of Yomi turning herself in and Ari Yellow Walisi, and they were able to do their nonsense. That's like a series of double agents and moles coming out to say, almost spending, what she Yomi what she spending, what she back on, killing tea, make Balu, Bono, to be yes. But I think Pariwo, hello, turn around, hello, present around, most of the department of my law, only road mopa. Àwọn spendisha àgbàǹgbà wọn jókòó síbẹ̀ wọ́n sá káàkiri ọwọ́ ọlọ́pàá tẹ̀ wọ́n. Wùnmí wò pé kọ́wọ́ tó tẹ̀ wọ́n òun fẹ́ save ara wọn from the embarrassment. She turned herself in with a compulsory TikTok. Wọ́n ní òun ò ní kọ́ máa investigate ṣùgbọ́n bọ́ ṣe ṣe fún Wùnmí yẹn bẹ́ẹ̀ ló yẹ kọ́ ṣe fún spending wọ́n fìyà jẹ. Tó bá ti respect ara ẹ̀ wọ́n á rún ẹ̀rùn kùrùn. It's simple thing. Nígbà tí olè mi bá bọ́ta tí máa ń sọ̀rọ̀ ẹ máa gbọ́rọ̀ àwọn òbèrè kan máa sọ pé kò sí nǹkan kan bẹ́ẹ̀ irọ́ ni mò ń pa. Just like one sick kíní kan lára ẹ̀mọ́dẹ̀ tó ní kò sí warrant of arrest tó ń fún yín ní false hope. You keep
engaging these boys bí kéèsì ṣe wà ń sìn wọ́n máa ní kò sí kéèsì wọ́n ti gbé lọ sí Èkó wọ́n ti gbé lọ sí kìnìkan. I know the cases in Abuja but something is we pursue it ibi tó wà lọ we trace it down because èmi mo kó ó máa ń lápẹ̀rẹ̀ before I can petition or take action ibi tó bá tọ́ mi lọ màá kọ́kọ́ lọ bẹ̀. So I would establish that I was there and you deceived me, you lied. But there evidence in me, Danny. Then you realize that you are unfit to be in that government position. Then I can be able to approach anything. The only thing they can use is to persecute. Ask one sick person, we work on competition, but you got him drew. We want to be phone draw lati gba yẹn. Ìjọ ọ̀dọ́ máa tẹ̀ mú Yomi yẹn. Gbogbo wọn tó dúró tó ń retí pé ẹlẹ́yà mi ló ń dúró dè. Báyé máa ṣe ṣẹlẹ́yà ẹ̀ tó máa dúró de ẹlẹ́yà àtọmọ tó bí nìyẹn. Lórí ọ̀rọ̀ Mohbad. Àfi tó bá jẹ́ pé nínú ẹ̀ ò dúró ń dúró pé mo ṣàfẹ́kọ́ tiẹ̀ fi Yomi ìṣẹlẹ́yà. Àgàgà wọn tó tún wá bá wọn dáwó sí. Owó bọ́yẹ máa dáwó tó máa ń kọ́ lọ pé pa ẹ́ nìyẹn. Bọ́ ṣe máa dáwó tí àwọn agbanipa ifo kó jẹ́ pẹ́ lómi lọ ní kọ́ lọ pa bọ́ ṣe máa ṣe é pa nìyẹn wọ́n lọ́ máa pa padà gbọ́ tó wà lórí app tó dáadọ́ wà lórí kí tó jẹ́ pé ó bá wọn dáwó sí tó jẹ́ pé lára owó tó dá ni pé kọ́ lè fi kọ́ tọ́ṣọ́ èmi kọ́ báyé máa ṣe dáwó pa ẹ́ nìyẹn tó bá tún wá tọ́nà bá tún wá fẹ́ ṣe á fún ẹ ní stroke bọ́ ṣe wọ́n máa dáwó lórí àwọn ọmọ ẹ nìyẹn wọ́n á máa fi wọ́n ṣẹlẹ́yà wọ́n á máa ní wọ́n lára wọ́n á máa dà wọ́n láàmú ìròyìn á máa bẹ́ inú àárẹ̀ tó wà ó wà ní kú bọ̀rọ̀ ó máa kú sàkúsá yé ni tó ó dàṣẹ ó dẹ̀ dìran ó dègùn ó ṣe máa jẹ́ nìyẹn wẹ̀yẹ̀ lórí burúkú tó bá ṣe ohun tó dé káwọn ṣe tó bá ṣe ohun tó dé ní káwọn òun ni màá jókòó máa bá yín ṣe gbogbo ìtẹ́ǹṣe ẹ̀ka máa ṣan lára mi mi ò máa ráyè ìwòrè kan pọ́n pa lórúkọ mi wọ́n ṣe rọ́dọ̀rọ̀dọ̀ tó ń ṣe kiri yẹn ẹ wo mi ò mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ if you like me if you care about me just walk away from where they are doing their nonsense gbogbo wọn jámọ́ wọn kan pàǹtí ni wọn ẹ bá rí wọn báyìí bí dàbí ẹbọra ni bí ẹmọ olúmọṣe ti ọwọ́ torí tòrò má gbé bí mi wọn ṣe rí nìyẹn wọn jámọ́ wọn kan wọn lóyà wọn ṣe káàkiri ìwọ ẹ̀gún lọ́wọ́ káàkiri Ọlọ́run jẹ́ bímọ tó máa ṣe irú ẹ̀ káàkiri I get what I'm saying so and that's the real point and that's the honest stuff so we forge ahead and we do the right thing simple as ABC. Oúnjẹ olólùwà Sheikh ṣe fẹ́ sọ̀rọ̀ Yọ̀sí ṣe fẹ́ sọ̀rọ̀ kí tó máa lọ tí ẹ̀ power tap dáadáa 25,000 láti nǹkan ẹ̀kọ́ láìkẹ́ máa mú ìṣá ẹ bá ti ń gbádùn ọ̀rọ̀ mi báyìí ẹ máa ti gbàgbé ẹ̀ ní fọwọ́ ní tap rárá. Are you there Yọ̀sí? Kò tẹ̀ fẹ́ sọ gbogbo nǹkan tẹ̀ ń ṣe tá à ń ṣe àdúrà wàá gbà lágbára àdúrà ò ní lásán. Sheikh ṣé Sheikh wà ń bẹ̀ abẹ́ ti lọ mú èébò mi Sheikh. mo wà ń bẹ̀ ẹ ra sà ẹ kú àtàrọ̀ ẹ kú sí olúwa Ọlọ́run níjọ́ rẹ̀ yín mo tẹ́ sọ náà ní agbọ́ mo kí mọ́mí wa ti hàn bẹ nínú ilé yìí náà o Ọlọ́run ní dáadáa ẹ kú àtàrọ̀ ok sísá tó yọ̀ sí ẹ kú ètò ẹ ra ọ̀rọ̀ tẹ́mi fẹ́ sọ ọ̀pọ̀ náà torí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ náà lẹ ti sọ kí àwọn àgbàlagbà nílùú wa ní tájà àgbàlagbà ní wọ́n fẹ́ pòwe ó ní Al-Qur'ani ń sọ̀rọ̀ onílàáká ìlú ń bá rí so gbogbo àná tẹ́ sọ yìí náà léyìí tó yé wa tá a sì mọ̀ fún àwọn tọ́lọ́mọ kádàrá pé a mọ̀ pé òdodo náà rẹ̀ gbé lọ́wọ́ òdodo náà rẹ̀ dẹ̀ ń sọ ṣùgbọ́n ẹni tí ó takò òdodo kò ní rí pódodo lèyẹn gbé lọ́wọ́ o wàláhì ilẹ̀ àti kò ní rí pódodo lèyẹn gbé lọ́wọ́ bọ́wọ́ ti takò òdodo òun náà ni yóò mọ ìrìn àjò rẹ̀ tí ó sì máa ṣiṣẹ́ tọ̀ ṣùgbọ́n náà ọba tó jẹ́ pé ọlọ́run ọba gangan lòdodo òun ní sì máa kún ẹni tó bá gbódodo lọ́wọ́ òun náà ni yóò ṣe kíni òun náà ni yóò kún olódodo yóò á kún yìí náà inshallah yóò sì kún gbogbo wa náà lápapọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a máa ń sọ náà ni pé
tá a bá ní gbogbo ajá tó bá ń gbó òun náà ní ká lẹ́kọ̀ọ́ mọ́ gbogbo ajá tó ń gbó òun ní ká sọ̀kò lù èèyàn níbi téèyàn ń lọ yẹn gan èèyàn ní débẹ̀ bọ̀rọ̀ toró kó ajá téèyàn lè má jálè yẹn ọmọ wá kí sòtéèyàn bá rẹ̀ ti wọ̀ tún tí ó wò sí ó dá mi lójú pé yóò débi tí ó ń lọ ìgbàgbọ́ tèmi sọ́dọ̀ Ọlọ́run nìyẹn so mo wá fi sínú àdúrà pé tọ́ láti yọ ọdún tí a ti ṣe wàhálà yìí bọ̀ wá tí kálukú náà ní ṣe tí ń ṣe pé bóyá owó tẹ́lẹ̀ kan fẹ́ gbá ń bẹ̀ ni àbí ẹ̀ka tí ìjà pé ìnífẹ̀ẹ́ ìlú àbí ìnífẹ̀ẹ́ òdodo òun ló gbé wa tó já sí pé gbogbo àná fi ń ṣe bá a ṣe ń ṣe yìí náà ẹ̀yin tẹ́ á dúró tó á gbé lọ́wọ́ yìí náà àwọn àdìpọ̀ òdodo náà lẹ gbé lọ́wọ́ òdodo náà lẹ sì ń dún òun yóò yàtọ̀ ọ̀rọ̀ yóò change bó ṣe rí láti lè náà nìyẹn ṣùgbọ́n kò sí bó ṣe wù kó rí tẹ̀ wá gbọ́dọ̀ lọ́wọ́ wọ́n máa fòrò ẹ̀mí yàn àwọn fòrò ẹ̀mí ẹ̀ ọgbọ́n ànábì Ọlọ́run náà nígbà jẹ́ pé òdodo ní bẹ̀rẹ̀ ọgbọ́n ànábì Ọlọ́run yìí náà wọ́n fòrò ẹ̀mí wọn wọ́n dààmú wọn ṣùgbọ́n Ọlọ́run ọba tó ní wọn kò fún wọn lẹ̀ ó sì gbé wọn lékè ó sì ṣẹ́gun fún wọn ìgbàgbọ́ tèmi sí náà nìyẹn sọ pé Ọlọ́run ọba tó gbéṣẹ́ yín lọ tó rẹ̀ yín kọ́lẹ̀ yẹra yín iṣẹ́ tí ẹ bá yẹra yẹn ló máa ń ṣòro àmọ́ sọ́tọ́ lọ́n bá yẹn yẹn yóò máa rọrùn fún yẹn náà ni irú táwa náà ń ṣe yín nísìnyí àmọ́yà àwọn èèyàn náà ni wọ́n ń bú wa táwọn fún àṣà àlẹ́ ìgbà àyẹ̀wò àfà kí náà fáwọn náà ń wá débi justice kí náà fáwọn wá dé orí TikTok láti wọn bá wọn dá sí yẹn but ibi tọ́lọ̀ fẹ́ lo kálukú sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni o tó ló gba ànábì Ọlọ́run tọ́lọ̀ ránṣẹ́ náà ibi tọ́lọ̀ lo kálukú wọn sí ọ̀tọ̀ọ̀tọ̀ náà ni àwọn míì bẹ inú ilé wọn ló rán wọn sí àwọn míì bẹ ìlú wọn ló rán wọn sí náà ànábì Ọlọ́run yìí àwọn kan bẹ gbogbo ayé ló rán wọn sí àwọn kan bẹ elédè wọn ló rán wọn sí bó ṣe rán kálukú káàkiri náà nìyẹn so ẹ wá wúrò ìtẹ́yìn náà ń ṣe yín nísìnyí gbogbo ayé náà ń tẹ̀lé yín nísìnyí gẹ́gẹ́ bí ìnífẹ̀ẹ́ òdodo nígbà tí àwọn anímọ̀sí lánàá tá à ń ṣe àwọn program yìí lánàá padà báyìí àyàn wò mí náà wò bí sábà ń ṣe fíìmù ni wọ́n máa ń àdúró jẹ́ wọ́n wò bí sábà ń ṣe fíìmù ni àbí òun làbá ń ṣe but èmi ni mo mọ nǹkan tí mo ń ṣe èmi tí nǹkan tí mo ń ṣe ó yé mi. ọ̀dà wàlá ilẹ̀ azim gẹ́gẹ́ bíi pé ọ̀dà káníyàn yẹn kó dáa ó lè kan nínú àwọn ọ̀rẹ́ mi tí mo fi mọ́ṣáláṣí kan kalẹ̀ fún so mo wá pè mi ò nọ́mbà rẹ̀ lọ mo wá dé ilé mi ò bá mo wá dé lékè rẹ̀ mi ò bá ìgbà tí mo wá wà ní mosque tí mo ń ṣe àlùwàlá lọ́wọ́ wàlá ilẹ̀ azim bó ṣe yọ lókèrè nìyẹn mo ní ẹ̀rọ lọ́hùn kí tí ń bẹ nínú àwọn tí mo tájẹ̀tì pé ó gbọ́dọ̀ wà mẹ́ wàlá ilẹ̀ azim so kí wọ́n fọ̀rọ̀ gùn sá nígbà tí mo wá sọ pé báyìí oníkọ́ra bẹ́ẹ̀ fún mi lówó ó ní ẹ tó bẹ́ẹ̀ lọ́wọ́ mi jù bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ fún mi nìkan kan ẹ jù bẹ́ẹ̀ lọ mo Ọlọ́run ni o so gbàtà nìkan wá ọ̀hún àtẹnìkan sọ̀rọ̀ létí ara ni kí ni wọ́n máa fẹ́ fi ọ́ tó sẹ́ni mọ́ wà dáhùn fáyín lóhùn dání yẹn ló lè fẹ́ fi ọ́ tó lónìí kọ́dà kẹ́ni yìí fi òun tó sẹ́ ó ní ìwà rẹ̀ ó ní ààyè rẹ̀ lọ́dọ̀ òun ámbẹ̀lẹ̀ ń tà sí láéláé so ńgbà tí wọ́n á ní kó sẹ́ndì àkáni mo á sẹ́ndì owó àdúrà tí wọ́n ní lẹ́yìn sẹ́ndì owó ní tí wọ́n ní á fún gbogbo yín náà ni mo ní wàhálà ilẹ̀ àti tí wọ́n ní á fún yín náà ni tá a bá dẹ̀ fún yín àṣàbòsí náà ni mo rẹ̀ dùn ó wá ṣàdúrà gan-an kọ́dà ó ṣàdúrà fẹ́yìn gan-an wàhálà ilẹ̀ àti ó ṣàdúrà fún mi ló já sí pé ẹ̀ẹ́dọ́ bá ládùúgbò ìgbà kó já sí pèlè òun ó ní àwọn ọ̀nà tí wọ́n máa ń gbà sí pèlè yẹn tí kò sí mú yàn. òye jẹ́ ká nígbàgbọ́ nínú àdúrà. àwọn olóyè sọ pé ẹ bá mi ló ṣe yìí wọ́n ní àdúrà máa gbà kò ní gbà ó sì sọ jèpè lọ. bàbá ó tuni lára jèpè lọ ó tuni lára jèpè lọ gbogbo èyí tá a ṣe ń ṣe yìí náà à ń ṣe ní ojú báyìí náà tó bá di woro sí woro nísìn tó bá ti di woro sí woro ẹni tí wọ́n gbèpè ó gbèpè fa ẹni tí wọ́n gbèpè ó gbèpè inshallah. iṣẹ́ ọwọ́ ló wà determine. bẹ́ẹ̀ náà ni yóò di so determine ẹ parọ́ sẹ́ẹ̀rí ẹni tó bá ṣe rí búmgbà mi tó bá hùwẹ̀ tí èpè bá bà ó ti hùwẹ̀ pé bì kan ni Ọlọ́run wa níbi tí ó ti fi rí gbèpè nìyẹn wàláhì ogun kì í sí yẹn mú ogun èsì yẹn mú èpè sì yẹn ajá tí èpè bá mú yẹn rìn nípasẹ̀ èpè ni àbí kó jẹun èpè àbí kó tí èpè lẹ́yìn àbí kó tí àwọn aláìda lẹ́yìn àmọ́ tí tẹ́ bá ṣépè létí pé ó mú tí wọ́n ti hùwà èpè òun náà wà ń bẹ náà tó tì wọ́n lẹ́yìn àbí bẹ náà tó kún wọn lápá tá bá ṣépè lẹ́ni tó wà aburú èpè mò ń náà tó rò náà kún wọn lápá bí ìwà èpè yẹn kò sọ́gbọ́n kò lè rí ìjàbọ́ mẹ́ torí pé bẹ́ẹ̀ bá dẹ́ irú ẹni bá dẹ́ irú túláàsì ní kérú ọ̀tọ̀ irú máa tọ́ ni o so lọ́dọọdọ ní tọkàntọkàn tẹ́ ẹ ti dó wàláì tọkàntọkàn náà àwọn náà fi dó pẹ̀lú yín wàláhì lè azim so gbogbo ẹ tó bá wá dó tọkàntọkàn báyìí náà gẹ́gẹ́ bá ànábì Ọlọ́run náà bí wọ́n ṣe dó tọkàntọkàn pẹ̀lú iṣẹ́ Ọlọ́run níbi ìdààmú tí wọ́n rí wọ́n fòró wọn wọ́n lé ẹlòmíì wọ́n nẹ ẹlòmíì wọ́n dààmú ẹlòmíì látara iṣẹ́ tọ́lọ́run gbélé wọn lọ wàláhì wọ́n sì ṣàṣeyọrí
pẹ̀lú òdodo náà a sì ẹ wo mẹ́sẹ̀gì yìí ẹ wo mẹ́sẹ̀gì yìí ṣe yìí. ẹ wo bí ẹni tí ọlọ́run bá ń bá wí ọlọ́run má jẹ́ àgbèjà ẹ o person wey God dey punish may we not jump forward to dey protect that person. On Mohbad's case, I want to direct this message to the Inspector General of Police, IGP Tunji Diso. Wash your hands genuinely of protecting the killers of Mohbad. Give the final directive and they charge the case to court. They have arrested 3 suspects, remaining 4, based on the reinvestigation done in Abuja. Mohbad deserves justice is still in the mortuary. Any musician, any artist visiting you now, is either they are visiting you, they want you to block justice for Mohbad so that whatever they did can be shielded, or they are coming to you to say, please, one of our colleagues needs justice. You have to be weary. Remember, you have today, tomorrow, only God owns tomorrow. I am calling on all the elders, traditionalists, the clergymen, the imams in this country. Let us stand up. This is a very innocent boy, Ogokon. They killed him inside his house. Allegedly, they also used him for rituals. Another set of people used him for rituals or whatever they are doing. I don't know. And you can see the role the family are playing, the role the friends are playing, the role you can see this is pure wickedness. And that boy is languishing. Who prayed for such for his own child? What is the essence? He has talent. Nigerians love him. Millions of Nigerians came out to demand justice. The justice you have not delivered, yes. 3 years, Nigerian police could not deliver justice, despite the fact he was murdered right inside the house where the wife, younger brother, cousin, friends were. Mohbad's case is very direct. The facts of Mohbad's case are too clear. We cannot continue to condone a government that would think killing people arbitrarily is part of governance, especially when people claim or try to start showing unnecessary loyalty. Mr. Sheyi Tinubu, watch out for these people. Trying to now show you, we want to support Ashwaju, we are this, and they are trying to come to Aso Rock. Careful. They have blood in their hands. That is why you need to ensure God is passing this strong message. How much is? Adjust. Justice for Mohbad. ẹjọ tẹ bá ń gbé yín wọlé ẹ try láti mute mic yẹn. Sheikh, mute your mic if we bring you up. Afeni, mute your mic. Okay, sir. So, so ẹgẹ bí ọ̀rọ̀ tẹ́ sọ àti nǹkan tẹ́ play gbogbo ẹni tọ́lọ́run bá ń bínú sí tí bínú Ọlọ́run bá bá já ọlọ́mọdé àgbìjà rẹ̀ ọlọ́mọdé kọ́rọ̀ dàwa rẹ̀ pọ̀ torí bínú Ọlọ́run bá tí ẹ bá ń sọ fún yẹn pé ọlọ́mọdé kéèyàn rà padà síbú ẹ bá ń sọ fún ẹlòmínà pé owó tẹ ní Ọlọ́run níjẹ́ rà padà síbú wá ní níbi tóun lówó dé yìí kò sí jíjẹ́ padà síbú tá padà síbú bá wọnú owó yóò jẹ yóò mú yóò kó bẹ́ẹ̀ ni ìrọ́dẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀ kò sí tán pè lápadà síbú ìbínú Ọlọ́run ni tí ìbínú Ọlọ́run bá dé kò sí ọlá téèyàn lè ní ọláwọn tán kò sí téèyàn lè jẹ yọ parẹ́ náà ni so gbogbo ẹ̀yin tí ẹ mọ̀ nípa ẹkú Mohbad tẹ́ ẹ bá ti fẹ́ ìbínú Ọlọ́run ẹ jẹ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nípa ètò kẹ́ ẹ mójútó ètò pé bá a sì rí ìdájọ́ òdodo ẹ ṣe ń tọ́ yẹ kẹ́ ẹ ṣe torí ìbínú Ọlọ́run ju gbogbo nǹkan lọ ìbínú Ọlọ́run òun àti ẹ̀san wọ́n jọ ń rìn ní o ìbínú Ọlọ́run àti ẹ̀san wọ́n jọ ń tẹ̀léra wọn ní o gbogbo ẹ̀yin tó yẹ kẹ́ ẹ ṣe dáadáa lérí ètò ikú ọmọdé yìí láti rí ìdájọ́ òdodo gbogbo yẹn ẹ̀sìn tó yẹ kẹ́ ẹ ṣe tẹ́ ẹ bá wá sí ń tẹ́ ẹ kẹ́ ẹ ṣe Ọlọ́run tó lágbára tó láṣẹ tó nípò kó lo agbára rẹ̀ lérí kálukú kó jẹ kálukú ń pa kó jẹ gbogbo ẹ tó bá mọ̀ ń pa rẹ̀ nípa kó jẹ wọ́n ń pa kí wọ́n fi sọ ń tọ́ yẹ wọ́n sọ tíjọba ò fi rí ń tọ́ yẹ kó ṣe ṣe gbogbo alágbára tó wà níbẹ̀ náà tí wọ́n fẹ́ jẹ́ kó rọrùn Ọlọ́run lo agbára rẹ̀ lórí wọn o jẹ́ kí wọ́n mọ̀ pé agbára rẹ̀ ju gbogbo agbára ń tẹ̀lé agbára tirẹ̀ Ọlọ́run lẹ́yìn ni
kọ́ bá wa ṣe bó ṣe yẹ bó ṣe tó àti bó ṣe yẹ gbogbo wa yíkéyìí pa àníṣẹ́ kọ́ o wọn náà mi ò máa wò ó pé àníṣẹ́ ni àníṣẹ́ lójú ká máa ṣe tá à ń ṣe yìí àníṣẹ́ o a sì mọ tá à ń ṣe a sì mọ tọ́kàn wàlá ilẹ̀ azim so ìtara àti ìjẹ́nìyàn àti ìwọ ọmọlúwàbí níbẹ̀ lára tiwa náà pé ká má pa àwọn ọ̀dọ́ wa mọ́ inú mú wa tí gbogbo náà fi join tá a fi ń ṣe tẹ̀lé gbogbo àwọn tí wọ́n gbé lọ́wọ́ yìí náà pé ká wà pẹ̀lú wọn àfẹ́ kankan máa pa wá nípa kúpa mọ́ gbogbo ìjọba wa ẹ bá wa ṣe tó bá yẹ kẹ́ ẹ ṣe ọ̀gágun bàbá wa tó dé di bàbá tó dé di iṣu ẹ̀jọ́ ẹ bá wa ṣe tó yẹ kẹ́ ẹ ṣe lórí ọlọ́run wa pẹ̀lú yẹn dákun ìjọba yóò ní dáa àsìkò tẹ́ ẹ dórí oyè yìí kò ní bàjẹ́ o ẹ sì ṣàṣeyọrí ẹ dákun torí ọlọ́run ẹ bá fún Mohbad ìmọ́lẹ̀ ìlérí olúwa ní justice ẹ̀jọ̀ nítorí tọ́lọ́run ẹ lò pẹ́ o wọn ò ní sẹ́yìn lẹ́yìn rẹ o ọlànà Muhammad ọ̀gá wa náà tí wọ́n á mójútó gbètò yìí náà Mr. Yomi Fabiyi ọlọ́run ní sẹ́yìn lẹ́yìn fún wa o ọlọ́run ní gbé ṣubú wájú wa àwa tá à ń tẹ̀lé yín náà nǹkan kan ò ní sàwa náà èyí tó dé mi lójú tí mo ti máa ń rò pé tí nǹkan kan bá ṣe yín àsìmọ̀ pé kò ní ṣe yín yàrá máa rí ìdájọ́ òdodo ó sùn ọ̀ ni torí pé ẹ̀yin náà lọ́kọ̀ yàrá ìyá wọn ẹ̀yin náà ní ìjayà fún wọn wàláhì làásùn ẹ̀yin náà ètò ń dùn wọn náà nù gbé tá à ń sọ náà nù tí wọ́n fi ń bú àwa yìí náà tó fi ń bú apá àmọ́ tó kàn pé à ń sẹnu yọ̀dọ̀yọ̀dọ̀ tó fi ń bú wa kò sí wàhálà kéèyàn bú wa jù bẹ́ẹ̀ lọ ìtí mo wá sọ tó ń dùn wọn yóò á máa dùn wọn ni o mo ní èyàn lè bú mi o ó lè bú mi kọ́ ló lè ṣe tó bá wù tó bá fi lè lọ ní ológun torí mi ó gbọ́ ọmọ rẹ̀ ní ọmọ kú lọ́kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ti ń dùn wọn náà nù. bẹ́ẹ̀ ti ń dùn wọn nìyẹn. wọ́n sọ yẹn fún yàn. ogbó tó dánú nǹkan rẹ̀ ní ọmọ ṣòfò. nígbà tí ẹ ṣe bí sónítàn ẹ ṣe kà sí ó kọ́ dédé ló ṣùṣù. ẹ wo bí orí ibú tó bá mọ̀ pé ó lè ṣé ẹgbẹ́ ẹyẹ máa ń kí ọ̀rọ̀ ẹ lẹ́yìn ìwọ̀nba orí ibú tó bá mọ̀ pé ó lè gbé òun náà ni kò sa o máa kọ̀ sọ pé o kọ̀ rógùn fẹ̀rẹ̀ rẹ̀ o kọ̀ sọ pé bógun ìṣe pọ̀ nílẹ̀ bá mi dà á sẹ́ni bó ṣe dà á lọ fẹ̀rẹ̀ rẹ̀ yẹn tí mi jẹ̀bi ẹ tí mi ṣe bí sọ́dọ̀ ẹ tí mi ṣe kà bó ṣe dà wáyé náà ló ṣe padà bọ̀ so tó bá yẹ pé fẹ́rẹ́fẹ́ ló fẹ́ kó ra da fẹ́rẹ́fẹ́ sí mi tó ló ń padà bọ̀ lọ́dọ̀ ẹ ṣùgbọ́n tó bá rọ gbùrùrù make sure pé ohun tí ó máa lè gbé táwọn ọmọ ẹ máa lè gbé òun ló máa sà sí mi because kò lè dọ́dọ̀ mi kó ṣiṣẹ́ ó ń padà bọ̀ mi ò ń ṣe bí síyàn ẹni tó bá súnmọ́ mi dáadáa wáyé pé I travel light pé kí n múyàn sínú pé mo fẹ́ bá tèèyàn jẹ́ mi ń ṣe torí pé mi ò ní jẹ́ kí èèyàn kan lọ da fáńbì kan àbí ẹni tó yẹ pé yẹ́ àjẹ́ àbóyá girlfriend ẹ̀ làjẹ́ àbí ìyàwó ẹ̀ làjẹ́ àbí àwọn abá èrò burúkú ń pa mi sónítàn èmi ẹ̀ lè bẹ́ mi ń bẹ̀ ṣùgbọ́n tó bá ṣe wèrè wá wà bá ń bẹ̀ òye irú àdúrà táwọn ayé ìlú ló ń dìde ń sìn gbogbo àwọn tó dìde ẹ gbogbo àwọn tó dìde mọ́ṣáláṣí káàkiri ẹ wo àwọn àgbààgbà tó dẹ̀ jókòó gbé Quran ṣe prayer àwọn míì tún fẹ́ ṣe àwọn máa tún ṣe deeper ones oye ìyẹn ò pé ìyẹn táwọn kọ́ ṣe yẹn ẹ lè pé tàbí fún ní àwọn sáyẹ́sì yẹn àwọn sì fẹ́ tún jókòó mọ̀ sí àwọn fẹ́ máa I said bismillah so when the entire nation stands up ojú ló kọ̀ máa pẹ́ sí torí a lè máa jà báyìí kí ìjọba ṣe máa dúndò pé àní sẹ ìjọba mi sẹ no ìjọba tó bá dọ́rọ̀ ẹ̀wò fẹ́ rí ìbínú Ọlọ́run ó fẹ́ rí ìbínú àwọn ayé ó fẹ́ rí ìbínú ìlú and bóyá Ọlọ́run ti sọ pé ẹni ẹ ti ṣe ni so fẹ́ kó ṣìṣe tọ́lọ́ bá fẹ́ gbà wá lọ́wọ́ olórí àti àwọn tó lè lò á kẹ́yìn sí aráàlú á ní ta aráàlú báwo àìlú adé jáde sí ẹwúrú Gaddafi yẹn ẹwọ ọdún tó fi lo dáwọ́lá bọ̀ ẹwọ àwọn tọ́lọ́ ẹ̀bá aráàlú ẹ̀ náà ló dìde ṣẹ̀rá American soldier àwọn kan bẹ̀ ni àwọn aráàlú ẹ̀ ló dìde tí because when it was time wọ́n gbé àwọn tó wà ní ìlú ẹ̀ dìde kò mọ̀ pé ó ń bọ̀ ó ti ní vision pé ó dàbí pé mo ti fà á já o nǹkan ti fẹ́ ṣe mí time ti tó ni because you have exercised and enjoyed so many things for a long period of time and it was time ó sì yẹ yín so tọ́lọ́ bá ti ń fẹ́ ṣe a máa fún wọn ní ìkìlọ̀ gbogbo nǹkan ló lè rí kó máa rí perfect nǹkan kékeré tí ó ti ń bọ́ bí wọ́n nìyí ṣé kẹ́tó bẹ̀rẹ̀ election send Mohbad's case to court and let the people that killed him for that alone you will not have problem nísìnyí ìlú ti ń dìde àwọn gbarumọlẹ̀ ti ń dìde nǹkan tó máa ṣẹlẹ̀ máa terrible so sí yẹn
nobody will ever envisage at a point lórí case Mohbad wípé àwọn babaláwo máa dìde wọ́n dẹ̀ máa bọ àwọn òòṣà wọ́n máa bògún ta ló ever rò ṣé táìmù táwọn sọ pé justice ti tán irú nǹkan tó ń ṣe igan tó fẹ́ dájọ́ fún yàn lọ́la tó bá bẹ̀rẹ̀ ohun tó ń ṣe ó sì lè yí padà torí àwọn àfáà tí ń dìde àdúrà ó sì lè change àdúrà ló ń yí nǹkan padà so anything can still turn around campus bọ́ sí kò ń ṣe irú case rẹ̀ tó yẹ pé is already in an advanced stage ó dẹ̀ ti ń lọ lọ́nà tó yẹ kó lọ kò ń ṣe pé case Mohbad yíwọ́ síbì kan àwọn Wùmí yẹn á sọ nǹkan tó wà nílẹ̀ fún yìí wọ́n máa sọ nǹkan tó rí inú case file wọ́n máa fi hàn wọ́n náà ibi tí case yìí ti wọ́ wá rè ibi tí petition ti wá rè àṣẹ tó lè kọ statement láì rí lọ́ọ̀yẹ̀ ò gbọ́dọ̀ sọ pé òun ò fojú rí so ọmọkùnrin ò parọ́ kò ṣe pé mo particularly go after òun investigation ni èmi kọ́ mo lọ́lọ́pàá ẹwà àwọn ọlọ́pàá tó lọ ṣiṣẹ́ náà so possible kò jẹ́ pé when you look at it èmi ń jáde sọ nǹkan tí mo ṣe pẹ̀lú àwọn ọlọ́pàá mo ń ṣe everything mo ń announce mo ń fi hàn yín èèyàn báyìí ló wà nù kíní tí mi ìbá wà nù case yẹn authentically ìgbà tí mo ti ń pariwo pé kọ́ lọ máwọn èèyàn báyìí lọ́lọ́pàá máa ti wọ́n mi pé who are you ní ti ríṣà náà tiẹ̀ ní wò pé what is mo easy fún mi láti contact ìlú èmi pé hello who are you Mr. Fabiyi why are you saying on social media that the first CID is looking for one Omomi for murder case that we have a warrant of arrest àwọn yẹn máa ti caution mi now ṣé bẹ́ẹ̀ náà ni mo ṣe wá lórúkọ tó ní máa kàn jí láàárọ̀ kùtùkùtù máa wá almost every day máa pariwo mi ìdẹ̀ sínú kéèsì yẹn kò sí directive presidency mo dẹ̀ ń jí láàárọ̀ for almost a month and a half mo ń pariwo pẹ̀lú ọmọ mi yẹn tó ní owó pẹ̀lú Ìyábọ̀ tí ó dẹ̀ rí lè l'Abuja mi ìdẹ̀ sínú kéèsì yẹn kò dẹ̀ sí directive presidency ń bẹ̀ máa instigate public àwọn DSS ò ní tí wá bá mi àbẹ́bọ̀ ìgbà tí mo fi wà ní Abuja ẹ̀bọ̀ ìgbà tí mo fi wà lẹ́kọ̀ọ́ before I just travelled àwọn tí wàá rí wọn tẹ́ẹ̀tì bọ́bọ́ ṣe rí wọn láwọn làwọn ń ṣe kíní kan kí ló fa gbogbo tánàdí àti competition òrì even kẹtì bá mi ní the same case kí máa lead ẹ̀ mo ṣe lead ẹ̀ ṣé ní gbéjẹ́ fórí pé irú eléyìí tó ti lórúkọ yìí ń tọ́ bá tẹ̀fẹ́ bó nǹkan mọ́lẹ̀ ní kéèsì wọn nílé because of Yomi tó wà bẹ́ẹ̀ wọ́n máa pọ́n wálé. It's because most of these people are terrible individuals. They are criminals and demons. They are moles. They are double agents. Let's keep slugging with him. Mo wá ń pariwo yẹn. Wùmí yẹn wá lọ bẹ̀. Kò padà sọ fún yín pé irọ́ ni Yomi yẹn pa o. Lọ́yẹ̀ ò bọ́ta sọ̀rọ̀ sọ pé ẹ wo Yomi yẹn ṣá a máa sú ẹ̀ sí court. Ṣé ẹ̀rọ bí tó bá yẹ pé mò ń parọ́ àbí kò sí president bẹ̀? Wọ́n dẹ̀ lọ sí Abuja. Lọ́yà Wùmí yẹn ò ní ti gbé mi lọ sí court. Lọ́yà spending yẹn ò ní ti gbé mi lọ court. Lọ́yà Dàmọ́lá yẹn ò ní ti gbé mi lọ court pé these lawyers came to even beg me. Lawyer spending wa beg me. Lawyer Damola was appealing to me. Lawyer tí ó ti balẹ̀ jẹ́ tí ó lè pè mí òun ni lawyer Wùmí ló lọ ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ bó ṣe máa arrest mi pé ọgbọ́n làwọn lè dà so that Yomi ò ní lè pariwo then kọ́ lè bá wọn ṣèkà fún kọ̀rẹ́rìn ní pé ọlá pé nítorí mo ti face ọ̀nà UK lẹ́ ṣe wo rẹ̀ máa lọ gbọ́ ẹ̀ kò sí ní tó máa ṣẹlẹ̀ ọwọ́ a máa jẹ́ fún wa kó ṣerú ilẹ̀ máa rírú èmi ẹ̀ rírí mi sójú kẹlẹ́ ẹ fẹ́ ṣí nǹkan wèrè ṣe èyí tó bá dánwò tó bá ní ẹ lọ fi Yomi sínú sẹ́ẹ̀lì lórí pé orí irọ́ tí mi ò ṣe ohun tí ẹni mo ṣe ó lè délé bọ́mọ ẹ láàyè mo fọlọ́run bá búra tó bá délé bá láàyè tó bá ṣèkà tó fẹ́ ṣe fún mi tó ti bá jáde mo fọlọ́run bá búra wàá máa kábàámọ̀ ní pé kí ni mo ṣe mistake fún because orí irọ́ ni n tẹ́lẹ̀ fi múrò èmi sínú sẹ́ẹ̀lì pé mo commit crime mo ṣe nǹkan burúkú èyẹn mo ti ṣèwà tí ò dá nìyẹn ṣùgbọ́n pé mo wà lórí òótọ́ you can't do that nonsense with me wàá fọ́ pé èmi rò owó ní fẹ́ gbà tí máa fi rú ìyàgìyàn tọ́lọ́run pọ́n lé báyìí ẹ mọ ọjọ́ táwọn ilé ti ń ní yìbọ̀ tó ti ń build yìbọ̀ òde kan wá lóhun jókòó sí London ẹ máa tọ̀ ọlọ́pàá máa tọ̀ yín gbowó lọ́wọ́ yín náà tí bá débẹ̀ máa fún mi lọ́wọ́ mi Mr. Amidi want water ọgá ilẹ̀ àríwẹ́rẹ́ yìí àì máa ṣe fíìmù fún wa ń bí o wọ́n wá béèrè èèyàn bábà ló gbé kéèsì wá kílẹ̀ rí sọ́sìn but Fisher I will do my job I will do your job I will write statements again má worry let me attend to it mi fẹ́ anything just like when the Larry Omode I make a whole mess o competition on a 1 millimeter right just on a 1 and when I had the time to go I went there wọ́n ní gbogbo nǹkan tó kọ síbi ìrọ́ ló pa síbẹ̀ mi mọ̀ pé wèrè ló ti ẹ̀ pè mí ká mọ̀ kó wọn ni mo sọ́ọ́rì gan ọlọ́pàá mi ní wá kò ń ṣerú eléyìí mo ní but where is he wọ́n ní àwọn ti pè é ó náà mo ní so right gbogbo ọ̀rọ̀ tó pa síbi ó ti accuse mi síbẹ̀ I would have to defend myself
ẹ má ṣiṣẹ́ àbọ̀. I wrote my statement. We are releasing your self-recognition, Mr. Inú burúkú ni bí Isa. Wá ṣe gbọ́dọ̀ máa pọ́nra wa lé nìyẹn. Because wọ́n realize pé mi ò commit. Kọ́lọ́pàá yẹn wá ṣàyẹ̀ gbàngbàṣẹ́ àti gbowó. Ẹja lọ tí wọ́n sell. No problem. If you can use your physical power to persecute and oppress me, then there is always a spiritual remedy. Tó bá lo physical justice, injustice, kó fi fìyà jẹ mí, èmi náà lo spiritual injustice. Tó bá lo gbó ṣẹṣẹ. Ọlọ́run kú Yomi, ìyá jẹ ọmọ ẹlòmíì lórí TikTok. Ìyá máa jẹ ọmọ ẹlòmíì. Ẹ máa rájọ ṣàmú kí yín lẹ́yìn. You understand? Simple thing ni, kò sí kan tó lágídí lọ. Ibi téèyàn bá life day. Ṣé màá ṣe wà ní ẹ bá mi lọ pé Jídé kò sọ̀kọ́, ẹ bá mi pògògó Ládé ọmọdé àyè Ọlọ́run má bà tèmi jẹ́. Ẹ bá mi pe senator kan, ẹ bá mi pe governor ilé, ẹ bá mi pe chairman local government ilé, ibi tí mo bá life day. Mo sì ní chairman ó kéré jù bí 3-4 tí máa pè, mo fọ́ Ọlọ́run bá búra wá débi tí mo wà. Tó bá dàbí rọ́ọ̀sì kí bẹ̀rẹ̀ sí pè lórí fóònù, kẹ́ bẹ̀rẹ̀ sí bọ̀ kẹ́ bá wọn chairman tí máa pè. Tó ní budget, tó ní millions, tí máa sọ fún wọn pé mo ti ní problem. So you can't think àjọ ń wà lórí TikTok. Mo dúró nítorí pé mo rò pé àwọn kan believe pé n táwọn ń ṣe yẹn can force me away. Òun lẹ ṣe rí pé mo dúró lọ́dà pé Yomi ìgò ní level owó yẹn ń wọ káàkiri. Mo mọ̀ọ́mọ̀ dúró ní pé pẹ̀lú ẹ̀ náà ògo Ọlọ́run ò ní fi èmi sílẹ̀ nítorí mi ò ṣiṣẹ́ mi ìṣiṣẹ́ ẹ̀rọ. Ọ̀kẹ́ yẹn kan believe pé òun máa threaten me, you silence me. Don't ever make attempt to say you want to silence me. Òjọ́. Tẹ́lẹ̀ mo ṣe fídíò jáde náà. When he is believing of a governor to say, ṣé mo bá dùn máa kọ́kú ni? How many artists ẹgbẹ́ mi ló lè sọ̀rọ̀? Because I don't lick his ass. Mi lọ́bẹ̀ fún mi lówó oúnjẹ o. Mo fẹ́ wà nǹkan. Tó bá rí mi, Yomi, you are always attacking me o. What's to my Yomi? Why are you doing this to me? Your Excellency, you know, abá ti ń sọ̀rọ̀ ẹ̀ ń gbọ́ máa ṣe bẹ́ẹ̀ pẹ́ rí wa ni kò rí bẹ́ẹ̀ brother. Wọ́n á tún ṣe nọ́mà fún mi ni. Tẹ́yìn bá sọ wọn nímọ̀ pẹ́yìn sọ̀rọ̀. So ọlọ́mà mú wa. Ọlọ́mà fà á lé ẹni tó máa mú wa lọ́wọ́. Ọlọ́mà kọ̀ dé àìmọ̀ṣe sí wa. People will push you when they think that they want to take the substance away from you. Ẹ má fi gbogbo nǹkan tí mo ti build, ẹ má fi. I've said it over and over. Don't measure my popularity with TikTok. Ìwà ìgún ìwà ìpè ni. I don't care who you are. If you think all I'm doing now does not deserve respect, mi ìfẹ́ mọ bó ṣe jẹ́ I don't see rí rárá. Ọ̀gùn Yomi wọ́n máa jẹ ìyá ẹ̀sẹ̀, wọ́n máa jẹ ìyá ẹ̀. Mo mọ̀ ọ̀ lè yé. Ládùúrú kéèyàn wo sùsù kó worú ẹni tó lórúkọ nílùú yín kó dẹ̀ sacrifice lórí ìkọ́ báyìí kó jẹ́ pé owó nìkan lẹ́yìn rí bó ń wá. Ó ti dègún ó ti dìran fún yín o. Owó náà mo sì wá báyìí. Mo wà ní condition tí mo wà bí tí mo wà. Mi mọ ọjọ́ tí máa fojú kan mọ́ tí mo bí láyé mi. Mi plan gbogbo bí. Kìíní ẹ̀kọ́ sọ pé move. On the 3rd ló sọ pé move. Èmi mọ̀ pé nǹkan bọ̀. Mi mọ̀ bóyá n plan pé fẹ́ arrest mi. On the 5 lẹ́sẹ̀ communicate pẹ̀lú mi. Mo gbé gbà tí mo ti ra ticket tó ti wà lórí kìíní mi. So how will I be running from you? With a calling scammer olórí burúkú òun scammer wash with a tó ń gallop lóhùn. Tẹ́bá wa lọ owó èèyàn ó lè jò pa lórí. Wọ́n ní géèyàn gidi. Tẹ́bá ti ráwọn ẹ̀rí ajá tó ń gbé jáde. Ajá yẹn ò bọ́ sí. Ó láàárẹ̀. Kò ní tì. Ó rí jágbajàgba. Ẹ ti mọ̀ bólówó ẹ̀ ṣe rí nìyẹn. Gbogbo orun òbó ẹ máa ti súnkì. Á ti fúpọ̀. Á ti kógbó. Kọ́ máa tẹ̀lé fún kọ́ lè rí pléètì wèrè lá. Gbogbo akọ̀ máa kórun ni. Kó dọ̀tí kó gbogbo á máa rùn bùtì bí igbó orúmọ̀lẹ̀. Torí irọ́ wèrè ló ń ṣe lórí social media. They will think they have a voice. I'm after from being taught in Bono Bondi. Supporting serious criminals, murder suspects. I'm still. Thank you, my brother. Gospel makes sense. The bá ráwọn tó géèyàn gidi, tó ń wà nù ayé tó make sense. The bá ráwọn pets wọn, tara bẹ̀ mọ́ àwọn olóhùn ọbọ̀ ṣe rí. Ọwọ́ sísìn ń sọ̀rọ̀ sí ìwé mi. Ìbẹ̀rù tó ṣáájú mi ò kọjá ara mi wá báyìí. Spending ó bá lọ́wọ́ ń bẹ̀. Can't tell your truth. You are in the house.
irú èmi ń sìn tó bá yẹ pé mo rí pé mo wà nínú case murder case tó bá ń sì pariwo I will present myself níbo lọ́wọ́ ti wá wa I will make it easier. Wọ́n á mú story lẹ̀ bí wùmí ẹ̀ ṣe bí wùmí ṣe lọ lóye kọ́ ṣe spend bẹ́ẹ̀ ṣùgbọ́n àwọn ẹ̀mí ẹ̀ mo ti pe IG lọ bá IG yẹn ní retirement home tẹjọ wà kẹjọ wá ṣe ọ̀rọ̀ spend ibẹ̀ ní tẹ́lẹ̀ máa jọ pa obìnrin tó ló mú òbò lẹ́fọ̀ IG ẹgbẹ́ tó kọ ẹ̀ tó lóun ló ń do tó òun ló bẹ̀ control ẹ̀ ẹ lọ pàdé mi tẹ́wà ṣé wọ́n gbọ́n tọ́lọ́run ni IG tí wọ́n fi bùgá 3 weeks ago ó ti dẹni àná ní Nigerian police lẹ́nu báyìí. Can you see how God is bigger than all of you? I'm slim, respect. Ẹ mọ̀ pé Ọlọ́run ju gbogbo yín lọ. Ẹ máa sọ̀rọ̀ bí Ọlọ́run. Justice tẹ́lẹ̀ òpó ti kú. Lọ́lọ́run sọ pé ẹni tó pàṣẹ tó ní pé ó ti kú yẹn, òun lọ́lọ́run wá pa kàrí ẹ̀ lójú ayé gbogbo yín. Ìyẹn lè máa mọ̀ pé gbígbàdúrà wà. Ọlọ́run dẹ̀ ṣe láǹkúrà ni. Ìtọ́lọ̀ máa yà wèrè ni yóò ṣì ń bọ̀. Tó máa yà wèrè gidi. Lójú ayé báyìí la máa ti rí. Because nígbà táwa fi ẹ̀mí wálẹ̀ tá ń jà àwa nígbàgbọ́ Ọlọ́run ni agbàfọ́ Ọlọ́run pátápátá ni pé ìwọ Ọlọ́run ló lè bá wa yanjú ẹ̀ àwa kàn ń gbìyànjú ni àṣìṣe lọ débì kan àwọn ẹ̀dá ádámọ̀ náà ni o wọ́n á dáwó lé wọn lọ́wọ́ wọ́n á ní ẹ lọ bá ṣe ọwọ́ Yomi yẹn jẹ́ wọ́n mọ̀ pé wọ́n bá dùn làwọn ṣèkà fún ara wa ní ọmọ yẹn and then the only person tó lè fún wọn ní liver pé justice for Mohbad ti end tọkọ wọn fi balẹ̀ òun náà ni IG ẹgbẹ́ tó kún yẹn ṣùgbọ́n lé ní nǹkan torí wọ́n believe pé gbogbo dáúlà tó fẹ́ lò lórí ipò yẹn ó di end of 2017 ṣẹ́yìn wà lọ́lọ́run ni ṣe mọ̀ pé gbogbo àyàn believe pé láíláí òjò aṣíwájú dídí dúró ti báyìí ni dúró ti pa kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ wọ́n bu aṣíwájú kò ṣe Ọlọ́run ni kò sí wàhálà ṣóhun lẹ́yìn lò ìjọ táwọn wèrè yẹn ti lọ dá kéèsì wọn bá dọ̀ ẹ̀ tó ti pé ìgbà tó yẹ kó mo sọ́ngbà yẹn mo ní Fáráò ó ń lépa àwọn ọmọ Ísírẹ́lì ó níbi tó kọrí sí yẹn ó ní ẹ lọ dá wọn padà sóko ẹrú Ọlọ́run wá sọ pé Fáráò àsìkò ẹ ti tó ó wá ní Mósè ó ní bojú wẹ̀yìn ó ní Fáráò àtàwọn ọmọ Egypt torí yẹn ó ní you shall see them no more ààrẹgbẹ́ tó kù mọ́ nínú ọlọ́pàá mọ́ báyìí ó dópin bẹ́ẹ̀ ni ó di normal citizen padà tàbá wa pàdé ẹ̀ airport ẹ jẹ́ kí mi ṣe mistake kọrin pàdé ẹ̀ airport kẹwàá rárá tí ma fi dá fún yín èmi rèmi sọ ẹ jẹ́ ṣe mistake pàdé irú ẹgbẹ́ tó kún yẹn ní airport tó bá Nàìjíríà wọn lè ní kọ́ lọ pààyàn ẹ jẹ́ pàdé ẹ̀ ní gbéyà bí London kí ni kíkọ pàdé ẹ̀ airport Nàìjíríà gan ti bá rí opportunity tó bá ṣe ara àwọn ọlọ́pàá máa tẹ̀ sí lójú àfi kó pè mí kó yà bẹ̀ mí máa tún ṣe fídíò máa tún fi wọ́n nù wọ́n lẹ̀ pé sir be waiting for the day I will meet you àfi tó bá yẹ pé no Nigerian police force àbí force headquarters tí bá pàdé yín anywhere n tẹ ṣe lórí ọ̀rọ̀ Mohbad máa mú nǹkan lẹ̀ fún yín gidi you are not a parent irú yín ni kiri kan alájà yẹn ó fi ń bùgà ó ti pé IG kan sọ pé bẹ́ẹ̀ ṣe wà yẹn IG yẹn náà ní kẹ́ lọ bá níbi tẹ́ wà olórí burúkú wèrè kò lè lọ́mọ gidi nǹkan gidi ò lè tara lóyàn bẹ́ẹ̀ jáde spending yẹn tó ń parọ́ ilé tó ń tún lọ́tà bí èlùbọ́ òun ni wèrè ń support ó láwà ń parọ́ òun ò lè stand ìyá láyà àwọn tá mọ wèrè rí ta ló wà lórí app yìí tí ó mọ̀ pé spending yẹn ọ̀rọ̀ ẹ̀ ò jọra wọn rí it keeps dwindling kò fẹ́ sóòótọ́ ó ti gbẹ̀bẹ̀ mo dẹ̀ ní a fẹ́ try láti arrest spending 5 soft targets inú Megabond estate kó bọ́ta sọ pé rọ́ọ̀dì mo pa 5 soft targets keep leading us pé ibi táwọn ń gbé lọ́rì ilé Ìyábọ̀ yẹn lọ́nà ibẹ̀ làwọn máa ń já sí kí ló lọ́ ṣe ilé Ìyábọ̀ níbo ni Wùmí wà so I know what I'm talking about kò ń ṣe kí ọkọ̀ jókòó sórí social media máa ní òun ṣe justice for Mohbad. You respect people's struggle and sacrifice of life. Ìyẹn ni àdúrà ẹ ṣe lè gbà. Ìyẹn ni pé òun ṣalábòsí. Even if you don't like me, you will still give. I don't like Yomi, but I'm fighting for justice. He's doing way better and he's doing the right thing. Then that's nǹkan tó pè lọ́mọlúwàbí nìyẹn. Ìyẹn ló ń pè pé jẹ́ ènìyàn.
ṣe pé màmá project 8 káàkiri àwọn ọmọ ẹ mélòó ló láìka àwọn ọmọ ẹ ó yẹ kó ti ṣe oríire ju bó ṣe wà yẹn lọ kayọ̀ wọlé pé wò tí ẹ̀ gbádùn wò lè ṣe oríire kọjá bí tó wà yẹn èèyàn mélòó ló láìka ọmọ ẹ ó yẹ kó ọmọ ẹ ti wá lókìkí jùlọ àwa lọ kó ti káyé ti fẹ́ràn jùlọ àwa lọ báyìí pé bẹ́ẹ̀ lọ́wọ́ iṣẹ́ wẹ̀ ṣe dà àwa jókòó wẹ̀rẹ̀ a máa jókòó àná ò láì bá yàrá yà o ìmísí mute your mic. Sir. Mute your mic. Aṣáájú mo sọ̀rọ̀. Ọba yìí jẹ́ nẹ́ẹ̀. Ní kọjá ara mi wá bá yín, a máa ṣe wàhálà tó lórí nǹkan ẹ máa bẹnu àtẹ́lù. Irú àárín fi wèrè wo nìyẹn? Nǹkan tẹ́lẹ̀ bá rú àwọn very dark mind ọmọ yíkèké tó wà lábẹ́ ẹ̀ lè bá wọn dánwò. Tẹ́ pé social media lẹ̀ ń worship. You don't worship substance. You don't worship the truth. Any small thing social media ẹ ti sọ di dàkúdà. Nígbà tí yẹn bọ́ta ẹ ṣe sọ pé very dark man náà parọ́ tó ní now we wan enter mobile smarter now lẹ́yìn tó gbé WhatsApp jáde ó ní na now we wan dig into am we go start am now. Nígbà tí ó bẹ̀rẹ̀ láti gbà ẹ lọ bá kó ń parọ́ nígbà tí ó kọjá àyà rẹ̀ wá báyìí. The difference is because I put my ẹbí dẹ̀ lèmi pọ́n yín lé òun ò fẹ́ mọ̀ yín kò súnmọ́ yín àwọn èèyàn bíi ti yín náà dẹ̀ ló ń donate fún wọn ò dẹ̀ lọ yẹ lọ́wọ́ ẹ̀wò wọn ò rọ́bìṣì ẹ̀ tó ló mọ̀ pé moving close to people will bring insult kò ń ṣe pé bóyá bẹ́ẹ̀ náà anybody ṣe níyì some people èmi lèmi kọ́ báyìí pé àwọn tó ní wọ́n pé ni mò ń bá deal and I'm gonna be plain kò sí ohun tí mo fẹ́ ṣe tí màá cover màá complain ibi tó yẹ kí n manage information màá manage ẹ̀ ṣùgbọ́n irọ́ ni sọ gbogbo ẹ̀ fún wa tó bá tún sọ ó ti sọ̀rọ̀ jù ẹ̀yin náà lè fẹ́ máa analyse lórí gbogbo nǹkan èèyàn kan jókòó sórí TikTok a máa sọ fún yín bó ṣe yẹ kó rí lélẹ̀ nǹkan báyìí ni wọ́n ṣe kán right do you know the condition we were ká tó lè sacrifice nǹkan báyìí ṣé mo condition kọ́lọ́pàá mi tó lè tẹ̀lé lọ́bì kan òun láti ní sùúrù á sọ pé ó máa gba approval òun ṣe ọ̀rọ̀ owó tẹ̀ múlẹ̀ ọ̀gá máa approve wàṣẹ tó lọ máa bí ọ̀gá wàṣẹ ìṣèkiri kan wàṣẹ tó tẹ̀lé ẹ̀ wọ́n máa ní ṣe wọ́n ọlọ́pàá ìyá ń jẹ́ ọlọ́pàá gan kọ́lọ́pàá míì tó ṣiṣẹ́ mi fún ẹ á sọ gbogbo ìyà tí wo ọlọ́pàá ń jẹ á ní wo bí láì fàṣẹ rí akọ́ṣe tiwa ní àwọn ọ̀gá ìrànlọ́ wà wọ́n sọ fún ẹ pé ibi ta fẹ́ lọ yìí àkọlé máa tẹ̀lé ẹ kiri bí dọ̀gbọ̀dọ̀ yẹsà wọ́kọ́ là ń ṣẹ́ fún police will tell you wọ́kọ́ ló ń ṣẹ́ fún meanwhile they are working for you they are meant to work for you at the end of the day you would have to okay let's mobilize ó yẹ gbé wọn lọ jẹun people will sit on social media here and be condemning that and then tó bá jẹ́ ọmọ ẹ ló kú tá à ń ṣe gbogbo yẹn ní tó bá jókòó máa sọ nìyẹn they lack conscience and they lack self-respect and you want to continue to do that and want me to be happy with you organization mi ṣe nǹkan lọ wọ́n bá suspect wọ́n mú ọyìn mú mélòó mẹ́ta nínú mẹ́rin mo ṣì wà lẹ́nu fi mẹ́rin you are rounding up my investigation for me just because you donated. ẹ mọ ìyàtọ̀ nu donation tẹ́ ẹ ṣe àti pé àwa la ti ń ṣe justice tipẹ́tipẹ́ because I am not working nobody employ pé okay your NGO come and work for this particular platform working for the public and I cannot be serving one platform or one individual and then no I will work for the NGO work for the public and deliver the right way. I might take advantage pé my availability is enough to start everybody will talking ẹja rubbish ẹ èmi ò lórúkọ tẹ́lẹ̀ ìbàjẹ́ o torí bẹ ṣe attack ẹ mọ bí mo ti lórúkọ mi ẹ mọ wàhálà tí mo ṣe nǹkan táwọn ọmọ yóò lè padà gbérí ni o mo fọlọ́ bàbúrà ọmọ bá ṣe ẹrú ayé ni o kò ṣe gbogbo èèyàn tẹ́ bá rí tó lórúkọ lẹ máa sáré pé jẹ́ ṣáàfẹ́nu bàjẹ́ ntọ́mọ ẹ máa jẹ́ gbogbo wọn tó lè jẹ́ kò ní kọjá bẹ̀ that is even if you succeed ó dangerous ó kọ̀ lè réyàn torí tó wà lókè àbẹ́ òmò bí tó kò ló fẹ́ jábọ́ ó mọ nǹkan tó gbé dúró ni ó mọ̀ bóyá nǹkan tó fẹ́ yí ẹ̀yẹn nǹkan tó máa pàwọ́ ni so be careful social media is not an excuse to be stupid mi ò kọjá ara mi ṣe kankan mi ò jíjì fún mi mowó mi ò náwó ìnàkúnà mo ń jẹ gbèsè ní. Oji repetition yẹn ló lè ṣe iṣu atẹnumọ́rọ̀ kì í jóná ọ̀rọ̀ lọmọ ilé tí ń jẹ. Sir. Go ahead,
ẹ jọ̀ọ́ comment section mọ́mi láìtàn ló sọ fún mi ìsìn ẹ jọ̀ọ́ má bínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ẹ jọ̀ọ́ wọ́n ní ṣẹ̀yìn àti bọ̀dá láti ń jà ni ẹ jọ̀ọ́ má bínú èmi ò mọ̀ bẹ́ẹ̀ níjà ti tẹ́lẹ̀ mi ò mọ̀ wàláì mi ò mọ̀ pẹ́pẹ́ níjà ti tẹ́lẹ̀ ẹ jọ̀ọ́ ẹ parí ìjà yín ẹ jọ̀ọ́ mi tó ń pàṣẹ fún yín mi rẹ̀ tó ń bá yín sọ̀rọ̀ ẹ jọ̀ọ́ mo fi tọrọ Ọlọ́run mi àti wọn jà and that's not the topic you should bring there. oríkúnlẹ̀ ni mo wà ẹ jọ̀ọ́ ẹ lè bá èmi náà sọ̀rọ̀ náà. èmi àti wọn ò jà ò gbọ́ràn ni. Okay, sir. Èmi àti wọn ò jà ò bẹ anybody jà. The problem what people fail to understand is that me kì í ṣe teenager. I'm an adult. I'm over 40-something years. I'm a father. I'm an entrepreneur. Ọ̀gá ni mí. Mo ní ilé iṣẹ́ tèmi. Mo ní nǹkan tí mo ń ṣe. And it means that when things doesn't go well with me, I have right to express myself. And mo ṣe wà ohun tẹ́mi ṣe tí president bá ṣe ohun tí ó tẹ̀mí lọ́rùn máa sọ̀rọ̀ síta. It doesn't mean I hate the president. Ẹni tó bá rí pé ohun tóun ṣe yẹn gẹ̀nú ilé ohun tẹ́ni sọ̀rọ̀ sí ó ní good reason láti bínú láti tara. Ẹni tó bá mọ̀ pé òun nírẹ̀lẹ̀ á just tibẹ̀. Mi ì tí rẹ̀ ni tẹ́mi ò lè express ara mi against them. Mi ò ń ṣẹrú anybody. Mi ò ń ṣẹrú owó. Like I'm saying, I have sacrificed too much. Mo máa sọ fún yín pé wọ́n ṣá ọmọ mi lórí. Mi ò gbégbá bára pẹ̀lú ẹ̀ náà. Èèyàn mélòó ló pè mí sọ pé ṣọmọ ti gbádùn? Èèyàn mélòó ló ti fọmọ ẹ̀ ṣe justice tá à ń ṣe? Ó yẹn fẹ́ pa ọmọ yẹn táìmù yẹn ni tó yẹ pé orí nìkan lọ́ọ́ ṣe fi ṣá. Like I'm saying, and I'm still going on with the struggle. Ṣé mi fúnra mi wọ̀n gbìyànjú àti ṣe ìkà fún mi ni? Like I'm saying, ó gbọ́ tí wèrè kan lóhùn òfìdíkọ̀ alájá tó ní tẹ́mi bá wọ alágbọ̀n ó ní mi ní jáde mọ́. That means you should know what they are planning. Kò síbi tí mo ti insult anybody. I don't insult no host tó máa sọ pé mo bú òun pé mo kàn déédéé jí láàárọ̀ mo kàn déédéé sí kí ló ṣẹlẹ̀. People deliberately hurt what I am doing. They deliberately ridicule me. They always ẹni tó yẹ kó máa pọ́nlé ni mí now. In fact, even kí n gbéra mi sílẹ̀ lẹ̀, it's not an excuse for anybody kó wá máa tẹ̀ mí ṣàmọ́lẹ̀. Wọ́n bá yẹ pé ẹni yóò ṣẹ́ nílẹ̀. Ó rẹ̀ lẹ̀ ni. Then you lift me up. Ẹni tó ti wá ó ti gbéra ẹlẹ́ fún wa. Ẹni tó bá lákàáìbà tó ní money, àwọn pé let's respect this person. Mi ò kọjá ara mi náà. Mi ò rò bí mo fi ever parọ́ mi ń parọ́ gbowó lọ́wọ́ yẹn. Whether I talk about any project, mo fẹ́ kọ́lé o, mo fẹ́ ṣe rally o, mi ṣe rally o. NGO is meant to be funded and I don't need to know who funds it. I don't need to know. And I have right to canvass for funds for my NGO. Mo lè lọ gbàárù láti raise owó fún NGO. Mo lè lọ máa ta ẹ̀pà. Kí n ta ẹ̀pà kí ní jẹ́ lọ́rọ̀ ẹ̀pà kí n brand ẹ̀ kí n máa ṣe báyìí ẹ̀pà yìí o. Kódà ẹ̀pẹ́ tó gbé fún mi sọ pé ṣáà gbé fún mi tí n bá ta 10 naira ṣé wàá fún mi ní 2 naira torí mo fẹ́ lọ ṣe project lórí NGO mo fẹ́ ṣe justice for Mohbad. Mo lè ṣe mo lè lọ máa play game. Tí sọ́ọ̀tì bá ti pọ̀ jù mo ti rí pé mo ti wọ́ nìyẹn. I am saying mo rí pé mo ti wọ́ nìyẹn. Mo gbọ́ yín sir. Okay sir. When people go ahead and use the fact that you honor them and they keep, I know what people are doing to my brand. Oye gbéraga táwọn èèyàn ṣe sí mi ẹni tí ò tó mi in terms of orúkọ òkìkí fame owó aṣílẹ̀ pé bákan lòun ṣe jẹ́. Ẹni tí ó máa sọ pé òun ò lè gun platform mi máa gun platform ẹlòmíì máa wò pé tèmi náà mo wá wọ́ra mi lẹ̀ tó yìí. You don't understand? So I am enduring all of that because of that struggle and that innocent boy. When she go and she wọlé mi gbádùn tó yẹn o. Gbádùn I'm not going to put myself in that kind of situation. Ọlọ́run yẹn rí ìpadà sẹ́yìn òní bá mi láíláí irú owó ni mo fẹ́ máa wáyé. But the struggle needs the funding. And I've been able to endure a lot of nonsense and shit. But you endure, what you do? People lied against me. Everything I've done, I keep progressing. I keep working hard and forging ahead. So if anybody down, all I would only ask is respect. If you respect me, I'll respect you. I feel go build for life. I feel wallet on TikTok. That one needs to stop. People took advantage of. We are raising funds for this person.
àwọn náà máa dáwó fún ẹ àwọn náà máa pè é lólè it's not appropriate kò ń ṣe wọ ọmọlúwàbí no that's not supporting an NGO and that's not the kind of funding I want gbogbo níyẹn kò ń ṣe pé kìnnì kan kò dùn mí ẹlẹ́rọ ara ní gbogbo wa ojú ni màálù ń rọ we have to speak truth to ourselves we are all parents abiyamọ ní gbogbo arúgbó aláfẹ́ jèrè ọmọ tàbí you can't treat another person's child that way nígbà tí mi bá wo nǹkan tẹ́nibọ̀dì ṣe tí mo sọ pé okay nǹkan tẹ́yìn ṣe bẹ́ẹ̀ wá jìbìtì ni kí n máa tọ́ pípẹ́ anybody why would everybody knows what I'm doing is legitimate tí mo wá lé ayé mi wá ṣe ni tẹ́yìn ò bá mọ value ẹ̀ ṣá America embassy tó gbéṣẹ́ lé mi lọ́wọ́ náà ó lè lọ́ọ́ lọ́ máa fi jà ní ṣé owó náà nítorí owó kí lè máa owó náà nítorí owó ni America embassy sọ pé kí lọ́ máa jà it's things that we need in our country bọ́lá máa fowó kẹ́yìn lọ́rọ̀ wa ká ní mo ti build structure mi tán kí tó wá báyìí dá sí ni kò sí àyè fún gbogbo insult because I will be there. There are many lawyers tó ṣiṣẹ́ pẹ̀lú department kan nìyẹn. There will be àwọn tó jẹ́ volunteers, accountants, gbogbo ẹ̀, ọ́fíìsì ńlá. I was going to get there. Tí bá dẹ́ni kí ṣe dìgbà tí wọ́n ṣe bílù gbọ́ ọ́fíìsì ẹ̀ tán kí tó máa dá sí ẹjọ́. Ọ̀nàjọ́ máa lọ, ò fẹ́ kan ṣe ni. You are still looking for luxury. Òun ni gbogbo insult yẹn ṣe wọlé. Àwọn tó wà nù ayé gan tó ń jà fún human rights gangan. Wọn ò ní wò sùsù kan sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ sí mi. Bàtà yìí wọn ò fẹ́ bàjẹ́. Ṣé ló àwọn kiri fídíò àbáwọn orí ọbẹ̀ àbísà àti ọmọ náà fẹ́ wò mí sùsù wọ́n fẹ́ wo tí mò ń ṣe ọ́fẹ́ máa yẹ̀ mí lọ́wọ́ ẹ̀wò wọn ò ní dánwò náà because wọ́n bá yẹ pé we know what it takes for what this person is doing kọ́mọ ọkùnrin tó lè jáde physically máa face àwọn ogun téèyàn face yẹn so if there is going to be any reason for anybody to insult me it must be pé mo ti ṣe nǹkan tó worse gan not àwọn nǹkan kéékèèké people trying to bring me down mess up with what I am doing ó máa ní mi ó máa affect mi nígbà táwọn tó bí ẹ mọ gangan mo ń bá wọn lọ́nà nǹkan tí mo ń ṣe mo ń gbé súnmọ́ wọn pé kí ló ṣẹlẹ̀ tálẹ̀ yín òfin ò sọ pé I must go through you before I fight justice for that boy because ta ló máa mọ̀ pé àwọn òbí ẹ̀yẹ máa jẹ́ ọ̀tá ẹ̀ in the first place but mi ìlú wa máa jà fún justice lọ́mọ wá rí pé àṣẹ́yìn tẹ́ bí gangan lọ́tá ẹ̀ kí wá fọ́ fún wọn kí sá sẹ́yìn jagunjagun lèmi máa crush yín dànù máa kọjá lára wọn ni kábọ̀sì bọ́ sí ìwèrè kan anybody kọ́ wà lórí social media ó ṣe bí ìwèrè kan máa wò pé fọ́ fáwọn kan ṣé tó gùn ni àbí ti owó àbí ti gbajúmọ̀ àbí ti tó wà lẹ̀ so mi lè fọ́ fún gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn you understand ó jìnnà síra wọn I have been trying to be humble enough and I can't take it anymore because àwọn tó bímọ gangan you know ta ló máa ronú gbogbo wa pé àdúrà Wùmí bàbá Mohbad ìyá Mohbad làwọn bá ń di pé kí Mohbad àwọn táwọn kọ pariwo ẹ̀ tẹ́lẹ̀ gan àbáwọn ń di kọ́ block wa àbá prime boy kó block wa nǹkan tá à ń ṣe èmi ò tí ì rọwọ́ Naira Marley nínú tí mo ṣe tó block mi bóyá ó rányàn mi mọ́ physically Sam Larry kò tí mi tí rí ẹbùn kan tí mo ti ń dárúkọ Sam Larry pé kọ́ sọ fún àgbà Sam Larry ti dé mi tí rí any threatening message kọ́ pé mi lórí fóònù pé ìwọ ìyá ẹ̀ tó bá mú ẹ bàbá tó bímọ ti kọrin bú mi ìyá tó bí ọmọ gangan ó ti ní pé òun máa pa ọmọ tí mo bí gbogbo ilẹ̀ rí ó náà rò mo bí wọn púpọ̀ ni if I can face those one and I'm here wèrè kan máa jókòó anúhun kìíní kan kùsì kìíní kan wèrè kan ẹ bá kọ́ àwọn wèrè jọ sórí social media èyí ni wọ́n máa fọ́ fún ẹ sínú ayé nìyẹn ẹni tó bá wà nínú ayé gidi ló máa jẹ́ fan tí máa fún regard ẹ ti di pàǹtí nìyẹn because I'm not doing competition of social media fracas I don't do such nonsense n tẹ́mi ń jà kọjá ogun yẹn ogun tẹ́mi ń fèsì àwọn tí mò ń fèsì kọjá ogun pàǹtí yẹn lẹ́yìn ikú sáré ẹni tí máa call out tó máa make sense tó máa ní impact ó jìnnà sí gbogbo ìtàwọn eléyìí ṣe you understand so there is no point if working with you anybody does not make any sense again I can only stand on my own I appreciate every support anybody is giving but I don't want unnecessary argument disrespect anything by disrespect don't disrespect even if anybody might feel okay let's take for instance the last time on bá àwọn fans ní ẹ wá destroy the rubbish mi tó yẹn kò make any sense now kò make any sense you are just a phone call away Yomi kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn people yìí wọ́n fẹjọ́ kí ló ṣẹlẹ̀ pẹ̀lú àwọn yín I will explain my part àwọn ará bí ìwọ̀n orí ọwọ́ wọn ní tí mo ṣe if your hand is clean ọ̀gá àwọn people yìí okay ìjọba bínú let's find a way to adjust on it n tá à ń ṣe ẹnì kan face we will resolve it mo kàn fetí gbọ́ ni kán ṣe oríṣiríṣi wọn borúkọ mi jẹ́ lọ pé èrí only few lè kọ́kọ́ sẹ́ni pé àkọ́bá kí n wò onírìlè mi ìmọ̀ pé ọ̀kan ṣẹlẹ̀ títí paparazzi sọ kọ́ dáwọ́ ice cream mi ìrí kọ̀ọ̀kan mi ìmọ̀ pé ọ̀kan ṣẹlẹ̀ I don't even know I don't see
mo dẹ̀ fi Ọlọ́run bá búra mi mọ̀ gbogbo ìgbà yẹn tí wọ́n sọ pé everybody ti dàrú àwọn kan Mr. ẹ má fèsì o mi mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. I was extremely busy. Mo wà níwájú Downing Street òjò ń rọ̀ mo lọ sí ọ̀dọ̀ Prime Minister UK àwọn security bá mi sọ̀rọ̀ bí ti máa lọ. I went to submit letter somewhere else. Mo gbọ̀nà Nigerian embassy lọ. I went to meet the ambassador of Nigerian embassy again to pass another letter to the president. I'm not supposed to be saying this now. Gbogbo time yẹn lọ́nà ń pariwo mi mọ̀ pé kọ̀ọ̀kan ṣẹlẹ̀. Oh, busy gidi ló wá wá jókòó sórí TikTok àwọn ọ̀gá ilé platform ilé. I don't know. So kò síjà àkọ́kọ́ bí kan jú pé most of these people tí n bá rí pé àwọn panel irú bẹ́ẹ̀ ṣọ́ọ́sì èèyàn lè wá síbi sí kí panelist mi tó mọ̀ mí dáadáa tí mo mọ̀ dáadáa kó máa búyàn kí má lè kó guest tó wá sọ́dọ̀ mi. It means pé mi mo ní expander tó yọ̀ sí màá ti pọ̀ wọ́n lẹ́yìn tẹ́ni ẹ bá ti gòkè ẹ bá mi destroy ẹ̀kẹ́ rubbish ẹ̀. I can't accept that on my page. Mi ń ṣe ẹni àrífín ẹni tí màá ti pè ó sì tí màá ti pè pé hello ebi máa ń pa mí láàárọ̀ yìí wá fún mi lówó oúnjẹ you must give me my respect. Kò síbi tí wọ́n ti ń dáwó fún èmi pé ebi ń pa mí o àbí mo sọ pé ebi ń pa mí ẹ wá dáwó fún mi o they donate to the NGO. Tẹ́nibọ̀dì bá lẹ́nìkan dáwó ice cream fún mi nígbà tí pé ṣé owó ewúro ni kò dá fún mi ni ọlọ́màjẹ kò dáwó ìbànújẹ́ fún wa. Wọ́n ní àgbà afún ẹ ní nǹkan báyìí o no problem in good faith I'll collect it. You understand? But you all know for every action there is going to be a counter reaction. And the honest truth is this justice that we are seeking ta ló gbàdúrà nù yín àfẹn tó bá yẹ pé kò fẹ́ bọ́ lọ́hùn lé kò fẹ́ padà ló máa gbàdúrà pé stage ìta dé kí justice for bad yẹn kó sọ pé ó ti tán pẹ̀lú wàhálà tí mo ṣe ẹ mọ ìyà tí mo ń jẹ lọ́wọ́ bí tí mo wà ṣá ṣe mọ nǹkan tí mo ń là kọjá. Nobody tí bàbá Mohbad gan bá sọ pé justice tán he would have an ass to grind with me. So tó bá jẹ́ jà ìrẹ́fẹ́ bẹ́yàn jà is a fundamental fight which on a very good day I'm forging ahead with what I'm doing but could make any sense. Àwọn àgbàlagbà àwọn tó wà nù ayé àwọn tó ń believe pé and we are still concerned for this just we should be fighting hard. A lè máa ní disagreement láàrin wa nǹkan ẹ̀kọ́ tí ò gbọ́dọ̀ ń wọ gbọ́dọ̀ yẹ lórí ẹni justice fún Mohbad yẹn torí gbogbo àgbàlagbà ní gbogbo wa tí iná ò bá ti tán láṣọ ẹ̀jẹ̀ ò gbọ́dọ̀ tán lè kanná tó bá jọmọ tèmi kan tó bá jọmọ ẹni tó sọ pé justice ẹ ti tán ṣó gbàdúrà kó tán báyìí kọ́mọ òun dẹ̀ sì wà ní mọ́ṣúárì ṣó gbàdúrà kí gbogbo dúkìá tọmọ ẹ bá ní kó sì há káàkiri kó dẹ̀ sọ pé kí justice tán ẹ mọ̀ kọ́ tó mi báyìí do you know the meaning of justice ó put ti pin nìyẹn Mohbad sì rìn káàkiri ó sì dàbí kò tí ní hope of burial ẹ wá ní kí gbogbo ìrètí tó ní kó lè rí ìdájọ́ òdodo kó ti tán fún èmi kọ́ people should check their conscience. I will be angry, I will be happy, I will be unhappy ara ma ta mí gẹ́gẹ́ bí ẹlẹ́rọ pé this is what we are fighting for ta pàdánù iṣẹ́ majority of us ó pàdánù ọ̀rẹ́ ẹlòmí pàdánù it's not appropriate ẹni tó bá já bí amọ̀ gidi tó mọ̀ pé òun ti làágùn lórí ọmọ should know that if I have talked that way I have done something wrong. Mo mọ̀ ṣèkà fún ara bí ni I have to read kò sí nobody should ask God on my own whatever I'm doing kò sẹ́ni tó dẹ́jọ́ lọ́n bí kankan o. If you have said anything wrong, if you know you've hurt people with your words, you have to take a cue and reverse. Yo, kéré nu ayé, mo fi Ọlọ́run búra mi kéré rárá. Dídé ẹlẹ́gbẹ̀dẹ́ nítorí pé mo rò pé mo ti wọ bí ìtàn it's gonna be wrong for me kí afẹ́nu lé mi padà jáde. Àwọn ọmọ Nàìjíríà ló wà níbí kò ṣe pé èèyàn kan. Nigerians ló wà níbí kò dẹ̀ sí. Wọ́n ti mọ̀ pé this is Yomi Fabiyi. Ìgbà mo dé wọ́n mọ̀ pé Yomi Fabiyi ni. And they know àwọn tó kàwé mọ̀ pé kò ṣe Yomi Fabiyi mo fi ń jà lọ. I have a structured body to fight on behalf of the public. Mo lè wá fira mi lẹ̀ kí n wà pẹ̀lú public oya let's lead. Ìgbà tá a máa sú ọlọ́pàá sí kóòtù sí ṣé Yomi Fabiyi ló sú ọlọ́pàá ni. It's the Break the Silence Foundation. Kò ṣe èèyàn kan ní board of trustee èèyàn kọ́kọ́. So ìlú ló sú wọn. So they know the language. It's not just me. Wọ́n ní láti lọ bẹ̀. Other members of the board of trustees will be there. So kò ṣe mí nìkan. And the team of lawyers will be there to pursue the case. So kò sí gírí kankan o.
is personal àbí kankan is ọmọ akókò ní fundamental fight. You know, when you have a fight based on idea, but okay, this is not going down well with this person. You can't expect them not to react. I mean, share anybody. I can't let him for anybody. Are you get what I'm saying? Not that. I don't worship money. If you believe in what I am doing, you support what I'm doing, ensure that you add my self-respect. Your self-respect me, self-respect me. Do you understand? So, if anybody it's fundamental differences, and I'm pursuing that holistically. So, thank you so much. Thank you, Toyosi. Kò sí wàhálà. Ó ti yé mi sir, kò sí wàhálà, thank you sir. Èmi náà mi mọ̀ pé bí ẹ ní issue torí mọ́mì láìtọ̀ ló kọ́ sí comment section. Kí bá yín parí ẹ̀, so kò sí wàhálà. Kò sí wàhálà, mo ti gbọ́ yín sir, mo ti gbọ́ yín sir. Anybody down? Sheikh. Era sir. Gbogbo tẹ̀sán látàrọ̀ là á fún gbádùn yín tá a sì ń gbọ́. Ọlọ́mọ jẹ́ ṣe wàhálà lásán àtàwa náà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo ń sọ lọ́lẹ̀ kan mo sọ pé bẹ́ẹ̀ àbẹ́ àníkànṣe àbá àníṣe la fi jọ yín la fi ń tẹ̀lé yín kí. Kìí pa àníṣe o, a ní ìfẹ́ ìlú wa, a sì ní ìfẹ́ àwa ọ̀dọ́, a sì ní ìfẹ́ kí ya mọ̀mọ́ jà wọ ọ̀dọ́ mọ́ ni. Sòtẹ́yìn náà gbé lọ́wọ́ làwọn náà ń tẹ̀lé yín. Wàláhì ilẹ̀ àtọ́rí pé inú ẹni tí ó yẹ kí ìlú fẹ́ràn jù inú wọn lẹ wà. Inú ẹni tẹ́ káwọn ọ̀dọ́ lérí Ọlọ́run bá lérí ọ̀dọ́ tẹ́rí rẹ̀ bá pé tẹ́rí rẹ̀ bá sọ tí ó gbà. Ó yẹ kó mọ̀ yìí pé ẹ̀ ń bẹ́nu ẹni àkọ́kọ́ téèyàn gbọ́dọ̀ fẹ́ràn torí pé kí ni ẹ̀yin yìí gẹ́gẹ́ lẹ̀ fẹ́ kí yà jẹ wá. Ọgbọ́n ọ̀nà tí yà òfin ní jẹ wá náà lẹ́ ń rìn iná lẹ́ sì ń ṣiṣẹ́ tọ̀. So ẹni tó bá yìí rẹ̀ bá pé tọ́lọ́run bá lọ sọjí wàláhì ọmọ yìí pé ó yẹ kí ọmọ ṣàdúrà fún yín. Iná ló já sí pé gbogbo àwọn mìíràn tẹ́ bá jẹ́ wọ́n hùwàkiwà yẹn tẹ́ ń sọ̀tẹ̀ tẹ́ ń ṣe lára tẹ́ ń lo pátákó pa nǹkan ládàradà tẹ́ ń ṣe yẹn kò sí ń tọ́fà. Nígbà mi ń bẹ bọ́lá ọ̀bá kádàrá kéèyàn ó kó onú ilé kó travel kó jáde lọ ire ò ní pé torí pé téèyàn bá jáde lọ eré yẹn máa pé. Wàláhì àti gbogbo téèyàn máa rí níjáde ilẹ̀ ti rí afáàkan ní tagarab anilẹ̀ àwòtọ́ ní fi tọ́lábílẹ̀ ọ̀la ẹ sáré ẹ jáde lọ ẹ wá gíga lọ sílẹ̀ òkèrè káàkiri fi tọ́lábí ọ̀la fàfílẹ̀ àsìfárì khamsatun fawahidi téèyàn bá ṣèrìn àjò àǹfààní tí ń bẹ níbi ìrìn àjò ó láǹfààní márààrún ni wàláhì gbogbo àǹfààní márààrún ń bẹ lára yín ó ní tafarraj ami ó ní bànújẹ́ yẹn yóò kú ó eré rẹ̀ ó pé ọmọ pé èmi náà gbọ́dọ̀ máa jẹ kàrá gbóná mọ́ mo ti kó ní ẹjọ́ tó máa jẹ kàrá gbóná mo ti kó ẹjọ́ gbọ́dọ̀ tí wọ́n máa ṣe wọnàwọnà báyìí mọ́ mo ti kó ní ẹjọ́ máa ṣe báyìí mọ́ torí àwọn tó mèsì papọ̀ mọ́ níbi tó travel lọ yẹn yóò gé nìkan kan lára wọn tàfárájí àmì ìbànújẹ́ rẹ̀ ó kú wákìtì sábà máa ń ṣàtúnjíjẹ mímu rẹ̀ náà tún wá rọrùn tí bá ń sọ̀lẹ̀ tẹ́lẹ̀ kò ní sọ̀lẹ̀ mọ́ wà ílímù yóò ní mímọ́ torí ìgbó tẹ́ ń ṣe pẹ̀lú wa ìmọ̀lẹ́ ní ìmọ̀lẹ́ ń lò wà ílímù wà ádábù yóò tó ní ẹ̀kọ́ mo fi sọ́jọ́ ni pé gbogbo wa tá a dó pẹ̀lú yín ẹ̀kọ́ tẹ̀ fi ń bá kálukú lò ọ̀tọ̀ọ̀tọ̀ ní kọ̀ papọ̀ torí bákan náà kọ́ ni wàá wá rí wà ílímù wà ádábù yóò ní mímọ́ yóò tó wá ní ẹ̀kọ́ wàzúbàtù máa ń jídù èyí ò ní àwọn ọ̀rẹ́ oríṣiríṣi lẹ́yìn ìrìn àjò yìí lẹ ti pàdé expander lẹ ti pàdé àwọn míì lẹ ti pàdé ruwa yìí náà lẹ ti pàdé oríṣiríṣi mi tí ẹ bá jáde kó orin yẹn pàdé yẹn lóríṣiríṣi. tí ẹ bá báyìí eré wa pé tẹ́lẹ̀ yẹn bá ti wá pé ìyẹn wá yàtọ̀ sẹ́ni tí ò kó nlé ó jáde pé tó bá ti travel kọ́dà wa tá a kó lókè tá a wé kó inú ṣe rí wa tó pé ó tún pé yàtọ̀ sí pé kéńgbà téèyàn wà nílé àsọjẹ́ ayé wa amantọ́ yẹ amantí ọ̀yẹ amantọ́ yẹ ká sọ amantí ọ̀yẹ ká sọ amantọ́ yẹ ká sí amantí ọ̀yẹ ká sí àti wá bá àwọn èèyàn gidi ni a bá àwọn èèyàn gidi pàdé so inú àwọn èèyàn tá a bá pàdé nínú ìrìn àjò náà ẹ̀yin náà mẹ́rin àwọn tá a bá pàdé tí ì bá sànù ọlọ́ọ̀tí kálukú rí gbà
gbogbo àwọn míì tẹ́ ń wẹwọ́ sí lára tí wọ́n ń ṣàrífihàn òjò lọ kẹ́yẹlé pọ̀ má díẹ̀ tójú ọba kẹ́yẹlé pọ̀ má díẹ̀ ni ó sì wá lè rí bẹ́ẹ̀ kò lè rí bẹ́ẹ̀ tí ì bá ṣe pé kú àkúfà tó mú ọ̀kẹ́tẹ́ gbé tán lé gàlà àwọn yòókù tí ó tó yín gan àwọn yòókù tí ó tó yín nínú àwọn onítíátà wọ́n mọ̀ nàgàwò wọn ni tí wọn ò tó yín ní gbogbo nǹkan tọ́lọ́mọ fífi kéèyàn máa mọ̀ yẹn nú ayé wọn ò tó yín rárá tẹ́ bá fẹ́ rí wọn ó nàgà báyìí kẹ́ tó rí wọn ni àmẹ́yìn wá gbéra yín kalẹ̀ gbogbo àyín náà à ń bá yín sọ̀rọ̀ bébí máa fẹ́ bá yín sọ̀rọ̀ nísìnyí inú tètè ẹ máa ń jọ mí lójú lọ́rọ̀ yín ni pé tí mo máa ń wò pé ọlọ́kàn kàn yín dá ni pé àwọn míì ń bẹ tí wọn ò níràwọ̀ tó yín gan tẹ́wọ́ abẹ́nu mi sọ̀rọ̀ gan ọ̀sẹ̀ kan kò tí ì wo mẹ́sẹ̀jì yín òun náà máa pọn rẹ̀ lẹ́yìn pé yà láìta láàárá yìí ni irọ́ nípa ọkọ̀ fẹ́ wò ó ni o wàláhì làásì. kò sí ẹjọ́ lè bá ẹni dánwò rẹ̀ wò ọjọ́ kìíní ọjọ́ kejì mo ti block èmi ò ráyè. ẹ wá wo tí ẹ bá ti mẹ́sẹ̀jì báyìí wàláhì tí ẹ bá ti wo mẹ́sẹ̀jì yẹ wàláhì ẹ bísí ni wàláhì ẹ máa wo mẹ́sẹ̀jì yẹ padà ni kò sí ni ìjọba yẹ kẹ́ reply yẹn àmọ́ pẹ́ẹ́ ni wo mẹ́sẹ̀jì yẹ ẹ gbéra yín kalẹ̀ lójú wọn fẹ́ rí yín fún ẹ gbéra yín kalẹ̀ náà ni ṣé wàá bẹ́ẹ̀ ṣe gbéra yín kalẹ̀ irọ́ o ẹ má dààmú ara yín o ó ní tọ́lọ̀ fẹ́ ṣe fún yín ẹ̀sìpádà mo kí yín kàn ní fún mi ní nǹkan rẹ̀ ní ẹ̀sìpádà mo kí yín gan ọlọ́run bá kí yín alẹ́ sàrà mo rí tí ìrìn kàwé mi o tí ìrìn kàwé. àjọ ń gbàwẹ̀ ni. bàbá kò sí wàhálà ṣe bẹ́ẹ̀ yín fún mi ẹ̀yin fún mi náà àjọ ń gbàwẹ̀ ni. bàbá ẹ̀yin fún mi ní pé àwọn tó jẹ́ kí àwẹ̀ wa ẹ má gbọ́ sá àwọn tó jẹ́ kí àwẹ̀ wa kọ́kọ́ gbádùn lọ́dún ni. ẹ ti ká mi ẹ ti mú mi wọ́n kọ́ náà báwọn. ẹ̀yin àti mò ń jọ náà ẹ̀sìn fún wa gan. ẹ fún àfáàní nǹkan rẹ̀. ẹ̀sán náà ẹ fún mi ní nǹkan ẹ̀ wà láì ọkùnrin Yomi wọ́n ṣe mẹ́wàá fún wa níbẹ̀rẹ̀ àwọn àti mò ń jọ lá wọ́n ṣe dáadáa fún wa gan inú wa dẹ̀dùn. ṣé wàá ní tẹ́sí fún wa ọ wá gbé àpò náà sí ọ̀nà fún mi ni ọ wá sí ọ̀nà gan. àwẹ̀ tí mo gbà lọ́dún ní ìfẹ́ gbàrú ẹ̀rí ní àwọn dáadáa tọ́lọ̀ ń ṣe fún mi ní àwọn dáadáa tọ́lọ̀ ń ṣe fún mi wàláhì láàzì. I will get to you ẹ má wọrí inshallah. mo jẹ́rìí yín kò sí nǹkan ẹ̀mọ́ nǹkan ọdún lókun báyìí ó ti parí síbẹ̀ yẹn kò sọ̀rọ̀ mọ́. oṣù ọ̀bàjẹ́ ẹ̀rẹ́ dààmú ọ̀làǹdà ẹ̀sìpádà ti sọ oṣù ẹgbà bẹ́ẹ̀. wàláhì so omi tí mo ti wá lọ náà ni pé brother Yomi nínú àwọn tẹ pàdé nínú ìrìn àjò oníjà pé tẹ́yìn bá jáde pẹ̀lú ìrìn àjò ìyọ́pàdé àwọn yẹn inú wọn lẹ̀ spanda tá à ń rí yìí wà tí wọ́n sì dó tọkàntọkàn wàláhì ilẹ̀ àti tó sì dó taratara àmọ́ bẹ́ẹ̀ yàn bá jáde kó lè ní òní pé ìwà míì. ṣèyíkò wọ́n fẹ́ gé èèyàn kan sùn yìí kò fún mi ní nǹkan àwẹ̀ kid boss kó má lè fún mi ní nǹkan àwẹ̀ ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀. kíbọ̀ wàláhì mo jẹ́rìí rẹ̀ yóò fún yín ẹ̀kọ́ àárín yóò ṣe dá sí púpọ̀ ẹ̀mọ̀ pẹ́ tẹ́ bá fún àgbọn lórí rẹ̀ kò ní dó jẹ́ ń bẹ́ẹ̀ àwọn tẹ́pà àwọn báyìí àáfà àgbọn lórí wọn ò ní jẹ́nu àgbọn òun inshallah eré wọn láti fún àgbọn ọ̀dẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀ kí bọ̀ tí ó fún yín ní nǹkan rẹ̀ inshallah. ọ̀rọ̀ tẹ́ sọ yẹn naam ó jẹ́ tún rántí voice bàbá Mohbad tí mo gbọ́ lẹ́nu. naam bàbá yẹn ẹ̀ mọ̀ pé kò jẹ́ pé mò ń kí sí àksì bàbá o èmi máa ń tún tọ́ ni o ẹ mọ̀ pé ìrora àti pain pé wọ́n gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀ sì wà lára ẹ̀ nínú voice mo gbọ́ yẹn bọ́n gbà yẹn wọ́n ti dẹ́rù bà bàbá yẹn jù kò lẹ́sẹ̀ tó máa láwọn tó ṣe kinní yẹn pẹ̀lú ọwọ́ tó fi ṣe pẹ̀lú ọmọ òní yẹn náà tí ẹrù ò ní bà ẹni pé ìyá bàbá nìkan bẹ̀rù òní yẹn torí wọ́n ti jẹ́ kó rí wọn bí wàá tó wọ́n ti rí wọn tán. ẹ má bínú sá o gbogbo ilé wọn ló ń bẹ̀rù Wùmí kódà gan níjọ́ yẹn wọ́n ní pé ìyá Wùmí ó para fún ìyá Mohbad wọ́n ní ó para fún gidi. ṣé wàá sọ nǹkan fún ẹ Tóyọ̀sí Sheik ṣé sọ̀rọ̀ tí fẹ́ sọ yìí ó heavy díẹ̀ ó dẹ̀ tún light ṣé mọ̀ pé látàrí pé májẹ̀mọ́ náà wà pẹ̀lú ìdílé yẹn láti ilẹ̀ tipẹ́ tí wọ́n ṣe wá gba ọmọ yẹn lọ́wọ́ àwọn òbí yẹn ṣe pé nígbà tó lọ máa dá májẹ̀mú yẹn bàbá àti ìyá yẹn ló ṣe májẹ̀mú yẹn pẹ̀lú torí gbà tó máa súnmọ́ra wọn pé ọmọ tẹ́fẹ́ bí ìlérí ló máa jẹ́ fún ìlérí Olúwa ni ṣe mọ̀ pé gbogbo tí public tún fi dìde iná ṣe pé lè jẹ́ torí àwọn òbí méjì. ìlérí Olúwa ṣiṣẹ́ láyé rẹ̀ náà ni.
ṣé wọn kò lè jẹ́ torí àwọn méjèèjì ṣùgbọ́n wọn ò ní sùúrù wọ́n wá tún wá ń rò pé eléyìí tó wà ń bẹ̀ tó jẹ́ táwọn míì wọn ò farabalẹ̀ fọlọ́run torí ọlọ́run máa wò ó pé ẹ dẹ̀ ṣèkà fún ẹni tó bímọ tó yìí débi wípé wọ́n ti ríra wọn pé kò sọ́lọ́run mọ́ wọ́n ti gbàgbé pé èmi ọlọ́run mo fún yín lọ́mọ yìí ṣèbó ní ìlérí tí mo bá yín ṣe ó ní májẹ̀mú tí mo bá yín dá ṣe rò pé máa ń yí ìpinnu mi padà ni kí ló dé tẹ wá pa mí tì ṣùgbọ́n pé pa mí tì yẹn màá wá gbé àwọn èèyàn dìde nítorí pé májẹ̀mú tí mo sì bá yín dá èmi ọlọ́run ò ní yí padà lórí ọmọ yìí à ń jẹ́wọ́ pé mi ọlọ́run òun ni bùbá rẹ̀ sọ pé wọ́n tẹ́tí dádì mi wọ́n tẹ́tí mọ́mì mi wọ́n fẹ́ mọ ọlọ́run mi ọlọ́run tí ọmọ yẹn wá ní tó ọlọ́run tí àwọn òbí ẹ̀ ti ń sìn kó tó dìgbà yẹn ọlọ́run yẹn ni wọ́n fẹ́ mọ̀ òun gangan lọ́lọ́run wá dìde ló wá gbé public dìde bàbá tí n bá decide tẹ́yìn bá decide pé ẹ̀ ṣe justice fún Mohbad mọ́ ìjọ tẹ bá ń rò pó ti hendi lọ́lọ́run máa gbé lómi dìde tó máa tún continue until tó bá fún ní justice yẹn ẹ lọ kọ́lẹ̀ tí n bá ní mo ya wèrè sìn èmi ọkọ̀ bọ́lọ̀ ń ṣagídí ni mo yá ń gba gbogbo ẹ̀gbin tó ń wá ẹni tó bá fi ẹ̀gbin lọ mí tó fi kọ́lọ̀ máa sọ́dẹ̀ gùn wọn lọ́wọ́ torí iṣẹ́ tọ́lọ́run rán mi lèmi ṣe ọlọ́run tó fẹ́ mọ̀ yẹn olóhùn ò ní sọ̀kalẹ̀ àwọn èèyàn ló máa gbáǹdì dìde ṣùgbọ́n májẹ̀mú tó ti bá ìdílé yẹn dá ẹni tó bá parú ọmọ èèyàn bẹ́yẹn ọmọ májẹ̀mú bẹ́yẹn ọlọ́run yẹn lẹ fẹ́ mọ̀ ọmọ yẹn ti kọ́ sílẹ̀ náà ó ní wọ́n threaten dádì òun wọ́n threaten mọ́mí òun wọ́n fẹ́ mọ ọlọ́run òun ó láwọn tó ń bá wì àwọn yẹn ò gbọ́ ni wọ́n lò bó ń fún oníṣe sọ́ọ̀bù ni wọn ò mọ̀ pé ń fọ́ wọn ní kìlọ̀ ni pé ẹ fẹ́ mọ ọlọ́run ẹ wá sọ èmi ò fẹ́ mọ ọlọ́run mo fẹ́ mọ ọlọ́run ẹ láwọn rí yẹ yọ ọlọ́rọ̀ boy they should have turned back bàbá yẹn sọ voice yẹn wà bí ó ní àlè ọmọ wòmí yẹn I don't want to know anyway bóyá conspiracy theory ni bóyá arabu ni o bóyá òótọ́ ni o but I felt the pain in that baba's voice ó mọ̀ pé nǹkan báyìí lọ ṣe fọ́mọ òun wọ́n kò sí agbára àti báwọn ènìyàn jà ń tà ìmìyẹn òkúlẹ̀lẹ́jà ń tà gbogbo vision wọn nípa máa pa àwọn náà gbogbo vision wọn nípa máa pa àdúrà which time yẹn tó ń decide tó fẹ́ lọ sí òkú yẹn èrò tó wà lọ́kàn wọn nìyẹn but àwa máa sọ fún wọn pé ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn and that is what something and then they added money they added this and you fell for it there was original pain before they realized that òun ló mọ bó ṣe lọ ṣe ìrìn àjò ẹ̀ má jẹ́ kí gbogbo wọn kó kàkùrún má jẹ́ kí gbogbo nǹkan dúkìá ẹ̀ lọ́tán they allowed ẹ̀rọ ara kó wá gbé wọn afterwards wọ́n ti gbà pé ọlọ́run yẹn ṣì wà ń bẹ̀ if they knew God was about to answer them and stand by them bàbá yẹn á takú pé kò jọ́sẹ̀ tó bá takú gbà yẹn gbogbo nǹkan tí Mohbad ní ọwọ́ wọn ló ṣì ń bọ̀ gbogbo nǹkan tó ní ọwọ́ wọn ló ṣì ń bọ̀ if bá ṣe wáyé gan tó bá yẹ pé ajá tó farabalẹ̀ kájà bó ṣe yẹ kájà kò sí nǹkan tó jẹ́ ti Mohbad tó ní dọ́wọ́ ń fọlọ́ máa búra gbogbo ẹ̀ ló máa dọ́wọ́ because àwọn ló bí nǹkan wọn and there is no legal wedding tó so Mohbad àti Wùmí pọ̀ ẹ lè sọ pé torí pé ọmọ wa kú wọ́n fi gbogbo property dànù pàápàá pẹ̀lú nǹkan tí wọ́n mọ̀ yẹn but the only difference tí wọ́n fi wò pé bàbá kí lè wá ba débi tó jẹ́ pé Wùmí yẹn ẹ mọ̀ pé èèyàn kan wọlé wá through wọ́n wá ṣe nǹkan yẹn látàrọ̀ ọ̀rọ̀ tẹ́sọ̀ yìí lẹ́wà jẹ́ kí Wùmí yẹn wá sádùúgbò yín kó tún wá sírú ọmọ yín yẹn ibẹ̀ yẹn ló ti lọ which is the truth èwo ló tọ́ ń bẹ̀ because mi ìfẹ́ mọ bó ṣe lè dúkòkò mọ́ mi tó mi ìfẹ́ mọ nǹkan tó gbé sórí tí mo mọ̀ pé èèyàn kan tó ń fẹ́ ló wọlé wá pa ọmọ mi torí àlè ọmọ tóbi máa ń yàlè tí ó bá parẹ́ àkọ́kọ́ o ò ní wá ságbègbè mi kò tún fẹ́ wá sírú ọmọ yẹn kò tún wá máa ju aṣọ funfun àtògùn sójú olórí ẹ̀ ó lè dogun níbi burial ground yẹn so ibi tẹ́mi tún ti ní reservation yẹn pé I still do not kò tí clear but I feel the pain that he lost that boy kò dẹ̀ so bí abiyamọ tí ò ní feel pain yẹn but ibi tó ti yẹ gẹ̀rẹ̀ yẹn àníṣàlàyé má sọ and we will not stop asking that the law should scrutinize him and bring about that justice whatever role he has played he should have wait on God ọlọ́run ò gbàgbé wọn ìlérí tọ́lọ́run ṣe kò gbàgbé àwọn olórúbọ ọlọ́run gbàgbé ọlọ́run ní short memory
ẹ̀yin lẹ kọ́ lọ́hùn tí ẹ̀ dúró de timeline ọlọ́run èmi dúró lórí timetable ọlọ́run lórí case Mohbad ó fọlọ́n bàbúrà Mohbad máa rí justice ó sì lẹ́rù tó àwọn ẹrù kọ́ sì máa jáde ó máa rí justice èmi tí wọ́n dẹ̀ sọ mo mọ tí mo sọ it's because I know governance I know this case mo ti rí vision ẹ̀ mo mọ time mo mọ pé ogun kan ó ní time gba àtakókò ni kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ pé mo useless tó ìjọ tẹ bá mọ how I'm able to delay some things ìjọ yẹn lè máa respect maturity mi ẹ pé ọmọ àbá mafia ni wọ́n bọ́ Yomi yìí o Jesus but gbogbo nǹkan pẹ̀lú time because we are dealing with demons Nigerian society is too toxic àwọn nǹkan ẹ̀jẹ̀ òun lọ àwọn kan they need human souls to be renewing every time now and then àwọn kan wà kó sí pé fẹ́ jàjà yìí tó lára àwọn tó wà ń di ọ̀rọ̀ yìí mo ṣe máa miss pẹ̀lú wọn padà later ọkọ̀ máa fọwọ́ mi wọ̀ mí ni pé bọ̀ Yomi lásán Brian tó já láàrin wa ilé ìyàwó rẹ̀ gan àmọye nǹkan míì tó yẹ pé táyé máa fi parẹ́ mi lè jàǹfààní ẹ̀mọ́ láàrin àwọn òkú yẹn torí ìjà tí mò ń jà àwọn kan wà láyé táyé máa fi parẹ́ ìrìn òru ò gbọ́dọ̀ pé mi àti wọ́n pọ̀ mọ́ lórí kéèsì Mohbad táyé máa fi parẹ́ a gbọ́dọ̀ jẹun abọ́ kan náà tó Mohbad bá fi rí justice it's the heavy sacrifice mo lọ ṣe fíìmù ládùúgbò wọn ni o bó jẹ́ àjọfẹ́ jókòó síbì kan ni o kó jẹ́ máa pè wá sí ìfẹ́ ìtàbá jókòó sẹ́gbẹ̀ẹ́ ara wa ni o tó ti mọ̀ pé mò ń bọ̀ tó máa fi kan sórí iṣẹ́ àmì tí màá dúró dáadáa ó lè jẹ́ bẹ́ẹ̀ ni máa gbà lọ ó lè jẹ́ àwọn náà lọ ṣe máa pè mí tọ̀tá mi ó lè máa yá kíákíá báyìí. Lágbára Ọlọ́run. It's a sacrifice. Lágbára Ọlọ́run. Ọlọ́run nífẹ̀ẹ́ mi lé wọn lọ́wọ́. Kò ní fílẹ̀ bọ̀ mo kàn sọ pé èrè tèmi máa rìn lẹ́yìn case Mohbad nú àwọn squad yẹn èrè sì máa pè mí àti wọ́n pọ̀ yàtọ̀ sí majority àwọn tó ń fira wọn wé mi bì. So mo mọ tí mò ń tẹ́rí sí mo dẹ̀ mọ how meticulous I must approach these things kò sí nǹkan tí mo lè ní lọ́wọ́ ó bẹ́tà kí mi náà máa sọ̀rọ̀ gbàbọ̀ mí káàkiri ká máa sọ̀rọ̀ títí ká máa fi rí pé àti rí ẹni tó fẹ́ ṣòótọ́ ìgbà wo ló need tó necessary kó tó sọ pé strike if not anyway wisdom is profitable to direct because they are washing my mouth every day they are sending people to come close to me to know what is my next step kí ni mò ń rò me they gbọ́dọ̀ change in nature mi káwọn yẹn má fura mo gbọ́dọ̀ máa maintain mi àtẹ́gbẹ́ it is still the real me because they must not know what I'm doing I know what I am doing agbawo ni mi na agbaja ni mi gbọ́dọ̀ bá wọn jẹ́ so sí ẹ̀yin so kọ́lọ́run bá kó má jẹ́ ká ṣiṣẹ́ ká má ṣìyàn it's a serious battle but Ọlọ́run á fún wa ṣe thank you so much thank you guys appreciate you all èmi sì ṣọfẹ́ sọ̀rọ̀ kan ni expander senate president expander ṣẹfẹ́ yá this submission I don't ẹ fẹ́ sọ̀rọ̀ expander are you there I wasn't kírun ni. Ẹ sà ẹ kó àtàrọ sà. Kírun mo wà ní for our mosque. Sorry, Imisi, sorry, give me a few minutes, please. Imisi, hold on. And explain that ever sorry, love. Yeah, my greetings to everybody. Mo kí gbogbo ilé, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa tẹ́ wà lójú fèrèsé at everybody. Àtẹ̀ntóbù, àwọn òṣèlú díẹ̀ ní kankan. Okay. Nǹkan tá need ni justice for Mohbad, okay, and I believe primary justice here, but tó wà bẹ́ẹ̀ náà ni pé níbi tá a bá ti ń wá justice oríṣiríṣi ẹni tá a bá pàdé tó bá wá di àbòsí yẹn àwọn ò ní ìbò and we've said this repeatedly pé look gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nu ikú Mohbad àbí ẹ̀yin tẹ́ wà ń bẹ nígbà tó breathe the last breath any opportunity now láti jáde láti fara ní ọjọ́ ọlọ́pàá wọ́n ṣínú ẹ kò sí wàhálà ẹ máa ṣínú lọ́ntì any opportunity láti jáde láti support Break the Silence Foundation wípé yes báyìí ló ṣẹlẹ̀ wọ́n dínkòkò mọ́ wa ni wọ́n ṣe báyìí mọ́ wa ni lèmi náà ṣe báyìí yes mo ti ṣe mistake but nísìnyí I'm ready to fight the fight and get justice for my son bó jẹ́ ìyá náà ni my son bó jẹ́ àbúrò ni my brother
bó jẹ́ ọ̀rẹ́ náà ni my friend, bó jẹ́ ìyàwó or girlfriend yẹn náà ni my fiancé ọba àbọ̀mọ́ mi, because àwọn tí mo pè Liam ò kí ń ṣe ọmọ Mohbad làwọn ṣe kàkún pé bàbá ọmọ mi àbúrò ọkọ mi àti mo bímọ fún mo ready láti jà fún. Yes, mo ti ṣe mistake sẹ́yìn, but nísìnyí mo wá justice fún. Because I'm slim Laura chocolate ice cream for me. Okay, I'm slim Oshedo Bora ice cream for Mr. Yomi. Thank you. Oh, the course and the apple. So any other person not to offer ice cream for Mr. Yomi, you are free to do so. About ice cream for the link of Shino. So you know, because nínú gbogbo nǹkan tá à ń sọ yìí, even with Wunmi, kò sẹ́ni bọ́dì tó sọ pé yes, èmi máa ń sọ pé Wunmi kọ́ ló pa Mohbad, ó lọ́wọ́ nukú Mohbad, ó lọ́wọ́ nukú ẹ̀yẹn mí pé ó wà ń bẹ́ gbàtọ̀gbẹ̀ ní ikú last. So wá tẹ̀ wá ń dá wa káàkiri. Okay, so that is my own stand and that is my own belief. But gbogbo nǹkan tá a ṣe ń rí, even tí Wunmi fúnra rẹ̀ ń ṣe, kò tí ì bọ́ta pé kán bọ́ òun wá ẹni tó pa ọkọ òun. Kò ì bọ́ta pé ẹ bá mi wá ẹni tó pa ọkọ mi òun fẹ́ mọ̀, or ẹ bá mi wá ẹni tó pa bàbá Liam òun fẹ́ mọ̀. View tèmi nìyẹn, mi ò tí ì rí ibi tó ti jà or tó ti gbé anybody lọ sí court. Yes, wọ́n lọ corona inquest, gbogbo wọn náà láàárín dì. But I've not seen her in action pé mo ti sùn lágbájá ó wà ń bẹ́ gbàtọ̀gbẹ̀ ní ikú, mo sùn nọ́ọ̀sì yìí, yàtọ̀ sí pé ìjọba sọ pé nọ́ọ̀sì ń ta dẹ̀ mọ̀ pé nọ́ọ̀sì ò sí ń bẹ̀. You know, we've not seen none of this, and that is why we are calling her for questioning. Wọ́n ṣe pé tó ra jọ́ta ẹ̀. Baba made a statement. Ìbò tí ẹ rí pé torí 3 seconds with yẹn láti petition president lọ́sibò lọ kí ló ń tọ̀ múlẹ̀ dìsín. Àtàwọn tó ní kò sí nǹkan tó ń jẹ́ 3 seconds àtàwọn tó ní 3 seconds wà, but everybody wá má gbàgbé pé ó nu 3 seconds yìí àdúrà ní 10-minute video ni wọ́n ló wà lọ́wọ́ Dàmọ́lá. Àwọn yẹn ní mental problem ni. Ẹ máa gbọ́ Dàmọ́lá ní àdúrà fún ẹ bọ́ta physically ó wá bá mi ní press conference gbogbo wọn ló wò fún rẹ wọ́n rí fún rẹ wọ́n rí gbogbo ẹ̀ so kí ọ̀kan bá wọn bọ́ta sọ pé wọ́n fẹ́ ṣàlàyé fún ọ lórí 3 seconds video pẹ̀lú sóbodò tó bá lábà it's pure nonsense. Dàmọ́lá ní nígbà tí wọ́n ti mú òun according to nǹkan tẹ́ sọ fún wa pé kọ́lẹ̀ ní police station pé kóun tó dé Ọ̀gànbọ̀ lòun ti delete ẹ̀. Yes. Tó bá jẹ́ pé kò sí tó jọ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ má bínú pé mo yọnu sọ́sọ́ ọ̀rọ̀ yín o. Kì í ṣe pé Wunmi ní ó lọ́wọ́ nínú ikú Mohbad, òun ló bá Mohbad jà nílé, ó tì í, òun ló pa Mohbad, kì í ṣe pé ó lọ́wọ́ nínú ikú Mohbad, Wunmi òun ló pa Mohbad. Màá yìí máa sọ òun ló pa, ìjọ òun ló sọ̀rọ̀ justice rí, òun ló tì í ọ̀rọ̀ ṣáàtì tí àdúrà sẹ́ndì sí ọ̀nkú Yomi. To me, Mr. Wunmi ló pa Mohbad, ó lọ́wọ́ nínú ikú Mohbad. To me, ṣẹ́rí èmi ò believe wípé àwọn pípín wọn lẹ́bi lọ́wọ́. Dídúmọ̀ dé sọ pé wọn ò lẹ́bi ni wípé because Nigeria failed everyone. System was a bad system to me. Ìkọ́kọ́ ṣẹlẹ̀ sí. Which include you and I. Yeah, ìkọ́kọ́ ṣẹlẹ̀ sí neighbor mi ní abroad mi báyìí. So neighbor yẹn mo ń lọ bí iṣẹ́ láàárọ̀ ni èmi ni mo wá gbé èmi ni mo gbé lọ síbi iṣẹ́. So kí tó dé ọkọ̀ ló wà nínú ilé pé wá kú. Bó dẹ̀ ṣe kú gbogbo àwọn ọ̀rẹ́ tó wà nínú ilé gbogbo wọn ló gbé. Gbogbo pátápátá ló gbé tó dẹ̀ ṣe investigation tó dẹ̀ mọ̀ pé òkè kọ́kọ́ báyìí. Alójẹ́ kẹ́míkẹ́lì Gilbert. For Nigeria, how come tí wọ́n fún sí ilé yẹn gbogbo àwọn tó dẹ̀ wà nínú ilé yẹn wọ́n dẹ̀ work freely ẹ̀ lè gbé wọn fún question ní Wunmi ò wá tóbi ju gbogbo Nàìjíríà lọ. Who is Wunmi? Ẹ gbàgbé pé bí ó ń ṣoògùn àbó náà bàbá àṣàlẹ̀ tí Nàìjíríà ò bá fẹ́ wà ní bàbá mi kò sí bóyá ìmọ̀ràn tó wọ́n á sì gbé fún question ní. Nǹkan tó ń ṣe àwọn pípọ̀ yẹn nìyẹn gbogbo wọn àti bàbá o àti gbogbo wọn yẹn tó mú ọ tó wá lù gbogbo wọn lọ́kọ́ gbé tó fi mọ́ ìyá gbogbo àwọn lanta yẹn gbogbo wọn pátá ló yẹ kó gbé fún question gbogbo wọn. Ìyá Mohbad ti sọ ó ní ẹ kọ́kọ́ everybody. gbogbo wọn they filled us. ẹ lọ mo fèsì jọ yẹn mo ní ó yìí máa débẹ̀. they filled us. wọ́n lè bẹ̀rẹ̀ kò ṣe lé ní. gbogbo ní suspect kò sẹ́ńtà rẹ̀ mọ́ gbogbo ní suspect. ẹ bá sọ yín lọ gbogbo. ìwọ ọmọ burúkú yẹn ọmọ òmùyẹn máa ń fi wá ń tarun Instagram olóògùn pọ̀ mọ́. Doctor ẹ ṣe sùúrù ẹ má ti jẹ́ kí inú bí yín púpọ̀ jù ṣe rí nǹkan tèmi rí
gbogbo wa lè rí nǹkan kan náà ṣẹgẹtẹ tí n bá ló lọ́wọ́ ń bẹ̀ yes àdúrà sọ àdúrà ní he push my brother and he hit his head on the floor àdúrà náà ò purọ́ ṣe rí gbogbo ẹ̀ náà àwọn tó wà ń bẹ̀ yẹn náà máa wá sọ bọ́bẹ̀ ṣe pa àti bọ́bẹ̀ ṣe kún ọ bó ṣe kú tọ́bẹ̀ ṣe kún àwọn náà máa wá sọ because àwa ò sí ń bẹ̀ àwa kàn máa sọ nǹkan tá a feel ṣẹgẹtẹ tí Wùnmí bá bàjà tó ṣe léṣe ṣe bẹ́ẹ̀ gbọ́ nǹkan tí bàbá sọ wọ́n wọlé wá lù pa omi pé ìgbà tí Wùnmí sọ di vegetable àwọn kan wọlé wá finish iṣẹ́ yẹn a lè kó yẹn náà dànù. tó bá yẹ pé àwọn tó finish iṣẹ́ yẹn Wùnmí ló pè wọ́n wá Wùnmí ló pa nìyẹn. bàbá àwọn tó wá yẹn bàbá ni wọ́n wọlé wọn ni wọ́n fo fẹ́ǹsì àdẹ̀gbọ́nù tàn pé wọ́n jálẹ̀kùn Mohbad wọlé láti bẹ̀rẹ̀ ẹ má bínú kó mo sọ̀rọ̀ sí lẹ́nu ìgbà tó ń kúrò ní ṣùò Wùnmí ti pe àwọn àlè tó ń do ó ti pè wọ́n pé ẹ lọ sínú ilé yàrá Mohbad tó ti ń bọ̀ ó tì í ó na Wùnmí kankan ní Wùnmí olórí burúkú Wùnmí àṣànà jẹ́ kí bá mú ìyẹn ń gbòòrò màá fẹ́ lu tiẹ̀ bàjẹ́ màá rùn nà bí olórí burúkú ló pa Mohbad Wùnmí gangan ni Wùnmí sí ìtàlẹ́ máa jọ Mohbad forí gbálẹ̀ àánú Mohbad ṣe mí kí bá rí Wùnmí gbòòrò màá fẹ́ nà tiẹ̀ bàjẹ́ nǹkan méjì ni mo fi máa ń kó Supreme yẹn jẹ nǹkan méjì péré ni èyí tó kù mi gbà tiẹ̀ fún àwọn tó kù. a rí Wùnmí ló pa Mohbad mi ò bọ́ ju yẹn lọ tèmi nìyẹn bóyá wàá bú amọ́ra ni o bóyá ó sàkábàjì ẹlẹ́ẹ̀kejì a ní wọn láìkì Yomi yẹn ó ṣàǹbá mi fún wọn ó fún wọn ní pressure. So in a nutshell kẹlòmí lè fi sọ̀rọ̀ ni pé àyè ṣì wà láti tán ọmọlúwàbí ẹ ṣe like we said baba Mohbad ó ní tán bá ṣe DNA òun á sọ kú tó pa ọmọ òun pé àlè ló pa òun máa fọ́ tọ́ka sẹ́ni tó pa kò ṣe pé ikú tó pa ọmọ kú tó pa. ó lóun àdárúkọ ó lóun àṣọ ẹni tó pa pé àlè ló pa òun máa nà kábàáyé sọ now Break the Silence Foundation ti wá petition baba Mohbad kì í ṣe pé tora 8 baba Mohbad mo ti sọ̀rọ̀ yìí couple of times kò ṣe pé tora fẹ́ fojú baba Mohbad gbolẹ̀ a fẹ́ ran baba Mohbad lọ́wọ́ ni àwọn tó ń dúnkokò mọ́ tí ó lè sọ̀rọ̀ tó mọ ẹni bàbá yẹn sọ̀rọ̀ ẹ gbọ́ kíní tó tún play ọ̀rọ̀ yẹn ti pẹ́ o bọ̀ tó tún play látànà tí bàbá yẹn ni wọ́n wọlé wọ́n wá lù pa ó mí pé ẹ mọ̀ kẹrẹ́ ẹni tó ṣàbúrú fún yín kẹ má lè ṣe nǹkan kan fún kẹ tún máa ṣe sá kẹ tún máa yẹ sàfẹ́yìn tó ṣàbúrú fún yín. ó náà wọn bàbá fi máa ń pòwe pé ìyàwó tó yà. wọ́n ní bàbá yẹn lára ni. ipe àwọn ọlọ́pàá ti wá fi ń ṣe báyìí pẹ̀lú bàbá yẹn náà. wọ́n ní tálẹ̀ ìyá bàbá yẹn lọ dájì la máa pè òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Jésù Olúwa. ó tọrọ ni tálẹ̀ ìyá yẹn bá ti ju bàbá yẹn lọ dájì lẹ máa pè nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú bàbá yẹn nìyẹn ó rí wọn ó mọ̀ wọn ó tún ṣe kò lè dárúkọ wọn àwọn wá ní òkè tí bàbá ò bá lè dárúkọ wọn tí bàbá ò dẹ̀ fẹ́ lọ sẹ́wọ̀n fún wọn kí bàbá wa lọ sọ lọ́dọ̀ nílé ẹjọ́ ọlọ́pàá ẹ gbé bàbá ẹ gbọ́rọ̀ ẹnu ẹ̀ a lè tó pa bàbá Mohbad tí ó bá lè sọ síta a lè sọ fẹ́ yìí èèyàn wa lè chájì àlè yẹn. Nigerian government ayé doríkodò ìyá wọn wá ń bá àwọn activists jà wọ́n jà fún justice ọmọ ẹ̀. ó wá ń ṣépè fún òun bá jà òun sá ogun. Nigeria is a terrible country. So in a nutshell àyè ṣì wà fún oníkálukú láti tọmọlúwàbí ẹ̀ ṣe láti wá káwọ́ sókè pé yes òun ṣe mistake láti bẹ̀rẹ̀ òun ready àti ṣe remedy and the just cause will fight his cause. So that is what that's what we are doing here. À ń ṣọ̀tá bàbá Mohbad à ń ṣọ̀tá ìyá Mohbad à ń ṣọ̀tá àdúrà kádúrà jáde kó wá jáfẹ́ gbọ́n ẹ̀ tí ó bá dẹ̀ jáde ohun tó máa fà jáde tó máa fà sẹ́wọ̀n á fà sí nǹkan yẹn máa jáde. níbi làwà prime boy bú mi ó ṣe gbogbo ẹ̀ ṣe mo bá jà. Exactly. nígbà tó yẹ ọ̀rọ̀ wa wọ̀ we are working together. That is it. So ọjà kọ́ pẹ̀lú anybody. ní tó bá rò kó ṣe tó bá dẹ̀ ṣe nọ́mà kí wọ́n dúró nọ́mà yẹn máa fà wọ́n jáde fúnra ẹ̀
tá a fi wọ́n síbi tó normal. That is it. So the struggle continues and the justice we shall get. I just started play kini yẹn náà fún like kini tẹ̀sán yẹn lélẹ̀ mo fẹ́ play ọ̀rọ̀ yìí ni o àwọn voice ẹ̀fẹ́ gbọ́ ìmọ̀ bóyá ẹ máa like láti gbọ́ tó end yẹn ṣé kò kí n play ẹ̀ ṣá torí voice Sami Jojo yẹn wà ń bẹ̀. I play àwọn rádaràda yóò bẹ ọlọ́kà. Maybe the question. Answer my question first because you said you have seen the light. So I think that the blame is Spanish. I think you more compare. Public you believe me dollar. Then you more compare. But you make me okay. Mi ò care because ọwọ́ mi bẹ́ẹ̀ tó máa lọ sí gbogbo tó ti lọ ń ṣoògùn wọn yẹn tó máa ní ká ní supreme mọ̀ pẹ́ o kí báyìí yí o. Kí ló dé náà ṣe wọ́n ti bẹ̀rù kí wọ́n lọ bèrè bẹ́ẹ̀ àwọn ní bèrè àwọn ní dárúkọ yìí bẹ́ẹ̀ ẹni tó bá ti block justice for Mohbad ní kí àwọn ẹlẹ́bọ̀tọ̀ kọ́ lọ kó ẹlẹ́bọ̀tọ̀ borí náà period kò yẹ but look at them tọ́jọ́ ń jù síra wọn ẹ understand wọ́n bèrè spending wọn mọ̀ bọ́sùn òun bá spend òun bá Zomo sọ̀rọ̀ òun ló ń bá Mohbad sọ̀rọ̀ òun ló ń. Zomo ti bí ti gbé jáde tí wọ́n ní ọ̀tọ̀ ní fídíò yẹn kìnnìkan àwọn máa mú jáde dọ́là kò bọ́ta torí ẹ̀. èbó ti padà mo play ngbà tó sọ fún mi náà pé kò ń ṣe kankan náà mo play mi náà we had a conversation ó jẹ́wọ́ fún mi náà. I don't know but well that's their own fucking cup of tea let them deal with it. ohun táwa mọ̀ ni pé 3 seconds wọ́n ti jù síta ok nǹkan wà nú ẹ o nǹkan ò sí nú ẹ o ẹgbẹ́ ìyókù jáde kárí that is what we are saying ẹgbẹ́ jáde ní kẹ́ wá fẹnu sọ̀rọ̀ bring that video out ọ̀rọ̀ ẹ̀kọ́ la mẹ́jẹ. nígbà tó ṣe pé mi ni mo lọ orchestrate ẹ̀ èmi kọ́ mo kọ́ ṣáàtì. fídíò yẹn la fẹ́ rí àfẹ́kẹ́ anybody wá sọ̀rọ̀ I will not need your talk. wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí mú lé mi lọ́wọ́ bring the remaining video that is all we need. kò sí 3 seconds ló ń block yẹ tí ó bá sí 3 seconds ṣé ọ̀dẹ̀ lèmi tí mo dín pẹ̀lú ọlọ́pàá at the highest level wọ́n á ti sọ pé Mr. Yomi this is the full video àdúrà náà sọ pé video 10 minutes gbogbo alamọ̀pá àdúrà ní rí ó ní right láti download ẹ̀ lórí iCloud ẹ̀ àti ra iPhone tuntun kò download ẹ̀ kò yọ fídíò ká wò ó ẹ̀gbọ́n mi lè parọ́ fún yín kò ń ṣe fídíò bí wọ́n ti pẹ̀gbọ́n mi ọjọ́ kò ń ṣe jọ́ tí mo bá dìkú but tẹ́ bá believe ẹ̀ download ẹ̀ sórí ẹ̀kẹ́rì èmi máa mú fóònù yẹn lọ o máa wọ́n ni máa mú lọ kò download ẹ̀ kó dẹ̀ download ẹ̀ kárí wọ́n tún lára wọn iná ni squad wọn náà ni o wọ́n tún condemn bá ṣe gẹ́ẹ̀tì fóònù gbogbo nǹkan ní wo báyìí pé ṣáwọn onídẹ̀ wá justice báyìí so ẹ máa rán NGO ṣẹ́ máa fún yín feedback pé we able to buy ẹ̀yin lẹ́tún máa condemn ẹ̀ kí tó mọ̀ pàwọn òwúrẹ́ mo bá tó gbà ẹ̀ nǹkan ti bàjẹ́ lọ jìnnà so ẹ̀mí lẹ́ rí if the human rights organization decide to volunteer pé this investigation wanted to be speedy ẹ fẹ́ lọ ra fóònù ọlọ́pàá ẹ má worry let's go and get the phone adẹ̀ra mo sọ nǹkan tá a rà fún yín fún wọ́n tún ṣì wá àlébù lára ẹ pé ẹ ṣe máa ra fóònù fọlọ́pàá mo wáyé pé láì ṣe pé mo situation Nigerian police. Mr. Yomi. tẹ bá dúró pé kọ́lọ́pàá ra fóònù yẹn 2032 àṣìwà mẹ́ wọn ti approve owó lọ́mọ sọ fún yín. Mr. Yomi Zomo orúkọ ẹ wà lára àwọn tí ọlọ́pàá ń wá pẹ̀lú àwọn ohun mi ok torúkọ ẹ bá wà lára wọn tó dẹ̀ mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ 3 seconds why tí ò lọ bọ́lọ́pàá why tó ń bá wọn kan sọ̀rọ̀ yìí. àbí ó ṣàbọ̀tà máa àbúrò ẹ̀ bọ̀ láti gbà yẹn. èyí tó ń bá sọ̀rọ̀ ń kọ̀rọ̀ yìí ẹ mọ̀ pé wọ́n ń wá o ẹ mọ̀ pé wọ́n ń wá o. tí ẹ dùn yìí ni ṣé ẹ máa gbọ́ yìí bọ́sùmọ̀ yẹn ló ti ń tàwọn yàn. láti wá ṣe witness wípé o máa wá sọ̀rọ̀ ń ta kò sí nǹkan tó jẹ́ 3 seconds. Bossman expander Bossman yẹn bọ́ta ó ní Fọláṣadé ó pẹ̀lẹ́ ẹni tí wọ́n ń wá lẹ́yìn pé October November ni Wùmí appear ní Abuja ó ní àṣà December ó ní Fọláṣadé ọlọ́pàá nídìí now ó dẹ̀ ń bá ìyá Mohbad sọ̀rọ̀ òun bá àdúrà sọ̀rọ̀ òun bá King Wise sọ̀rọ̀ òun bá Abíọ́dún Lawal sọ̀rọ̀
kí lè rúkọ yẹn. ẹ wo gbogbo wọn ẹ ṣáà fi wọn lẹ èmi kọ́ lèmi máa dájọ́ wọn bọ̀ kí conscience oníkálukú kó máa dá lẹ́jọ́ but the bottom line is nígbà tí wọ́n bá ń front pé ẹni tọ́lọ́pàá ń wá ẹni tí ìfà wù mí. ohun tó lọ ń ṣe ni pé ṣé ń gbọ́dọ̀ mi ẹ jẹ́ sọ̀kan tó ń ṣe fún yín gbogbo àwọn tó rí pé wọ́n wá nu kéèsì yẹn wọ́n máa ṣe bẹ́ẹ̀ pé wọ́n tẹ̀lé wọn lọ wọ́n máa assist wọn débẹ̀ wọ́n máa bá wọn fi yẹn wọnú kéèsì yẹn negotiate bọ́n ṣe máa yọ wọ́n kúrò nínú ẹ̀ padà wọ́n wá ní justice wo àwọn ti panú ẹ̀ ìdí tó ṣe fẹ́ hijack ẹ̀ mọ́ wa lọ́wọ́ nìyẹn so gbogbo suspect làwọn máa ń ní relationship pẹ̀lú wọ́n máa arrange pẹ̀lú wọn ẹ má ṣe bẹ́ẹ̀ ọ̀bọ̀ yẹn ti gbé kéèsì débẹ̀ o bàbá náà ti tara bọ́nú kéèsì yẹn tó ẹ máa bọ̀ ẹ máa lọ bí báyìí a máa yọjú ẹ àwọn náà máa rí ìṣòwò a máa gba bẹ́ẹ̀lì ó ní èèyàn tó sì ń ṣiṣẹ́ fún. àwọn la lè clear in public máa bọ̀ wá bá wa sọ̀rọ̀ a máa sọ pé ìsìn bẹ́ẹ̀. tó gbogbo kìnnìkan spending kìnnìkan gbogbo anybody àwọn náà máa yọ ọ́ kù ẹ bá wọn lọ wo dàmọ́lá yẹn náà àwọn náà lè máa bá ń di gbogbo ẹ̀. ó terrible ó terrible. àwọn lè máa bá ń di gbogbo ẹ̀ because ọ̀rọ̀ tó dá yẹn àwọn guys yẹn